mo kí gbogbo ẹ káàbọ̀ sórí ètò. Èmi ò gbọ́dọ̀ kó fáráyé, èmi ò sọ nípa orílẹ̀-èdè mi. Ohun tí mo fẹ́ ni mo fẹ́, èmi fòmìnira orílẹ̀-èdè Yorùbá. Èmi ò gbọ́dọ̀ kó fáráyé, èmi ò sọ nípa orílẹ̀-èdè mi. Ohun tí mo fẹ́ ni mo fẹ́, èmi fòmìnira orílẹ̀-èdè Yorùbá. Ọlọ́run mi lọ́lọ́run yàn. Èyí tó yàn ló tún ṣe lọ́kọ̀. Bàbá bàbá ó sì yọ̀gá. Wọ́n ṣe wá lọ́kọ̀, ó tún wọ́n fà. mo kí gbogbo ẹ pé ẹ ká ọlẹ́rìí mi kíbi tẹ́ bá ti ń darapọ̀ mọ́ wa. Orílẹ̀-èdè Yorùbá. Èmi ò gbọ́dọ̀ kó fáráyé, èmi ò sọ nípa orílẹ̀-èdè mi. Ohun tí mo fi fòmìnira orílẹ̀-èdè Yorùbá. ẹ ká ọlẹ́rìí mi kíbi tẹ́ bá ti ń darapọ̀ mọ́ wa. Má ṣe wòrò. ìyá wa Janet ló kọrin yẹn. mo kí gbogbo wa pé welcome to the night club. àti wọnà àgọ́ tí a bá ń lọ club wàá máa wọ aṣọ tó dáa, wàá múra dáadáa, ìmúra Yorùbá. àwọn kan tẹ̀ ní pé kò ní ṣeé ṣe, mo ní ìrọ̀lẹ́ pa. àfi tó bá sí ọlọ́run ọba lókè. ṣé yàtọ̀ ń fi wá jẹyàn tí tò jẹ́ ń wé láwà ní mi dáadáa. so kẹ̀lé máa rí àwọn kan tẹ̀ ní flag kan la fẹ́ lò ní ẹ má wọ gbogbo yẹn minor nìyẹn. ní tó bá wùn la lè lò nísìn, tó bá yà á máa change gbogbo ẹ̀. àwọn kan gbà kan ẹ̀mọ̀ kan gbà tá a kọ́ bẹ̀rẹ̀ wọ́n ní orí olókun ni wọ́n náà àwọn Christian ò like orí olókun. ṣé orí Nàìjíríà lẹ́wọ́ like? mo rántí gbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ orí olókun tẹ́ fi sí yẹn gangan ni problem. Koiki ẹ lọ yọ orí olókun tẹ́ fi sí yẹn, òun ló ń fa problem káwọn èèyàn ṣe dá sọ̀rọ̀ Yorùbá. nígbà tí ebi bá lu àwọn èèyàn dáadáa, olúkálukú wa ń sọ̀rọ̀ Yorùbá nation nísìn. wọ́n ní orí olókun ni. ẹ já gbọ́ àǹtẹ̀mù àká tó wọnú ètò ká má gbàgbé. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀-èdè wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fàyèrè. Ìgbàgbọ́ wa ni pé àti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ odò àdìdé, ọ̀sìnkò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. mo tún kí gbogbo alẹ́ nǹkan sí pé a very good morning and welcome to the broadcast as we're joining from all over the world. I say good morning. Àwọn kan ti wà ní àárọ̀, countries like Australia, New Zealand, here in United Kingdom. England, wọ́n sọ pé England, London láwà, feel alright. Mo kí gbogbo alẹ́ nǹkan sí níbikíbi tí ẹ bá tún láǹfààní àti máa darapọ̀ mọ́ wa tí ẹ ti ń gbọ́ wa. I welcome you all into the conversation. We can't do this alone without the people that are watching.
I was in a meeting, kódà mo láti fi meeting yẹn sílẹ̀, but I think I spent a quality time with them, Ìlànà UK. It seems from what I'm hearing that a lot of people are not really giving donation towards the. And let me say this to every one of us all over the world. We want to break away from Nigeria. It's going to take a lot of multiple tasks from different angles. And everybody has different ideas, as we always say. Now. I've got enough rest. That means in Nigeria, I hope you have enough data. I slept for about 4 hours. And that means we can run this program till I get extremely tired. Ìlànà UK is part of Ìlànà worldwide. I'm sure kò sẹ́ni tó máa sọ pé wọ́n ti rí Báṣẹ́gun that has gone to different platforms. Ọ̀nà táwọn fi gbà òun ṣe ní ọ̀nà tí àwọn míì fi gbà. And I've also been reading some conversation sent to me, which I won't go into details. It seems some people are not pleased or happy with the petition. They are saying that it doesn't make any sense. And sometimes you just wonder, àwọn ogan ló ń jà fún. Ṣé ẹgbẹ́ kan rò pé òun wà powerful ju ẹgbẹ́ kan lọ ni? And this is why I have said that all these organizations that try to pull out that try to pull down, especially like bí petition yìí, or bí ẹ disagree pẹ̀lú lánàá, àbẹ disagree pẹ̀lú àwọn kan, ẹ lọ ṣọ́ra yín dáadáa. Ẹ lọ ṣe kí ni? Ẹ lọ ṣọ́ra yín dáadáa. Because I've been reading something that somebody has been sending to me. And it makes me wonder what kind of those messages come. We will just flush it and put it on the media and let people see. Because the bank question pé petition here as an example is not going to give us what is the purpose of the petition. Ibo ló fẹ́ lead wá sí. Nigeria is a big country that we need to kill from everywhere. Bí ṣe ń sọ pé a máa ṣe petition mímọ̀ pa máa jàgbẹ̀yìn ni. Tí bá ń sọ̀rọ̀ petition yẹn mi pé mo ní àníjà mọ́. Ó máa dìjà gbòòrò gidi. So if some organization want to gbé dání, ẹ̀dẹ̀ náà ṣe Yoruba nation, it makes me wonder who they are really up to or who they are working for. Ní headway, ní kinní kan. Akúkú ti sọ fún tẹ́lẹ̀ pé nítorí kálukú bá fẹ́ ṣe, go and do it. Àwọn tó bá ti fẹ́ tẹ̀lé ninas, ẹ tẹ̀lé ninas, àkúkú bá ṣèbí gbà tá a pariwo ninas, ṣe ìyàn kan sanwó fún wa ni. So táwọn kan bá fẹ́ tẹ̀lé ninas, ẹ tẹ̀lé ninas náà. Táwọn kan bá náà petition ẹ tẹ̀lé, táwọn kan bá náà máa jà ní kọ́ tẹ̀lé wa. Tí gbogbo yóò bá tẹ̀lé wa, kódà kí bàbá Akíntóyè yóò bá tẹ̀lé wa, ká bá náà fẹ́ jà. It doesn't matter, àwa làwa náà fẹ́ jà. So if they are now putting messages that is being sent to me, I wonder what is the purpose of those messages. Bí a kí n bá rí message yẹn kí n wá upload ẹ̀ kí n lọ gbé sórí social media mi káwọn èèyàn lè kà. I just don't understand. Because tẹ́ bá ń sọ pé yẹn àní direction, Yorùbá ò ní direction, àní kinní kan. Nàìjíríà tóbi, ẹ jẹ́ ká pa bàbá ṣe fẹ́ pa ká kún anyhow. Tẹ́ ẹ bá lè dá sí ẹ fi sílẹ̀. Tẹ̀bí ibì kan láti máa bẹ̀rẹ̀. So if we are saying that we need 5 million, ní gbogbo Scotland gan fúnra rẹ̀, the whole of Scotland is not up to 5.3 million. And they still want to break away from United Kingdom.
and sometimes it just make you wonder. Especially I read the mo farabalẹ̀ ka gbogbo messages yẹn and I was thinking ṣáwọn people is serious ṣàbáyé. Anyway, like I always say, we have multiple forces that we are fighting, and it is our duty to fight them from multiple areas and multiple directions. And part of that direction is part of what Ìlànà UK wants to do. Ọba náà fẹ́ lọ sí court, ẹ̀yin má worry nípa yẹn, kí ni ẹ̀ ṣe fẹ́ stress ẹ̀yin? Ẹ jẹ́ kó lọ sí court now. Ẹ mọ̀ pọ́n pé kankan ní precedent. Ẹ lọ wo òyìnbó meaning precedent. Tẹ́ bá mọ̀ tán pè ní precedent. It doesn't matter whether Nigeria the constitution tí kò ní dá wa náà tá bá lọ sí court. That's not the issue. We go to court to challenge that election. Wọ́n fi òwú sí ti yín nígbà tá à ń pariwo lójoojúmọ́. Wọ́n fi òwú sí ti yín. That's what we're going to tell them. So everything that we are doing will be different. Káwọn kan wà kán máa sọ pé petition yẹn kò ní mí ní kankan kò ní kíní kan. What's that all that nonsense? Mo kúkú ti sọ pé I've said it, Nigeria ọ̀nà tá a bá fẹ́ pa ọ̀tọ̀ọ̀tọ̀ ni gbogbo ẹ̀lẹ́mí máa bá yín polówó. BBC polówó nígbà tó fẹ́ lọ jà ní Iraq abẹ́ẹ̀mọ́ ni. Bẹ́ẹ̀ ni, let everybody try their own ways. But kẹwàá ṣẹ̀fẹ̀ máa knock àwọn kan pé yẹn kí ni petition wo kí ló fi ṣe kí ni gbogbo nonsense yẹn. Àwọn kan ṣàfẹ́ jẹ́ the lead. Àdẹ̀báyàn fọkàn jà a ní kí gbogbo ìlú kálukú lọ ṣe tiẹ̀. Àwọn tó sì fi support ní NAS ẹ lọ support ní NAS ẹ lọ support Tony Nnamdi kíní kan wà àwa ti kúrò lẹ́yìn ẹ̀ àṣì ti Tony Nnamdi mọ́. But a máa sọ fún yín pé bá fi mọ́tà route fẹ́ gbà nìyẹn. Ṣé Tony Nnamdi ló wá ní kíní? Ṣé ẹ mọ̀ pé gbogbo àti àwọn ní NAS ṣe tó ń ṣe pé kíní ilẹ̀ Yorùbá nìkan ló ń push kíní yẹn àwọn ilẹ̀ Igbo push kankan àwọn other region no push anything. All other regions will push anything. I think the light is reflecting abi. Ó dà pé náà yẹn reflect bí a kì í fi kankan sẹ́yìn yẹn because ó máa wọnú ojú àwọn èèyàn. I keep noticing that all the time myself. So let me do something. Ẹ jẹ́ n fi jacket mi. So at least ó lè máa affect ojú àwọn kan. Ó make sense bẹ́ẹ̀ mi gan máa ń rí lórí camera. Mo lè ń ka gbogbo kíní ẹ̀ mo náà pé kíní gbogbo jágbàjàgbà ìkẹ́. Get out. I respect yẹn gbọ́n wá yo. Ẹ ṣe sùúrù gan. Because tá bá gbèrò information jáde nísìn fún àwọn public. Because I don't understand what people mean that pé what is the purpose of the petition? What is the kíní? Ẹ tún today àbí? Petition tó ṣẹ̀ jáde ọ̀sẹ̀ yìí ló jáde ẹ tún fẹ́ knock it off. You know, but àní kí Nàìjíríà kó dàrú lèmi fẹsẹ̀ kí Nàìjíríà kó dàrú kó má rójútù Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí Nàìjíríà rójútù àdúrà tèmi ń gbà lójoojúmọ́ nìyẹn. So káwọn kan á fi pé tìyín ló máa lọ no every force la fẹ́ fún Nàìjíríà. Àtúntún ó dàbí wà tá à ń polówó Ìgbòho rẹpẹtẹ àwọn kan ní àpolówó àwọn mo ní ẹgbórí jáde ni ẹ bá gbórí jáde àpolówó yìí tí bá rí yín báyìí pé yes confam yeah we will. Big man Ìgbòho ó sacrifice ara ẹ̀ so tá a bá wá dúró tì ká fún ní gbogbo support tó fẹ́ why not. Àná fẹ́ 5 million àwọn kan dẹ̀ ti ń kọ episode rẹpẹtẹ kọ article lé lórí kí la gbé kí la jọjọ torí Ọlọ́run ẹ ṣe sùúrù gan-an
ẹ ṣe sùúrù gan. Yes, bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi Kasali, yes, we must do whatever that will give us our land back. Ilẹ̀ wa là ń jà fún, àkókò lọ jà fúnlẹ̀ Haúsá, àdèjà fúnlẹ̀ Ìgbò, ilẹ̀ wa òun là ń jà fún, kò ń ṣe British kan ló ní ilẹ̀. So gbogbo tí British government sọ pé yẹn àwọn máa kọ́ observer wa wọ́n dín bọ́n ni observer gan máa sá lọ tó bá tó time yẹn. A ní láti go into gbogbo details. Ẹ̀yin fẹ́ mọ details ni ẹ̀yin fi yẹn sílẹ̀ fáwa. Ló ń jẹ́ observer election kọ́ nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kó fi legal means, ẹ jẹ́ kó máa fi bá wọn tako ẹ̀ tó bá fẹ́ lọ sí legal. Mo ti sọ pé a máa ná oríṣiríṣi owó àmọ́ yìí tó fẹ́ gbé Nàìjíríà wálẹ̀. Tó bá fẹ́ lọ sí court, ẹ jẹ́ kó lọ sí court. Ẹ má bá wọn sọ̀sọ́kùsọ pé tó bá lọ sí court Nàìjíríà ló ní court. Ẹ̀yin má wọrí nípa yẹn. Let them do that. Because that country has literally killed millions of people. Ìyàn kan náà pè mí wọ́n ní àwọn kan ní tó bá fún wọn ní owó wọn ní yàtọ̀ náà kò ń ṣe pé àwọn tó fi lọ bá wa ṣe campaign petition àwọn kan wọ́n ní wọ́n láti kọ́kọ́ fáwọn olówó káwọn tó sign petition. Ìyà ò tí ì mú yín dáadáa. Àwọn ọkọ̀ ní dúró de tọ̀dọ̀ tí yín yẹn ni kọ̀dá bá ní ká dúró de tọ̀dọ̀ tí yín yẹn ni we will take us backwards. Bí Nàìjíríà tẹ̀ dá kò tẹ̀ sí tó kàn wá pẹ̀lú yẹn. Nàìjíríà kọ́ Nàìjíríà ni. Mo gbọ́ fídíò ṣé woman ọba ńlá yẹn àbí lọ́nà tó mo gbìyànjú kan send video sí mi kò tọ́ mo play ṣàkó gbọ́ bí 5 minutes. Táwọn tá bá mọ èèyàn tó ń fún lóúnjẹ ládùúgbò ó jẹ bí ò bá má fún wọn lóúnjẹ ọ̀dẹ̀ tí ìlú bá dání ṣó yẹ kí wọ́n máa fáwọn èèyàn lóúnjẹ. Ẹ ti mọ woman yẹn tó máa ń jókòó sínú ṣọ́ọ̀pù ẹ̀ báyìí. Oníṣẹ́ mọ èèyàn tẹ́mi máa ń fún lóúnjẹ ládùúgbò orí títì lèmi wà náà inú igbó ló bá máa gbé inú igbó ló bá máa gbé. Why do you have to give people food if Nigeria is good? I don't think they even have common sense. Tinubu ló lè ṣe Tinubu kọ́ mo sọ fún yín pé àwọn tó wà nílé èèyàn kan náà ní kí n sọ̀rọ̀ lórí PVC pé yẹn tẹ́ ẹ̀ bá lọ jàmàlà tẹ́wé dúdú dáadáa ká prepare ká fọ́ gbogbo ẹ̀ pátápátá ká fọ́ yányán ká flatten ẹ̀. Èèyàn kan send message kan sí mi tí ọmọ wọn ní Nàìjíríà. I won't read the one from the Nigeria but I will just give you the response I gave back to the child. Ọmọ in Nigeria ló wà and that could also help some of you that you're then ẹni ṣòro then gbogbo ẹni tẹ́ ẹ̀ tún sọ pé oríṣiríṣi idea làwọn èèyàn ní kí Ìgbòho ṣòro ní followers púpọ̀ nísìn ká lọ fi set up political party kí ni gbogbo nonsense yẹn torí Ọlọ́run kí là ń sọ̀rọ̀ lé lórí kí lẹ̀ tún sọ̀rọ̀ lé lórí ẹ̀yin ẹ̀gbọ́n wa ìkọ̀ọ̀kan ẹ ṣe sùúrù náà torí Ìgbòho ti ní followers tó political party ká fi gba governorship ká fi gba governor ká fi gba house of assembly kí ni káwọn pẹ̀lú gbogbo nonsense yẹn kí là ń fà kí là gbé dání kí là ń sọ à ń sọ̀rọ̀ Yorùbá nation ṣẹ́tú gbogbo yín ti dé election ti dé nísìn ẹ máa fẹ́ divert ṣáwọn ìdí àta nínà nìyẹn. Ìgbòho ní good followers so kí Ìgbòho wá lọ ká lọ ṣe political party ká wá fi lọ gba ká fi gba governor kí ni káwọn pẹ̀lú governor yóò ní dúró tó bá tásìkò yẹn gbogbo ẹnu ni mo fi sọ ṣe rí gbogbo security tó ń kó dání yẹn wọ́n ò lè pa gbogbo wa tán kò possible when the time comes ṣe rí gbogbo security táwọn Europe àwọn níyẹn gbogbo sójà àti military àti kinní kan yẹn ẹ realize pé àwọn gan wọn ò ní lè pa gbogbo wa tán. My God ẹ jẹ́ n ka message yẹn 11:32 èyí níjọ́ Jímọ̀ a wà ní club house báyìí ní adé ṣe fàájì ẹ lè gbé Guinness ẹ lè gbé whisky èmi náà máa wọ́ omi mo tẹ̀ kọ́kọ́ lọ mú mílíkì mo fẹ́ fi ṣe tí máa gbé kinní sí àwọn ọkọ̀ mílíkì olókìní àwọn èèyàn wà ń lé nísìn ẹ rí mílíkì mu ìlú òṣì ìjọ ìrò tí mo mílíkì gbẹ̀yìn 55p ló ń ta bó ṣe wà yìí mílídù ni mo ti máa ń rà ni màá fi mu tíì lágbàlá wọn ṣọtiri lídù 55p mo kọ́kọ́ fẹ́ fi gbé kan náà fóònù ẹ̀ ẹ̀rùn kí tá bá ti ń lo fóònù. So we are not doing Yorùbá nation ní láti máa náà fẹ́ bá wọn tún ṣe politics àfi kí la fẹ́ ní ẹ̀ka lẹ́jàre ìyá mi ẹ̀bùn I need politics
Ìgbòho ní crowd ká wá lọ fi crowd Ìgbòho yẹn ká fi lọ já governorship that is the in táwọn ìbí nǹkan táwọn wáyé Adéyínká Granton ṣe nìyẹn pé kí Tinubu kọ́kọ́ lọ jẹ president náà tó bá jẹ president àwa ṣe máa ronú ọ̀rọ̀ Yorùbá nation pé because a ní wọ́n máa ń tọ́ máa ń sọ ni pé a ní the template political party aláti kọ́kọ́ gbàgbára náà ọwọ́ àwọn rẹ̀ fi gbàgbára ṣé ẹ fi pa àwọn Hausa fi gbàgbára lẹ̀ ṣé ẹ fi I don't ó ràn àwọn tán anyway wàá fojú wọn ìmọ̀ it will become bloody ẹ máa kọ́kọ́ ẹ̀yin lẹ́ máa kọ́kọ́ para yín dànù àwa máa wá ṣe analysis lẹ́yìn lórí. You think the Hausas are stupid hàn Hausa gan ti mọ̀ the value of the power. Yoruba soldier kan send video kan sí mi I can't share that at the moment because ojú ẹ̀ wà nínú video yẹn tẹ́ bá rí bó ṣe ń disrespect àwọn Yorùbá nínú military barracks wọ́n mọ̀ pé ó ń ṣe recording yẹn wọ́n ṣe send video yẹn sí mi lálẹ́ yìí ni tẹ́ bá rí bó ṣe ń disrespect gbogbo àwọn Yorùbá tó wà tó jẹ́ sójà títà yẹn bá bẹ̀rẹ̀ ẹ rí pé ẹ mọ̀ pé bàbá wa ti sọ Chief Tọ́ládé níyì ṣé Tọ́lá ni Tọ́ládé níyì ló ń jẹ́ tẹ́ bá gbọ́ fídíò yẹn mọ̀ pé máa ń play fídíò yẹn ó ní when a fight start now you will not see the Igbo go and kill the Igbo people you will not see the Yoruba go and kill it so what they will do is what infiltrate military already that's why they are bringing in extra people ẹ realize pé tó bá di pé wàhálà yẹn bá dé àwọn tó máa fẹ́ ṣe jàǹbá sílẹ̀ Yorùbá pé tá a bá tẹ̀ dípa agbára àwọn nígbò gidi kò ní jẹ́ àwọn Yorùbá àwọn Fúlàní gàmbi jàǹbá yẹn and that time ẹ jẹ́ ká fi sílẹ̀ títí dìgbà yẹn èèyàn mélòó ló lè ṣe Russia gbogbo tó fẹ́ ṣe nísìn náà ló ti ń ṣe tàti rí yẹn so èyí tẹ́ máa fi pé anyway let me read this because this is what the message the conversation fóònù ìgbà mi ó kàn máa ń frustrate me ni ti frustrate me àmọ́ kò iṣẹ́ tó ń ṣe ó ti ẹ̀wà too heavy no conversation ẹ̀ máa tẹ̀ gbọ́ mi yẹn. I'm just going to give you what this is part of a conversation now between a father and a son, okay? But I'm not going to expose the names. This is what he said. Àwọn pè mí pé kí n jọ kí n bá wọn respond sí message ọmọ àwọn yìí màá fún yín ní respond tèmi sọ but this is the question the son asked. Is it only the politicians? I don't think the federal government as a whole is in support of it. Definitely the federal government is not going to ever be supporting for us to break away from Nigeria. Who is the federal government? The Fulani Caliphate, the bastard that have kept every Yoruba people below par. Ọmọ tán pè bẹ́ẹ̀ tẹ̀tí ń para yín tẹ̀tí ń gíra yín lórí. Yoruba nation stand alone. Ẹ máa gbọ́, it means the country is divided already. Therefore, requiring that a leader of the nation arise. Definitely, the leader must arise. Definitely. Ó wá béèrè pé, are we ready to become a nation? I'm sure you are getting those kind of messages as well. Ẹni ẹ̀ ń béèrè pé, are we ready to become a nation or ó fi column sí country with a question mark? So mo wá ń bi gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ní gbogbo àgbáyé ṣé are we ready? Àbáwa náà ṣeré ni ká lè tètè mọ̀. Are we ready? Ẹ lọ tọwọ́ bọ 5 million petition yẹn. Ká tẹ kọ́kọ́ fún wọn níyẹn ká tẹ tó máa tún sọ pé àfi máa ṣe gbàásgbòs. Ẹni tó bá fẹ́ lọ sí court kó lọ, ẹni tó bá fẹ́ ní nurse ṣe kólúkálukú lọ máa ṣe ní tó bá fẹ́ ṣe. Ó ń béèrè pé are we ready? Kò ń sọ̀rọ̀ orí social media. Ǹjẹ́ tí a tọ́ bá pe agogo nísìn pé ó ti yá ká nìṣó nílé. Ó wá ní that means Nigeria will be divided, having different leaders of different tribes and ethnic groups handling their governance. Ṣé kò tí ṣẹlẹ̀ rí ni? Ṣáwa la máa kọ́kọ́ break away ni? Mo rò pé mo rí ìyá mi ni but ó wà lórí máyégún mo rí lórí máyégún but yóò ti lọ sùn ni. Ó ní ẹ máa gbọ́ ó ní we have to we have to consider the cost of standing alone too. Kí ló mean by that? We have to consider the cost of kí ló mean by the cost of standing alone? Ṣé ìta stand pẹ̀lú Nàìjíríà kí lè ṣe fún gbogbo wa?
I'm reading these are the kind of things I deal with every day. Mo sọ fún yín pé 24 hours ni mo ń ṣiṣẹ́ àfijọ́ tí bá ti lọ fẹ̀gbẹ́ lílẹ̀ tí mo sùn nìkan ni ọkàn ní get mi tí bá ṣe ń jí báyìí kọ́ọ̀lù rẹpẹtẹ ni à ń dé pẹ̀lú ẹ̀. And that's why I said some of us are in this to break it completely. So tẹ́ bá rò pé bí mo kàn ń jáde mo ń sọ̀rọ̀ ojoojúmọ́ tí mo ń sọ I'm talking with bitterness of how to break that country. Nǹkan kí nǹkan tó bá fẹ́ gbà ní kó gbà ẹ má máa jẹ́ kí ọkàn dẹ́rù bá wá gbogbo nọ́ọ̀sẹ̀sẹ̀ kúrò gbogbo nọ́ọ̀sẹ̀sẹ̀ kúrò Koiki ọmọ bógun ṣe kó má dà fún ogun náà kọ́ láàrin ní Ukraine wàá blow bìkan yẹn and so what ibìkan abájẹ́ and so what àwọn èèyàn kú náà àwọn èèyàn kú Nàìjíríà ni fẹ́ gbogbo fáwọn náà padà á para wá dànù ní lásìkò yẹn bá tó Nàìjíríà ṣìwò ìdá fún Nàìjíríà Buhari wà bíbá ẹni sàmọ́ bí a fake ni bí original ni àmọ́ nǹkan tó ń tìpọ̀ lára àmọ́ bí a fèsì bí a gbé máàsì sójú ni ìlú tẹ̀ ń wò yìí ṣe lè ṣe Buhari nìyẹn èmi ń béèrè lọ́wọ́ gbogbo yín ta lọ ṣọ́ọ̀dẹ̀ ní gbogbo wa ni ó ń pẹ́kọ́ in tó bá fẹ́ bàjẹ́ ní kó bàjẹ́ nílẹ̀ Yorùbá àtún gbogbo ẹ̀kọ́ tásìkò yẹn bá tó in tó bá fẹ́ bàjẹ́ ní kó bàjẹ́ gbogbo ẹni mo fi sọ in tó bá fẹ́ bàjẹ́ ní kó bàjẹ́ àtúnkọ́ padà ẹ wá ṣe election ní Nàìjíríà ẹ rí wèrè ebi petrol bomb ni wọ́n ní kó máa lò ní Ukraine abẹ́ ẹ̀gbọ́tọ̀ sọ gbogbo tó bá wà la máa fi bá yín jà gbogbo ta bá ní la máa fi bá yín jà gbogbo ẹni mo fi sọ ẹ̀rọ ìpá àdìsàn lórí social media nítorí pé mo kọ̀ra dákẹ́ díẹ̀díẹ̀ tààlà àwọn ọlẹ́fẹ́ máa dẹ́rùbà kò ní da fún British government kò ní da fún gbogbo wọn pátápátá nígbà tí British government ń bọ̀ nígbà tí government wọn bọ̀ tó wá kó wa lẹ́rú ta ló consult ta ni British government ti consult ẹ̀yin ọ̀lẹ́ òṣì ẹ̀yin ẹ̀gbọ́n játijàti wọ́n ti ń sọ̀rọ̀ petition rẹ̀ títún pépà yẹn wálẹ̀ ká wá lọ́jà ìfẹ́jà àwọn ẹ̀gbọ́n tẹ́pọ̀n yín ti jò nísàlẹ̀ ẹ̀rọ pàwọn máa dàbí ẹ̀yin ni ó kù díẹ̀ nìbọn rẹ̀ ẹ̀yin ọmọ mi tẹ́ wá ń lé ẹ lọ́ máa jàmàlà tẹ́wúdú dáadáa abára wa fan tó tán lẹ̀ sójà tó bá ní kọ́ máa kó gbogbo ẹ̀bọ̀ sílẹ̀ Yorùbá ìyàn méjì lọ́ fẹ́ bá jà ọmọ abá Yorùbá jà dẹ́ máa bá Ìgbò jà káwá wo bọ́ ṣe fẹ́ wí nìjà yẹn eré lẹ́rọ̀ pa à ń ṣe ni kò ní dá fún gbogbo yẹn ní sóríire eré lẹ́rọ̀ pa à ń ṣe ni ọ̀nà official election nílẹ̀ Yorùbá British máa sọ fún apá official election kò ní dá fún British government máa sọ fún apá official election Scotland is only 5 million Scotland na máa dictate the power ẹ̀yin ẹ̀gbọ́n játijàti ẹ̀ ní balls àfi kẹ́ máa bá yàwó sùn nínú ilé nìkan ẹ̀rù ń bá yín torí òbí mọ́ àwọn ọmọ tó yẹ pé tó bá ti pé 16 àwọn àfẹ́lẹ̀ ó máa di bàbá ń dá gbé ni nínú care home ó lọ́wọ́ àwọn bàbá wa kọ̀ọ̀kan nísìn wọ́n wà ní care home tó ń tọ́jú wọn 80 plus wọlé lọ́lé ṣé kèmí náà tó wá di 80 kọ́mọ mi má lè Dad, I'll come and see you next week with a flower lóṣì sójà pa ṣégè àwa náà pa ṣégè sí wọn lára tó bá tásìkò yẹn gbogbo foreigner àkọ́kọ́ sá lọ dànù ni nígbà tí gbogbo ẹ̀ bá dàrú Nigeria will go into anarchy stage. There will be war before it can happen. I say yes, there will be war, and then so what? Only before it can happen, I think this case is synonymous to the cause of the war with Russia and Ukraine. Kí ló mọ̀ nípa Russia and Ukraine? Kí ló mọ̀ tó díjà sílẹ̀? Àtàwọn àlè tọ́ni knowledge òṣì kankan. British máa dẹ́rùbà America máa dẹ́rùbà tó bá wọn kọ́ support Nigerian government gbogbo ẹ̀ máa rókó ni kò ní sí tó bá ti sí ìgbádùn fẹ́ ní bọ́ọ̀dì kò sí ìbí torí pé government ṣì ń ràn lọ ṣe ń sọ pé àwọn ṣe government nítorí pé à ń ṣẹ́nu kò ẹ̀rọ pé àwọn àbẹ̀rù yẹn kankan ni. However, the greater good for the fight should be weighed. Is it worth fighting for? Is worth dying for? Ẹ wá ohun tí message tí mo send padà sọmọ yẹn mo send message yẹn sí bàbá ẹ̀ cover me reply ẹ mo ní dárúkọ ẹ mo ní it is my great pleasure writing you. I've been able to read your message and I can understand your feelings and your plight. First, the situation could lead to war. Ntí mo sọ fún yẹn mo ní first the situation tá wà yìí could lead to war pé kò ní dogun yẹn táwọn ọlọ́sọ fún pé kò ní dogun táwọn bàbá kí tó yẹ bá ń sọ yẹn àwọn kan ń sọ yẹn torí pé bàbá àgbàlagbà ni wọn ariwo mi ti já ọmọ ọdún wa lókè. You want afternoon? Yeah, go and stay there. I'm gonna give you afternoon. Mo ń bọ̀ ẹ̀dá máa gbẹ́lẹ̀ náà.
ẹgbẹ́ yẹn lọ sẹ́gbẹ́ jàre àdẹ́rùbà kankan ẹgbẹ́ lè mú bọ̀ ẹ̀ kàn. wọ́n dẹ̀ máa ṣe àtẹ́wẹ́ pé tí o ẹ láti máa dẹ́rù bà wá bí hòhòhò àwọn ẹlẹ́fẹ́ máa dẹ́rù bà Nigerian soldier ṣe o Nigerian soldier táwọn Yorùbá tó ń bínú rẹpẹtẹ ẹ bá rẹ bọ́ ṣe disrespect bọ̀bọ́ yẹn bá tọ́jú ẹ̀ pamọ́ àwọn Yorùbá ń bínú tó wà nínú barracks tó ń bínú rẹpẹtẹ we scatter everything jágbájágbá ó bá tásìkò yẹn plane kankan ní láì gbogbo nǹkan gbogbo ẹ̀ má bàjẹ́ pátápátá ẹ jẹ́ n padà sórí reply mi I'll start again. Money, it is my great pleasure. It is my great pleasure writing you. I've been able to read your message and I can understand your feelings and your plight. First, the situation could lead to war in case you are worried. So you can go me no dada. Into ba wa ni a ma fi jà. Are we prepared for any war? I will say yes. And it is worth fighting for to save the followings: our land, our identity, our culture, our lives. So is it not worth fighting for? In Koikimedia. In Koikimedia is not worth fighting for. Morning now, let me explain further. Nigeria itself, according to the former American ambassador, please read the link below. Mo fi link yẹn sí. Nigeria is a failed state. Because America going to declare as a failed country. So already, Nigeria is in a big crisis. We, the Yorubas, are not the reason behind this. I call a creative problem here. Money evidence shows that Nigeria itself might collapse and the whole country will be divided just as it was done in 1991 with the Soviet Union. Money, Nigeria is never and will never be a country because it was put together by the British government in 1914. And we have the right now as the Yoruba people to decide our fate. Yes, diplomacy is ongoing. And that is why you are reading from me today. Don't be scared. Even Scotland, a country of 5 million, still want to leave Great Britain. Motofi link is here again. Kole the evidence. Money, we must leave Nigeria for us to be able to compete with the global community. If you need more answers to your questions, please let me know. Into bá fẹ́ dì ní kó dì. Ẹ kí yàn kankan máa dẹ́rù bá yín pé kíni. Ẹ má jẹ́ kí yàn ẹ̀yin tẹ́ wà nílẹ̀ má jẹ́ kí yàn kan dẹ́rù bá yín. Tó bá dé stage yẹn wà láì gbogbo àwọn politician máa sáré ni àwọn politician àwọn bàbá tó lè gbẹ́sẹ̀ bíi méjì mẹ́ta. Sójà nìkan àtàwọn ọlọ́pàá ẹlòmíì ní mọ̀ pé politician ni mọ́. Ṣàkàrà tó ń ṣe fún yín nísìn kò ju pé tó bá ń lọ nínú convoy. Èmi mi ti pàdé Dàpọ̀ Abíọ́dún rí nínú convoy. Mo ka gbogbo convoy yẹn. Gbogbo convoy Dàpọ̀ Abíọ́dún kò tó 100. Gbogbo round ìbọn tó kó dání kò tó 1,000 pieces. Gbogbo bullet tó kó dání kò gbọ́dọ̀ tó 500,000. That is your governor. Tí governor bá move gbogbo ìbọn tó wà lọ́wọ́ àwọn sójà yẹn fat lẹ́gbọ́ lẹ́nu mi yẹn
kò tó 1,000 pieces. So how many people will they be able to kill? That is your governor. Mélòó ló wà ní barracks? Ẹ̀yin lẹ́sìn fojú wo pé Nàìjíríà ṣe. I don't think people understand that kóró po ní Nàìjíríà bó ṣe wà yẹn. Tí gbogbo ẹ̀ bá ṣe lá nísìn, everybody máa ya dànù ní eré pété international community dẹ̀ máa wò pé àkí ló ń ṣẹlẹ̀ kẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Every Russia ò ní kan tó lè fi wipe Ukraine lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Russia has what it can use to wipe off Ukraine, but ẹ wo bí Ukraine ti bá wọn hold ẹ̀. Yes, I mean àmọ̀ pé ìyẹn ìlú kan tó ń bá ìlú kan fara hàn tó ń jọ ń bára wọn gbani, but ẹ lọ wo táwọn IRA ṣe fún British government. Ọlọ́run ọba ẹ lọ wo tí IRA ẹ tí gbọ́tàn yẹn rí, ẹ tí wo story yẹn, ẹ lọ Google ẹ kẹ́ lọ wo. British government padà gbẹ̀ wọ́n ní pé kó get out, ẹ wá gba independence, ẹ kẹ́ fucking get out. ẹ má bínú, sorry for the F word, kò mean anything, but sometimes we have children that are watching us and that's why people tend not to say we should not use it. Kò mean anything, F word wọ́n sọ ṣeré lílo in at America. ṣe má yẹ kí wọn kọ́ wa lómi ẹ̀bẹ̀ jẹ́ pé ẹ̀kọ́ wo tí àwọn unknown government ṣe nílẹ̀ Ìgbò lọ́wọ́lọ́wọ́ nísìnyí. Unknown government lásán nìyẹn o. Àmọ́ àwọn tó jẹ́ unknown government bí a Nigerian government náà ni ó yẹ yín ọ̀nà. Mo rí bẹ̀gbọ́n mi 007 Yoruba independent máa wáyé. Tó bá jẹ́ ká lọ peacefully, a máa lọ by violence. Fact lẹ́gbọ́n lẹ́nu mi yẹn. Tó bá ṣẹ́rí gbogbo ilé tán petition kìíní kan gbogbo ẹ̀ tán ṣe awareness tán create gbogbo, yes we will continue on that, but tó bá ti jẹ́ ká lọ peacefully we go with violence. Ó máa dey violent later. But for now, Adekoju ó ní nígbà tí àwọn 1 million people bá ya síta, yes á dáhùn lára àwọn kan ó lè mú bí i 200,000 wà lè lẹ́sẹ̀kẹsẹ̀, but kó tó pa 200,000 àsúnmọ́ wọn àwọn náà àgbà tó wà lọ́wọ́ wọn. Wọ́n ní bọ̀bọ̀ yìí ó kàn ń sọ̀rọ̀ báyìí kò ní rí bó ṣe máa rí bẹ́ẹ̀ yẹn. Dáàmì sí pé ẹ̀fẹ́ lọ nìyẹn, eré ipá ni gbogbo yín ṣe. Ẹgbẹ́ máa jókòó sórí social media náà fẹ́ gba Yorùbá nation nìkan bẹ́ẹ̀. Ẹ̀fẹ́ dá sùúrù sílẹ̀, ẹ̀fẹ́ gba Yorùbá nation. Lóòótọ́ máa wà painful, but láti jọ ìkùn. Ṣẹ́ríjọ́ tí ó bá ti di gbàgbàgbàgbà kò sí Nàìjíríà mọ́ nìyẹn. Ọmọ ọdún àmì ìdúró ti dìde o. Hey, what happened? You okay? Are you hungry? Ṣé ẹ lọ fọkàn balẹ̀ yín tẹ́ wà ń lé? Tó bá wọn Guinness ní kó lọ, Guinness ti move headquarters wọn lọ. Kò ń ṣe Guinness nìkan, even all the oil companies are moving. They can sense that there's going to be a problem, so they are moving they are selling their assets. You just have to be vigilant and see what the movement in Nigeria. You see a lot of movement before the end of the year. Most big companies will start pulling out because they can see the uncertainty coming into Nigeria. So anyway, the first important thing is let us get the 5 million signatory. That is the only way. And Kamaja Gbasgbos, ẹ lọ fún wa ní 5 million. So 5 million ẹ ká fi kàn wọ́n lọ́rùn. But ẹ̀yin tẹ́ wá ń sọ pé yẹn kò lè work, kẹ́yìn petition lè ẹ fi yẹn sínú yàrá yín. Àní kíní kan, àní plan, kíní petition ẹ fẹ́ ṣe, ẹ fi yẹn sílẹ̀. Ẹ má jẹ́ kí wọ́n kàn dẹ́rù bà yín. Gbogbo àwọn gọ́ọ̀nà yóò lágbára wà láì, gbogbo agbára tó nínú mo sọ fún yẹn. Gbogbo àwọn gúgúrú defense àtàwọn sójà tó kó sínú iwájú ọ́fíìsì wọn bẹ́ẹ̀. Ẹ mọ̀ the power of the people. Ẹ bá mọ̀ the power of the people ni. Àwọn èèyàn mọ̀ the power of the people. Inú rẹ̀ ń bí àwọn èèyàn rẹpẹtẹ nílé. They are just waiting for that small chance so that could explode. Even on the family anywhere, àwọn náà dem are on ground, kò ń ṣe tẹnu, live and direct. Ẹ rántí kọ́ mi forever níṣẹ́ ìtàfà lọ yìí Koiki ẹ máa rántí ẹ pé bọ̀bọ̀ yẹn náà
kò lè yàtọ̀ ẹ̀mọ̀ kó sì dàbí gbígbà táwọn ẹ̀mọ̀ kó gbé dé ní analysis la ṣe ń ṣe ok àwọn dàbí àwọn ẹ̀gbọ́n lẹ́yìn àwọn ẹ̀gbọ́n tó ní balls in their 50s ẹ̀ tún fi máa convince àwa nísìn ní nǹkan tá a gbé dání ẹ̀yin ìyá wa tẹwà ńlé lásìkò yẹn bá tó bá ṣeré jàre ay citizen ay orí platform Koikile léyìí o àwa máa jà lọ ni but we will do all the diplomacy we will do the support we will polówó it we will talk about it but tí Abiola bá náà níjà yes but ẹ fún wa ní 5 million ẹ bá fún wa 5 million wọn á jà ni gbogbo àwọn ṣẹ́rí gbogbo àwọn politician yóò lágbára ọlọ́run mú ìṣeré bùkọ̀ bá rẹ̀ rí táwọn yorùbá rẹ̀ fún àwọn politician yẹn lágbára ẹ ṣe jàre ìyá mi gbé mi lékè àti gbórí wọlé mo kí gbogbo pátápátá jẹ́ ǹtẹ̀ máa kí lẹ́yẹ kankan níbo ni ká ti bẹ̀rẹ̀ ká bẹ̀rẹ̀ látòrí YouTube mo rí ń bẹ̀ ọmọ àtàtà yorùbá Lukman Adéjàre African Confidential yes pinless people you know. Your politicians don't have the power, but because they've used you for a very long time. Every kò tí irú wàhálà bá ṣẹlẹ̀ nísìnyí irú Ọbásanjọ́ yẹn kí ló lè ṣe ó máa sáyé ni Àtíkù máa ya dànù ni private jet wọn ni wọ́n máa wá táwọn fi sá lọ èèyàn kan rẹ̀ tí náà máa arrest gbogbo private jet yẹn ni nobody is going anywhere gbogbo àjọ máa wà nú ẹ̀ tí wàhálà yẹn bá ṣẹlẹ̀ gbogbo àjọ máa wà nú ẹ̀ nobody is going anywhere àná máa kẹ́ni bọ̀bọ̀ ẹ̀. Tẹ́yìn bá ń bẹ̀rù ọ̀wé ẹ̀ wọ́n ṣe bírú àwa mọ́ tó bá máa gbà ní kó gbà ṣé màá tó wá jẹ́ káwọn ọmọ tó ń ké nínú ilé káwọn náà tó máa jókòó sórí social media in another 30 years kémi wá ti wà ní another 30 years èmi àti wá wà ní 70 màá máa wò báyìí pé kí ló dé tá a parí iṣẹ́ yìí ẹ fẹ́ kí ọmọ Oòduà tó tí mò ń sọ pé get out tí mo fẹ́ kó wọnú kámẹ́rà in another 30 years kọ́mọ Oòduà náà wá jókòó we gonna break Nigeria we go break Nigeria kémi ti bá break Nigeria in another 30 years òun náà ti wá jókòó sórí social media ẹ wá máa fún allegation kan lára pé bí bàbá ẹ̀ náà ṣe gbowó nìyẹn àbí nǹkan tẹ́ máa mọ̀ sọ́kọ́ nìyẹn àbí ẹ jẹ́ kí n bá yín ká fọ́ gbogbo ẹ̀kọ́ ó ń pẹ́ kó tó di pain sí anybody lára gbà tó di pain nǹkan pain náà kan ní gbogbo wa pain kan ní gbogbo wa ń go through lójoojúmọ́ ìwọ go through pain pẹ̀lú family ẹ̀ nílé ṣé condition ti family tiẹ̀ wà nílé ṣé o like ẹ̀ torí mi ò like condition ti family tèmi wà nílé bẹ́ẹ̀ ni mo sọ èmi ò mọ̀ bí ẹ̀wọ̀ like condition ti family tiẹ̀ wà nílé yes the Lord will take control but ọlọ́run ní sọ̀kalẹ̀ wá àwa tó máa lò náà lélẹ́yìí ó dẹ̀ máa fàtẹ́gùn yẹn á máa fẹ́ ìmí ẹlòmíà ẹ̀ tí mọ̀ ṣẹ́ tọ́lọ́ nǹkan tó fẹ́ ṣe ẹ̀yìn tẹ̀yìn ló pa lágbára yẹn wá kọ̀ sùn ọ́ lọ nìyẹn alágbára máa mọ̀jà pé condition táwọn family yín wà nílé ṣó tẹ́yìn lọ́rùn ẹ má wọrí tó bá àwọn èèyàn ṣẹ́rí gbogbo tá a máa ń sọ pé àwọn èèyàn ń bẹ̀rù yẹn tó bá dé stage kan ẹ̀rù yẹn máa lọ ẹ̀yin tẹ̀ ń wá PVC pẹ̀lú fi nọ́ọ̀kì Nigerian government you are wasting your bloody time mo rí ìyá mi bẹ́ẹ̀ mo ní dárúkọ yín ẹ kú tọ́jú àwọn ọmọ wa lọ́hùn ọlọ́ba ń dúró tì I'm not gonna mention her name ìyá wa tata mo rí lógo yín lálẹ́ a máa ṣojú òpó tó bá di 12 ó kó bí few minutes kò tí bá kọ́kọ́ pour mind mi dáadáa because sometimes mo kàn ẹ mọ̀ pé ẹ wúrú ọmọ tó send message nísìn ibi torí bàbá ẹ̀ ń rówó send sí nílé ni náà ṣé bàbá ẹ̀ máa wò kí ìyá máa jẹ. It's better we do what we have to do now and forget about it. ṣé òyìnbó ni kó wá decide fún wa ni òyìnbó ẹ máa pa àwọn òyìnbó ilé gan kẹ òyìnbó. The sooner we kick off, the better. But one thing I know is the moment the crisis hit Nigeria, the world will definitely, they will intervene. And we'll be telling them that this is what we want.
àtijọ́ tó ti ń gbé crude oil nínú Nàìjíríà kí ló benefit níbẹ̀, but àwọn kọ́ la fẹ́ bá jà, ìsàlẹ̀ làwọn ti fẹ́ jà. Irú ìjà yẹn nísìnyí mo lè já níbí báyìí, gbogbo tí mò ń sọ yẹn nísìnyí ta ni mo fẹ́ máa bá jà níbí báyìí? Ìbéèrè ni ṣé Prime Minister Boris Johnson, the only thing I can say ni mò ń ṣe fáwọn pé they kọ́kọ́ get out. Wọ́n ní queen èèyàn ní attend kínní kan, okay, London Bridge is going down, London Bridge is going down. Ẹ ṣe gan ìyá mi Susan, ẹ fọ àdúrà ní kẹ́yìn máa ṣe fáwa káyé kọ́wọ́ ayé máa mú wa mọ́lẹ̀, kóhùn yẹn máa ta kó máa lọ bá wọn níbi tó bá wà, kí Ṣèyí Mákindé máa gbọ́hùn mi káìrù máa bà, kí Babájídé sọ wọ́n lágbára sẹ́ni mo sọ fún yín, ẹ lọ wá ń bọ̀dé ní símbolo wà bí ẹ wọ́n fún lọ́lọ́pàá bíi mẹ́ta kan, ẹ mọ̀ pé yín àwọn fi lọ kí wọ́n bọ̀dé nílé pátápátá láwọn ọmọ ọ̀tá tó kó síwájú títì tó ń bọ́ lójoojúmọ́ tàbí bó lò ń lọ́bẹ̀ yẹn ilé bàbá àlàyé ló lọ kí ló wá débẹ̀ lẹ́yìn yẹn wọ́n dẹ̀ fún ní bí abí sójà bíi mẹ́fà kan tó ń gáìdì. That was your former governor. Tí kò jẹ́ kẹ́ sọ yé pé wọ́n ní agbára kankan. I'm talking about the former governor. Ẹ lọ wo Fáyọ̀ṣe tó bá ń lọ́dà pé àmì kan ló máa ń tẹ̀lé, ó dà pé mo rí sójà àmì yẹn tó tẹ̀lé nígbà kan tó bọ́lẹ̀ tó ń lọ gàn kadà tó náà pretend gbé pé òun náà ọmọ gbòòrò lòun. Ó ti kówó jẹ rẹpẹtẹ, ó lè ní gbogbo wọn, ó lè oníjẹkújẹ. Ó ti bá yé àwọn èèyàn jẹ all over the place. Ọmọ Yorùbá wa ń jìyà káàkiri, à ń fa gbòòrò níta. Àwọn doctors wọ́n ń ṣe operation fáwọn èèyàn níta, wọ́n lè ṣe operation yẹn fáwọn èèyàn tó jẹ́ ọmọ Yorùbá nílé. Ẹ mọ̀ pé doctor mi akọ́ máa wo case mi láti Amẹ́ríkà báyìí pé ẹ kọ́ shoot ọmọ kan lẹ́sẹ̀, mo ní fi wọ̀nyí. I'm sure some of you have seen that video. Àkàkọ́ ẹsẹ̀ yẹn, ẹ mọ̀ bí ẹ̀yìn ẹsẹ̀ báyìí ni wọ́n ti yìnbọn fún. Ṣé ìyẹn nísìnyí ṣé àti sínú ogun? Mo lélẹ̀. Kábíyèsí Ọlọ́run. Wọ́n ti fìbọn fọ́. Ẹ mọ̀ bí ẹsẹ̀ yìí ń bọ̀. Ṣé rí bí ẹsẹ̀ yìí? Ibi bí báyìí. Wọ́n kàn wá yìnbọn síbi ẹsẹ̀ yìí báyìí. Ìlú òṣì. Ọ̀dẹ̀ ilé nísìnyí tí bá sọ pé ká bírèkì Nàìjíríà nísìnyí ó lè ní ká má bírèkì Nàìjíríà. Ẹ̀yọ́ ti fìbọn fọ́ ẹsẹ̀. Mo tó bá yẹ kó jàmà látẹ̀wédú nísìnyí ìbọn ilé máa tètè wọlé. Wọ́n kàn yìnbọn fọ́ wọlé. Báwo ni wọ́n ti wọlé sẹ́sẹ̀? Kọ́tẹ̀ yìnbọn kó máa wọlé wèrè lélẹ̀ ọlọ́pàá kan máa yá dànù ni. Mo rí ń bẹ̀ láti Díròkò. Mo rí ń bẹ̀ láti Scotland. Ẹ bó ṣe ń dún. Ìbọn ti bá níbi tí kò dáa. Ẹ wọ hospital náà bó ṣe wà. Ó ń dún bẹ́ẹ̀ tó fẹ́ bímọ. Láìṣẹ́ ni ó yìnbọn fún níbi kókó ẹsẹ̀ báyìí. Mad country. A country that has hold the bondage of millions of people. Ẹ lọ sign petition kẹ̀kẹ́ tẹ́ bá fẹ́ ogun, ẹ lọ sign petition o. Kárí 5 million, tá bá rí 5 million yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ gbogbo tí ìyàwó Abíọ́lá sọ, ká tètè gba passport, kó ṣe passport. Èmi tẹ̀ fẹ́ ká kọ́kọ́ mo kúkú ti fún yín ní so many analysis. Ká tẹ̀ kọ́kọ́ da gbogbo international community rú kó tẹ̀ má yé wọn pé which one is Yoruba nation? Nigeria ló ṣe we are not Nigeria, we are Yoruba people. Passport wa lele. Passport àbí máa fi travel lele. Nigeria don't happen to that one. How ti jẹ breakfast ẹ? Ti jẹ breakfast ẹ? Aláwọ̀ ìkíni Nigeria happen sí ká tó lọ. It's a painful country. I'm sure some of our doctors all over the world, wọ́n máa wúrọ̀ àwọn picture báyìí pé these are things that they want to do, they want to experiment, but they can't. They're far away. You know. And then we still have some churches and mosques. Pray for one Nigeria. Kẹ́ jókòó fún àlùfáà yẹn láti ibi tẹ̀ pray for one Nigeria ṣe o. In Nigeria ṣiṣẹ́ ni. Ẹ má jẹ́ káwọn àǹtí tó wà lábroad, àwọn abroadian àǹtí tó jókòó sí ìlú òyìnbó tó ń sọ fún mi pé kẹ́ má dá wa Koiki lọ, ẹ má dá Koiki lọ ọmọ akẹ́ni bọ̀bọ̀ yẹn o. Àwọn máa pè mí lóríṣiríṣi orúkọ, bọ̀ àwọn lè kúrò ní abroad tó wà yẹn láyé.
and they cannot move back to Nigeria. Wọ́n lè wá ṣe ṣé àwọn àwọn tí yẹn máa sáré wá ó lè wá ṣe weekend ẹ̀kọ́ ìgbà ó lẹ wá ṣẹ́ṣin wà round mo ti lọ ó ti yá dànù ẹni tó gbọ́n èyí tó bá dẹ̀ lọ lè kú sọ̀hún ẹ wo woman kan tó ní wá sí màmẹ́ ní last wọn lówó kan different crises different problems ìjọ àlàfin máa solve gbogbo problem yẹn so better ká fọ́ gbogbo ẹ̀ lójú bọ̀ ẹ lọ fún wa ní 5 million tó gbó wọn lẹ máa jẹ breakfast ẹ ṣe jàre bàbá mi Rafiu Sani mo kí gbogbo ẹ̀yin sójà ọmọ Yorùbá tẹ́ wà ní barracks ẹ máa gbọ́ Koiki dáadáa you know what to do gbogbo ilẹ̀ mọ́tẹ́ máa ṣe tásìkò bá tó kò yẹ nísìn gbogbo yín wọ́n fi àjẹmọ́ Yorùbá tó wà ní barracks mo wo fídíò yẹn báyìí mo ń sunkún ni not sunkún but pé yẹn ni sójà ni o ọgbà ráìfù lọ́wọ́ ẹ̀ òun á fi gbà padà pé kí ló ń ṣẹlẹ̀ kẹ̀ tó bá ka wọn ni wọ́n pàdánù tójú bá ka mọ́ wọ́n á kọ̀ pa wá wasted dànù. The Hausa believe that they own us, and that's what people don't understand. I'm not joking. Kò ń ṣe pé because we hate them. The Hausas believe that they own the Yoruba people. That is a fact. Forget about the sentiment about the Yoruba that is underneath that unfunny opportunity. The Hausa believe that they own the Yorubas. Bele. The Hausa believe that they own the Yorubas. So for how long do we have to tolerate that nonsense? For how long? How can the Hausa say they own us? We shouldn't give them that opportunity. Let's start taking our calls. +4475 94050 Yoruba Nation of Going Back is a peaceful movement. But they are pushing us. But we will become very peaceful. Very, very peaceful. We are peaceful people. Yeah, it is 5 minutes past 12. 2324. Don't ever be scared of this shit old bastard politicians. Don't ever be scared of them. Don't ever be scared of them. Hello, caller. Bá ti jókòó sí bàbá mi máa tó bá wò mí bá máa fún nígbà tí láti bẹ̀rẹ̀ ṣe yìí Mákindé ó ṣe o wọn ní kú gbogbo wọn àwọn wèrè ẹ yé bẹ̀rù wọn lásìkò yẹn bá tó ṣe yìí Mákindé máa sá lọ ni ẹ̀gbọ́n sókè jàre. mo rí pé ẹ̀ ń pọ̀ jí àti ní seriously. tó ti yà wèrè mo ti disturb àwọn ará ilé gan ṣe mo ti lé gun ọ lọ sórí bẹ́ẹ̀dì ìyàwó mi kàn wò mí báyìí pé bàbá yìí ó tún bẹ̀rẹ̀ báyìí torí Ọlọ́run ó ti gbogbo wọn ti kó àwọn lọ sókè báyìí so mo ti ní flẹ̀ mímú nìkan mo ní floor báyìí nísìn ẹ̀gbọ́n sókè. mo rí pé ẹ̀ ń pọ̀ jí àti ní seriously. hello. mo wá ń sẹ̀ wọn àpọ̀lú ẹ̀gbọ́n mi wọn àpọ̀lú yìí live and direct. mo ń gbọ́ oríṣiríṣi àwọn nǹkan kan tẹ́ ti gbọ́ tẹ́nìkan ní tí wọ́n mọ iye èèyàn tó ń fún lóúnjẹ. ọmọ àná èèyàn mélòó ni wèrè ń fún lóúnjẹ. ó yà mí lẹ́nu oúnjẹ yẹn ó pin dábúlé tèmi níjẹ̀bú òde ó ní òun fún wọn lóúnjẹ wọ́n jẹ̀bi. abúlé lẹ́yìn sọ ni wèrè máa da àwọn pípù yìí kẹ̀. so oúnjẹ tí wọ́n tó ń fẹ́ fáwọn èèyàn làwọn èèyàn máa dúró de káwọn èèyàn tó jẹ. oríṣẹ́ ẹmọ èèyàn tí mò ń bọ́ ládùúgbò yìí ọ̀dẹ̀ àwọn tẹ́sẹ̀ rí tẹ́sẹ̀ ìlú wa yìí oríṣiríṣi ló ṣẹlẹ̀ èèyàn mélòó ni wèrè ń fún lóúnjẹ. kò pin dé Jẹ̀bú Òde torí Jẹ̀bú Òde wá dé Jẹ̀bú Òde kó lọ. ẹ tiẹ̀ gbàgbé pé ó pin débì kan àbí kò pin débì kan séèyàn ló ń fúnyàn lóúnjẹ ni àbí kìlú dáa everybody dey lọ mọ́wọ́ lọ sẹ́nu. I don't think people understand those things ẹ̀gbọ́n mi òun fúnyàn lóúnjẹ ṣé ẹ kó máa bọ́yàn
kí wọ́n sọ nísìnyí pé wà látà ṣé wàá wá jẹun lọ́dọ̀ mi ò ní òpin ṣe mo wà òkè lẹ́yìn pé wá kí mi ń lé ká ṣe fàájì kó dẹ̀ lọ kí wọ́n ní fàlátà mo sì rẹ́sì ṣé wàá wá jẹ àwọn kí ló fífa gbò yẹn ní rẹ́sì lọ́dọ̀ tẹ̀mí náà àbí kọ́ ọ̀rẹ́ mi kan wá pè mí nísìnyí pé kí wọ́n jẹ KFC àbúyá wèrè ni kí ní kàn pé mo lè ra KFC náà bóyá yẹ kó rí nìyẹn bóyá kó rí ìyẹn wà bọ̀pọ̀ wá kọ́ pè mí pé kí wọ́n jẹ McDonald kí ló dé wọ́n ta McDonald ládùúgbò mi náà máa jẹ́ ládùúgbò mi aláwòrán jẹ McDonald lọ́dọ̀ tí. Of course jẹ́ tún sí experience kan fún yín. ẹ̀gbọ́n sókè. Sẹ́rí ní bíbá yìí basic amenities o fẹ́ jẹun o fẹ́ lo car o fẹ́ aṣọ those basic amenities kò tiẹ̀ ní rárá. When I was in Nigeria kí n tó lè afford láti ra 32 inches television I saved money for 6 months 32 inches o. tí yẹn máa wọnú store tó máa kọ pick níbí ìgbà tó máa ní kó máa san ọlọ́yin kó máa san £3 every month. kò tẹ́ ẹ lé tó yẹn bíbá èmi tiẹ̀ àwọn owó 2 weeks job tí mo ṣe mo fi ra TV 75 inches. ìbẹ́tẹ̀ tẹ̀ tún níṣẹ́ àwọn kan wà tó tún níṣẹ́ náà tó máa san díẹ̀díẹ̀ ẹ̀yin faceless ara yín nìyẹn ẹ̀kọ́ òyìnbó tó bá jẹ gbèsè òyìnbó máa bẹ́ẹ̀ pé èlò ló lè san tó bá jẹ gbèsè 5,000 because of inconvenient because ọmọ pé tó bá ti yọ more than kó yọ báwo ló ṣe fi charge inú ọlọ́mọ nílé tó bá tẹ̀ tó wá sọ pé ọlọ́mọ nílé ní irọ́ o àwọn ayọ £1 ni mo rántí kéèsì kan ọmọ nàìjíríà kan wá pé ó pẹ́ nìyẹn wá ẹ̀mọ̀ fún àwọn ọmọ nàìjíríà ẹnu wọn gbọ́rọ̀ when are you going to finish paying this when are you going to pay this money tí ó ti rí pé nàìjíríà kan náà làwọn méjèèjì kò fi follow procedure mọ́ when are you going to pay this money bàbá yẹn ya bí pé owó tiẹ̀ ní ṣègbè owó council ní ìjọkíjọ ti bá sọ́tọ̀ náà ni ó já kúrò lórí fóònù. ìbílẹ̀ àwọn èèyàn ń lo káà 2022 bí báyìí. mo wò ìyá kan lánàá mo mọ̀ bí anáìjà ni nígbà mo jáde lánàá ó wà ní Mercedes ẹ̀ mo máa ń wò pé àwọn ìyá yìí nísìnyí tó wáyé pé Nàìjíríà nísìnyí Mercedes yẹn clean but I'm not sure but dúdú ìlú àmọ́ bí i Ghana ni bí i Naija bá àwọn Naija ló máa ń lo Mercedes àwọn ìyá wa wọ́n like àwọn Mercedes olóyè yẹn nílùú yìí brand new ta wọ́n mo ní tí ìyá ìbá lọ báyìí Fúlàní lè lọ jí gbé tó bá yẹ pé Nàìjíríà ni kò sometimes tí bá jáde lójú tí bá ń kọ́ máa wò pé tó bá yẹ pé Nàìjíríà délé láti jí iye gbé a máa wá 10 million tàbí fi gbà yín tọ́ba tún jẹ́ yín nísàlẹ̀ gan ọ̀tẹ̀ ní wo bí àyà àgbàlagbà tó ti ṣe tipẹ́tipẹ́ wá tútù nǹkan bá àwọn wèrè Fúlàní mọ̀ káwọn Fúlàní they are bastard àwọn Fúlàní terrorist ẹranko burúkú ni wọ́n ṣé àwọn tọ́tẹ̀ ń bá màá lóṣù. ẹranko làwọn people yẹn they are not human being they are pure animals ẹranko làwọn people tọ́lọ̀ tí táwọn British dà wá pọ̀ pẹ̀lú yẹn. wicked báwo tẹ lọ ṣe lè kó wa gbogbo àpapọ̀ tí bá ń gbọ́ bàbá ṣègùn yẹn mo máa ń like analysis wọn àjọ wà ní meeting tí mo ṣe ní 4 hours ni láti 8 o'clock mo ṣe before 11 mo kúrò nínú ẹ̀ bàbá yẹn ni pé we have to go we just have to go lè dà wá papọ̀ kẹ́ wá sọ pé a lè lọ kí lẹ́mí pa lè lọ. Yes, we do all the diplomacy. Then gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ pé àwọn ò fógun àwọn ò fẹ́ nǹkan kan àwọn Ukraine sì wọn ò fẹ́ ogun àwọn ò fẹ́ nǹkan kan wọn ò ti wà ní ogun yẹn. Ó yà mí lẹ́nu kódà àwọn náà sójà UK gan ti sá lọ síbẹ̀ tó fi lọ jà ó ti lọ. pẹ̀lú nǹkan tí mò ń gbọ́ sí yìí gan pàápàá gan àwọn Ukraine yẹn they don't give up o they are fighting the battle. Last man standing ni. Yeah, last man standing ni o they don't. Ẹ̀dẹ̀ wo ṣé sáfẹ́ sọ pé Nàìjíríà dáa ju Ukraine lọ láwọn buildings tí wọ́n kọ́. Koiki mọ bógun ṣe máa ogun náà máa televise ẹ̀ ní lórí satellite máa wò live. Àmọ́ bógun ṣe fẹ́ rí sógun kò ti dé sílùú yẹn ẹ wọ́n ọmọ ọlọ́mọ. serious ogun ló ń jà yẹn serious ogun ló ń jà ní Ukraine tẹ́ ẹ bá mọ̀ serious ogun ni but journalists wà níbẹ̀ tó ń report wọ́n sì níná wọ́n sì omi sì because kò ṣe pé Russia ò lè bọ́ǹbù gbogbo ibi tó àwọn omi wọn wà. But on control bitole because kò di humanitarian crisis. Yes, it's already an humanitarian crisis. There's no doubt about that. But kò ń ṣe pé Russia náà ò lè target àwọn òbí kan tó yẹ pé ó máa ní wọn lára. But wọ́n sì consider pé ó máa affect àwọn. Humanity àwọn èèyàn. So àwọn èèyàn fi pé bí àtijọ́ bá ṣẹlẹ̀ pẹ̀lú àwa àti bí Nigerian government lọ́jọ́ iwájú tí mo lè sọ pé nígbà báyìí
You think that Nigerian government will just carry their jet and be bombing everywhere? Americans sọ fún ẹ pé abẹ́yà wèrè. Ó máa di crisis gidi ni. Àní question kan lèmi tiẹ̀ ń béèrè. Ṣé kò sógun báyìí ni? Ogun wà wọ́n ní Koiki ló fi wá dọ́gun lẹ̀ nígbà máa ń sọ ni wọ́n ní Koiki ló fi dọ́gun lẹ̀. Ogun ebi ń pa yín. Ogun education. Nígbà tí èèyàn bá rìn jáde ńlé tó sọnù tí ò padà wọlé, ogun kọ́ nìyẹn. Àmọ́ bí àwọn ìyàwó ni bí i ritualist náà Adeleke dẹ̀ fi jẹ gọ́fúnà yẹn níwèé so oríṣiríṣi ẹ̀jẹ̀ lọ́ máa nídìí virgin lọ́ máa nídìí tó ń ṣe virgin. Bẹ́ẹ̀ni bí tiẹ̀ tó wá gbọ́ yẹn ṣá. Ṣẹlẹ̀ lánàá ikú jọ àyìn náà ẹ mọ̀ kọ́ lọ dọ́ǹpù bọ́ọ̀dì ẹ̀ sí ẹ̀yìn ṣọ́ọ̀pù màmá ẹ̀ very painful. Ọ̀rọ̀ dọ́ọ̀pù bọ́ọ̀dì ẹ̀ tó pa ìyá ẹ̀ wá dídé ṣọ́ọ̀pù báyìí ó wá bá bọ́ọ̀dì ọmọ ẹ̀ nílẹ̀. Níbo ni ìyá yẹn ti fẹ́ bẹ̀rẹ̀? Ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀? Tírú ọmọ yẹn jẹ́ tí tógun bá dé tírú ọmọ yẹn gbébọn tó bá kú sójú ogun ṣé kò wà honorable ju bí wọ́n ṣe pàdánù yẹn lọ. So ogun wà Nàìjíríà wọ́n sọ fáwọn ọ̀rẹ́ mi tán yẹn ogun ni wọ́n fẹ́ dá ní balógun èyí tó di. Ogun wà ló ń lo 6 hours nínú traffic àwọn tó ti ya wèrè. Mo ní mọ̀ pé ogun gan ti dé ẹ̀yin ò mọ̀ pé ogun gan lẹ̀ ń jà lọ́wọ́lọ́wọ́ ń sìn. Ẹ lè jáde ẹ lè jẹun tó wù yìí gbogbo ntú situation yìí ò ju ọ̀rọ̀ ogun kò ju tó ń ṣẹlẹ̀ níbi tó ogun ti ń jà lọ́la. Ẹ lè jáde ẹ lè rìn tó tó wù. Ó kún yẹn náà ti máa ń mọ̀ láti fi sẹ́ńgbà mi báyìí ní nǹkan bíi 1:30 lóru níbí báyìí. In fact mo kàn ń ro kinní yẹn lọ́jọ́ kan pé téèyàn bá ń rìn báyìí ní Nàìjíríà á sọnù ni. Ilẹ̀ ṣẹ̀ mọ́ ni ẹ jẹ́ kan ní ẹ̀gbọ́n mi ẹja tún gbọ́ lẹ́tọ̀dọ̀ mi ọmọ ní ọkọ̀ fi dẹ́rù bá yẹn kan má dẹ́rù bá yẹn kankan yẹn kan lè gbọ́dọ̀ dẹ́rù bá yẹn kankan hello caller no caller ID. Hello Mr. Koiki tébùlù ṣàbùlù pé. Bàbá àgbàlagbà ẹ̀gbọ́n sókè mo ti rí pẹ́ ti pè lẹ́ẹ̀kan náà lórí ọ̀rẹ́ caller yẹn ni kò jẹ́ kó wọlé mo ti rí logo yín lẹ́ẹ̀kan lórí WhatsApp ẹ̀gbọ́n sókè jàre ẹ̀gbọ́n mi. Yes sir. Mo ní idiots ní àrùgbó gbogbo military parastatal Nigeria idiots ni wọ́n ó kúrò sí ju. I don't know bí ẹ rántí that submarine US wọ Nigeria unannounced bẹ́ẹ̀ máa deny wọ́n wọlé sí wọn lára. So àti gbogbo up and down kìíní just like you said gbogbo àwọn governors yẹn AK-47 tí wọ́n lò mọ́. No military body around the world uses AK-47 anymore. So, mo fẹ́ encourage ẹ̀yin tẹ́ ń gbọ́ ọ̀rọ̀ yìí ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà Nàìjíríà. Bẹ́ẹ̀ mi ṣe wà ọ́ tó bá gun fẹ́ǹsì ni wọ́n máa gbé jáde ni. Ẹ̀sìn ká fi bẹ́ẹ̀ ká fi mọ́ kò ní ìdọ̀rọ̀ púpọ̀ jù. Èmi ò ní ká lọ bẹ̀. Bọ̀ Nàìjíríà ti lọ. Nigeria ti lọ. I don't think people understand the consequence of magnitude of nǹkan tá à ń sọ pé Nigeria is not there's nothing called Nigeria fàbú ní gbogbo tó wà nílẹ̀ nísìn fàbú ọkọ̀ fi ń gba owó tó fi ń enrich ara wọn lóko nísìn gbogbo nǹkan there's nothing they're doing anymore gbogbo nǹkan play ní sọ́kàn play wàyó ló ń play. àwọn tiwa kejì ẹ̀rù tó ti kó wọlé tó ti gbé wọlé ẹ̀rù ìfẹ̀sọ́dún ẹ dìde kẹrẹ́dì fún protect ara yín because àwọn Fúlàní ò easy wọ́n they will come in. We should not be threatening but go and sign the petition. Give us the 5 million. You know, later see the line is open. You can call that. Moriambe Jare Bashiru èèyàn mi dáadáa. Bẹ́ẹ̀ni mo kẹ́yìn tẹ́wà lórí Instagram. Silent listeners, I know they're all there. Some of you can disagree with me. That's fine. That's the beauty of democracy. That one gbé níbí báyìí. Koiki rọ orí ọ̀pẹ ànijagun but ọ̀nà tó báyìí la máa gbà it doesn't matter. I like that as well. Ọ̀nà tẹ́mi fi gbà nìyẹn. But let's give us the petition. Ẹ káàbọ̀ sórí ètò. Àbá àgbàlagbà. Ogun sípù júìsì lè jàre pé kò sígbà tí wọn lè da tí wọn mú júìsì sígbà tí wọn mú júìsì lè gbádà tó wọnú fíríjì mo tó mú kàn tó bá tún tọ̀ máa tún lọ supamákẹ́ẹ̀tì máa tún kò tọ́nu fíríjì mi rí
wáyé ló 30 cent ló ń tà ó rọrùn ẹ understand èyàn tó fẹ́ máa mu juice bẹ́ẹ̀ Nàìjíríà bẹ́ẹ̀ yẹn á jẹ́ bí ọmọ politician ọkùn jẹ́ first class. ajá àwọn ọmọ ṣèlú Tinubu. ẹ ti gẹ̀ẹ́tì ẹ̀ ṣe rí Nàìjíríà yẹn ti tán rẹ̀ dì tó dà àwọn Fúlàní gbogbo fúnra wọn kó mọ̀ bó ti tán gbogbo ètò kan ṣe yẹn wọ́n kàn lu àìdíà rẹ̀ kò sí kankan lu yẹn mọ́ rárá kò sí nọ́ọ̀tì mi ò lè parọ́ fún yín ṣe rí tẹ́ bá dé Badagry gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ 75% àwọn tó ń líìfù Badagry fàyàwó ni wọ́n àwọn tó ń kó tọ́kí nǹkan tó fi dẹ́gbẹ́ nǹkan tó fi ń líìfù nìyẹn àwọn tó ń kó tọ́kí àwọn tó ń kó tọ́kí tó yẹ ká máa grow nílẹ̀ Yorùbá kọ́ máa kó sínú freezer ká máa export ẹ̀. ẹ ti gẹ́ ẹ̀ tiẹ̀ àníṣe ṣe nígbà tí Buhari ti wọlé tó ti close border yẹn mi ò lè ka iye àwọn tó ti kú ìrònú ló pa wọ́n láti 2015 mo fọlọ́ ṣẹlẹ̀ rí bí mo lè dárúkọ àwọn tó dẹ̀ máa jẹ́ ọ̀bọ̀dá tó máa ń gbọ̀ngàn tó mo sọ wọ́n mọ̀ pé yes mo confam ni àwọn tó ti kú àwọn tó jẹ́ ọ̀rẹ́ pọ̀ sí mi gan tó ti kú ẹ̀lú àfọ̀ àbá yọ̀ọ́rù kí ló ṣẹlẹ̀ àti ojú kú àti gbọ́dọ̀ tẹ̀ láì ṣe dìé on close border láti 2015 ó ti ṣèkà Buhari ṣèkà gan fúnlẹ̀ Yorùbá gan. nǹkan tó máa ń fọ́ ní ìsinmi pé àwọn kan wà tẹ́ kó má tún máa ní Nàìjíríà sì máa dà máa wò pé tó ń ṣe èrè ni. Nàìjíríà sì máa dà kí ló ẹni chairman local government chairman lásán. Kabiru London bill is coming down definitely. àbí ìwọ tó pọ́ ọmọ tó pé ẹni sóore ọmọ ẹ àti ìyàwó ẹ wà ní Canada àbí US ọwọ́ ń jà fún wa Nàìjíríà bí ó ṣe kó ọmọ ẹ wá síbí àti ìyàwó ẹ kó ọmọ ajá ikú jájọ́ máa jà papọ̀ sí Nàìjíríà tó ṣe yẹ kó rí nìyẹn ẹ kó ọmọ lọ sí abroad máa lọ save máa lọ gba benefit ẹ gba benefit ọmọ ẹ gba ní ìlú tí mo wà yìí tó bá gba tí gọ́ọ̀mẹ̀ntì bá assist yẹ sanwó orí ẹ tí gọ́ọ̀mẹ̀ntì bá assist yẹ tó bá sanwó orí ẹ fún 1 year ó ní nǹkan tó máa kó wá fún ẹ tó pé wọ́n tún dá ìdajì owó tó sọ fún 1 year wọ́n tún dá padà fún ẹ. tó ṣe yẹ kó rí wọn ọ̀dẹ̀ ní kankan ṣebí òṣùpọ̀ ní Putin sọ yẹn Putin ní Africa can never independent kò lè parọ́ because àti àárín àwọn tó jẹ́ white yẹn bí Ọlọ́run ó lè máa rí ọ̀wọ́ bí Ọlọ́run. because àwọn èèyàn tí gbé bọ́ọ̀lù for example sí gbogbo àwọn politician pátápátá títí kan àgbèrò tó ń control mọ́ àgbèrò ọmọ wa US kò sí ètò ọmọ ẹ̀ school ní Nàìjíríà rárá. ó ti gbọ́n náà. wọ́n á tún lọ tọ̀ wọ́n á kówó Nàìjíríà yẹn ìlú tí Nàìjíríà ti dá á kówó Nàìjíríà yẹn wọ́n á tún kó lọ sí Dubai wọ́n á lọ nọ̀nà kùnà kò ní sí security tó máa ń lọ jáde ní Dubai o tó bá rìn ní Canada kò ní sí security kò ní sí convoy o. ṣé Davido tó wá sí London nísìnyí tó ń kó àmì àti sójà káàkiri. máa wò pé kí ló àwọn kan máa sọ fún mi pé wá Nàìjíríà ṣé èsì èrè ni ṣé wọ́n èrè yìí ni màdé máa wò inú mi àdé máa bọ́ ìmọ̀ ní pé kí ló ń wọ́n náà bí sọ́ọ́ bí mi ò jáde. ṣé àwọn lè blame wọn. juice tó ń tà ní €1 30 cents ìyọ̀ ẹ̀ lè mú ẹ̀ lè rà kò possible àwọn tó bá jẹ́ first class Nàìjíríà nìkan ló lè máa mu juice ní báyìí èyí ló ń ta juice €1 50 cents ni €1 30 cents ọkọ̀ náà tó wà ní tó máa láti múfi tó ṣẹ́ni pẹ̀lẹ́ báyìí tó wà ní Germany tó máa láti fíìmù ló bá ṣe fídíò lónìí ló bá ṣe fídíò lónìí tó ní epo ti wá ó ti wọ́ €2 50 cents bí tó Nàìjíríà náà máa mo ní ó yẹ kó tẹ̀ ní point díẹ̀ but kò sọ̀rọ̀ ẹ dáadáa ó gọ̀ níbi tó ti gọ̀ ní pé ṣé tó ṣe ń lọ́wọ́ ní Germany lọ ṣe ń lọ́wọ́ ní Nàìjíríà. sáwọn èèyàn níṣẹ́ Nàìjíríà ni àwọn èèyàn níṣẹ́ Nàìjíríà ni. ṣé tí gọ́ọ̀mẹ̀ntì ṣe assist àwọn citizen wọn ní Nàìjíríà ṣe expire assist citizen kí kọ́tẹ̀ ẹ̀ka kọ́ máa tẹ̀pọ̀ ní €10 per litre ní Germany ó máa rọ̀ ó wá bọ́ síbẹ̀ yẹn òun lè po. ti lọ WhatsApp yẹn ti rebete to refresh again. A couple of calls. ẹ ṣe kan jàre ẹ̀gbọ́n mi ṣẹrẹ ìtẹ wà ń lé ṣẹrẹ gbogbo àwọn tẹ́ ń pè ní honourable chairman tó ń dẹ́rù báyìí ẹ sọ fún wọn pé ìgbà díẹ̀ ló ṣì kù they still have the opportunity to reflect but pé councillor kan máa dẹ́rù báyìí
chairman kan máa dẹ́rù bà yín, senator kan máa dẹ́rù bà yín, honorable jagamilia kan, honorable kìnnìkan. All that is not going to happen again. We are now moving into a different dimension. But for now, ẹ lọ fún wa ní 5 million petition. Ẹ lọ ohun táwọn ọmọ Ìgbò ń ṣe nísìn, autopilot ni, nobody is in charge anymore. Olúkálùkù ń ṣe tó bá wọn ni. Ẹgbọ́n sókè ẹ̀gbọ́n mi. Oníṣẹ́ yín Ọlọ́run á tẹ́sí gbọ́ máa fún yín lókun àtàgbára. Agbára Ọlọ́run. Àmín. Kò ní rẹ̀yìn. Àmín Jésù. Inshallah. Ṣẹ́dùmarè. Gbogbo wàhálà àwọn èèyàn wa tó wà nìkan ìrònú ló ń kó bá mi ní gbogbo ìgbà. Mọ bí mo ṣe fẹ́ ṣe. Mi ò mọ bí mo ṣe fẹ́ ṣe. Every time mo kàn ń gbogbo kíní petition yìí mo láti sign gbogbo wọn. So àwọn tí mo dẹ̀ láti sọ fáwọn èèyàn pé any contact tó mọ̀ tó àgbọ̀ lè ṣe fúnra lè dá ṣe láì mọ̀ àtúrọ̀ èèyàn lè optional ni. Bẹ́ẹ̀ni email address bẹ́ẹ̀ni email náà ṣe compulsory. So any other thing èso tí mo kàn ṣáà fìlì àwọn tí mo mọ̀ tó kú tó wà lórí contact mi. Ọlọ́run fún wa ṣe. Aṣẹ́dùmarè. Kò lè máa lọ báyìí. Àwa kan ti ń wíìkì ní abroad náà sẹ́yìn ò tí ì wíìkì náà tẹ́ ń gbọ́ wa. Nígbà tó bá òyìnbó máa lò ẹ́ títí nínú òtútù ó máa weak at some point body máa bẹ̀rẹ̀ sí ń weak. Báwo ni ìṣe ní súyàn? Mo tí ń bá ro ti yá mi báyìí in fact mo kàn máa ń wò pé mi ò mọ báyìí bí mo ṣe fẹ́ ṣe. Èlò ṣóúnjẹ tó tẹ̀ fẹ́ fi ra kan ṣóúnjẹ yẹn wà. The whole system is not working. Gbogbo last year àwọn tó tiẹ̀ ń dáko níwọ̀nba tó lè jẹ. Oko kẹ̀. Wọn ò lè ṣe wọn ò lè lọ oko. Àníṣe àwọn farmers ìbígbà tá lọ tèmi àti lùbọ́ àti gàrí ẹ rí i pé problem ti dé. Lùbọ́ tó jẹ́ pé nítorí ẹ̀kọ́ máa ṣe fúnra wọn àwọn tí wọ́n ń lọ sínú ọjà lọ rà. Tí wọ́n ti jẹ tán lọ́ máa kàn fà á lọ́dẹ̀ máa lọ. Ìgbà tá a ṣe kéré mo ájè la máa fi ń ra gàrí. Ìyẹn gàrí jẹ́ kí èèyàn máa yan ní gbogbo ìgbà. Tàbí bí cassava nígbà mélòó ni cassava fi ń wù padà under 3 months. Àwọn àgàtú tó wà ní abúlé wọn máa fún wọn lówó pé kọ́ bá wọn ṣe gàrí. Lọ́ba dẹ̀ ti ṣe wọn kàn máa gbé wá sí Èkó ni. Ìgbà yẹn báyìí mò ń rìn lágbo méje. Ọ̀nà tí mò ń sọ yìí ọ̀nà onúgbó ni o ti máa rìn yẹn tí n bá yọ sí wọn lálẹ́ báyìí tí ò sí bẹ̀rù pé ẹnìkan máa mú mi àbí Fúlàní kan máa jọ because ọ̀nà tí mò ń sọ yìí bíi 2 miles ni máa rìn láti ibi tí n bá ti bọ́lẹ̀ láti bus stop tí máa lánú igbó yẹn lọ ẹ̀mí nìkan nígbà yẹn ló wá di pé ojú ọ̀nà tó jẹ́ highway gan òde ní lálẹ́ mọ́ òde mọ́ lọ́sàn-án. Lọ́ba ti dùn dá ẹ̀mí mọ̀ pé. Àwa lámà làwọn lójú àwọn tó wà nílé dáadáa gbogbo ń tọ́ fẹ́ gbọ́ yẹn la máa ń jẹ́ kọ́ gbọ́. Tí mo máa fi ń dún ẹnìyẹn pé. Gbogbo ń tọ́ fẹ́ gbọ́ pátápátá. Àwọn tá a ráyè jáde nílùú yẹn. Ó jẹ́ ká mọ̀ pé ìyàtọ̀ inú nǹkan fi tó kúrò nínú yẹn lèmi máa ń sọ wípé èmi ò rò pé ìbágbé wa pẹ̀lú àwọn Fúlàní Haúsá. Ẹgbọ́n nísìn ní Benue State this is 8 hours ago tension in Guma local government of Benue State of over alleged threat messages reportedly sent in by the suspected herdsmen to the locals to vacate their homes or face a gruesome attack. Owan sọ pé recall that 19 people were killed by the same suspected herdsmen on Tuesday and Thursday attack in Tasha, Antasha, Iye and Udia community. Ṣé irú ráìpù la fi gbé pẹ̀lú àwọn olórí burúkú a lè gbé pẹ̀lú wọn náà wọ́n kọ lẹ́tà sáwọn community pé àwọn ń bọ̀ pé kọ́ olúkálukú fagéètì nínú ilé ẹ̀ and they are coming wọ́n dẹ̀ máa wá lóòótọ́. Kó tó ipò di yan báyìí gan èmi ti máa ń sọ pé we are not compatible láti jọ gbé pẹ̀lú àwọn Haúsá ní omi ìfẹ́ ọ̀rọ̀ Fúlàní because àwọn Fúlàní ń gbà yẹn wọ́n máa ń lọ jẹ́jẹ́ wọn ni tí mo mọ̀
tó jẹ́ pé tó máa ń da ẹran lọ́nà àbúlé wọn ìgbà yẹn tó jẹ́ pé tí wàhálà bá ṣẹlẹ̀ pẹ̀lú àwọn haúsá tá a wà tó wà ní ìkọ̀sọ̀ ọlọ́run ṣògo ní mùsùlùmí mo gbé dàgbà ìfẹ́ lọ́dún sí tó wà ní ìdí àràbà tí wàhálà ò lè ṣe kó má ṣẹlẹ̀ láàrin wọn mo ti wò pé mi ò rí ní tá a fi wà compatible láti àwa compatible rárá. mi ò lè kọ́ mọ́ wo late 80s ni mo sọ yìí. ẹ̀yin ti rí foresight yẹn. tó jẹ́ pé ẹni mo ti máa ń sọ pé lè jíjẹ́ ọgbẹ́ mi ò rí nǹkan tó pa wá pọ̀ tó yẹ tá a ní pọ̀. ẹ ṣé gan ni ẹja tó follow mi láàyè thank you very much. Like we always say, gbogbo alájọ ní ètò and everybody has different experience. Go and sign the petition. Give us all the numbers that we're asking so that we can use that to pin the international community that yes, truly, 5 million. Gbogbo Scotland is not even up to 6 million. Hello, caller. Hello, can you hear me? Show borrow me. Loud and clear. So I mute the background there. That's all. Hello, show borrow. Loud and clear. Angborisha. Okay, mo ti ń lu ẹ. Mo ti fẹ́ pè ẹ́ ti pẹ́ láti bí ọdún méjì mo ti ń pè ẹ́ bàbá mi. Ọlọ́run máa dá ẹ sí ẹ̀mí ẹ máa gun o. Àmín. O máa jèrè ọmọ o. Àmín sà. Ẹ ṣé gan. O máa jèrè ọmọ o. Ayé ẹ máa dára o. Àwọn ìyá wa máa jèrè ẹ o. Ẹ̀mí ẹ máa gun kò ní kúrúyà o. O ní dààmú láyé ẹ o. Ẹ ṣé gan sà. Tó bá fún mi láyè kí n sọ̀rọ̀ díẹ̀ kí a má lè mo ti ń pè. Ẹ go ahead. Sir. O ṣe bàbá mi Stuttgart ni mo ti ń pè. Adé wà ní 1:30 bí sìn. Bẹ́ẹ̀ni, ẹ wà 1 hour ahead of us. Mo ti máa mẹ́sẹ̀jì ẹ ti pẹ́ tó bá wo. Mo rí orúkọ ṣó. Mo ti máa mẹ́sẹ̀jì ẹ ti pẹ́. Okay, go ahead, sir. Orúkọ ṣó àmì orúkọ má pè síta. No, mo ní pè. Ẹ go ahead. O ní pè. Ẹ jẹ́ kí n fún ẹ ní story méjì kan àti current wà tó ń ṣẹlẹ̀ lábẹ́òkúta ní ìjẹta sí jẹrin. Bẹ́ẹ̀ ní ìtì máa kọ́kọ́ fún ẹ mi ò mọ bóun mi ṣe lórí fóònù torí mi ò gbóhùn ara mi rí. Dáadáa all over the world ló ti ń gbọ́ gbóhùn sókè. Omi clearly. Bẹ́ẹ̀ni. Jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ story mi briefly láti ara mi. I'm now 58 years old. Ma 59 ní end of the year. Ó lè ti di country mẹ́rin tí mo ti gbé ní Europe. Láti 1989 ni mo ti wà ní Europe. Ó ti sú mi pátá. Mo ṣe kúrò ní UK nígbà tá a ṣe bẹ̀rẹ̀ sí selection padà sí Germany ni torí Germany ni mí. Ìkọ́nà ọmọ mi ṣe wà ń bẹ̀ àwọn tó kù ti padà sí bí. Kí kọ́kọ́ fún ẹni story kan tá a ti mọ̀ pé wà láti bá wa nílẹ̀ Yorùbá tí mo ti ń ronú táwọn èèyàn wa rèé fura sí. Ní 1986 mo ṣiṣẹ́ ní Tinkan Island ní Àpápá. So ó di àsìkò kan bí aago 4 ìrọ̀lẹ́ wọ́n pín ọ́fíìsì kan ní long room tó bá wo fẹ́ gate Tinkan báyìí lọ́wọ́ òsì báyìí wọ́n pín ọ́fíìsì ní long room custom office long room mọ́ṣáláṣí kan wà lẹ́gbẹ̀ẹ́ bàbá lọ kírun wá sí ní mọ́ṣáláṣí yẹn. So ní ẹnu lọ́ta ṣe àlùwàlá sí ká tó wọlé lọ kírun gbogbo wa bọ́ bàtà síbẹ̀. Ọ̀rẹ́ mi kan tó jẹ́ tọ́lọ́run ti gbà fún tó lówó ráńpẹ́ ní ayé ìgbà yẹn kító ń rè sípàs kító ó wá bọ́ kító sí pàṣẹ sẹ́nu ọ̀nà mọ́ṣáláṣí ìpàtà ọkùnrin tá a máa jáde bọ́là kan tó ń ta sìgá tó ń gbé tirẹ̀ sórí àti sìgá àti àtóbì ló bá fi bàtà ẹsẹ̀ burúkú bàtà tiẹ̀ pẹ̀lú sípàs $20 nígbà yẹn ló bá fi gun kító ọ̀rẹ́ wa tó jẹ́ ọmọ Yorùbá tó tọ́lọ́ fún lówó díẹ̀ báyìí ọ̀rọ̀ bá dìjà so tí mo kàn fẹ́ wáyé fún ẹnu ọ̀rọ̀ yẹn ni pé Haúsá tó ru tírẹ̀ sórí pẹ̀lú òbí ó wá sọ fún wa níwájú mọ́ṣáláṣí gbogbo àwọn tá a ní ká ìgbà yẹn fáfọ̀ lóore bí mo gbé kẹ́kọ̀ọ́ nígbà yẹn mo ló fáfọ̀ ṣé wọn gan ló wá sọ fún wa lórí pé I go tell you say that we get Nigeria. ní 1986. 86 ni mo sọ̀rọ̀ ẹ̀fọ́ ìgbà nínú èmi ti ń bàjẹ́ mo bá wọn ṣe election mo bá wọn ṣe òṣèlú 1979 mi ò ìfọwọ́ ní òṣèlú o mo ti mọ mí ni pé mo tẹ̀lé bàbá wa Abíọ́lá 1979 lórí ọmọ ọ̀ràn gbàgùrà ní mi lábẹ́òkúta ilé bàbá mi wà nílé wọn ní Sábó lábẹ́òkúta àwọn bàbá wa nígbà yẹn ibi tí wọ́n bá ìran náà fi ń ṣe òṣèlú ọmọ ìyá wa first self-rate tí mo kọ́kọ́ ṣe láyé mi general hospital ní Ìjàyè Abẹ́òkúta ni mo kọ́kọ́ ṣe that was 1973 mo wà ní primary 3 tí nígbà yẹn tó bá sick o máa fi ọ̀dọ̀ headmaster o máa kọ lẹ́tà fún ẹ ló máa mú lọ sí general hospital first self-rate pé ẹ̀kọ́ máa ń ṣe é fún yẹn máa ń rí egungun báyà ènìyàn ọ̀fẹ́ ni mo ṣe ń general hospital ìwòsàn ọ̀fẹ́ láǹgbà mi ò mọ̀ nígbà yẹn kọ́ láwùrọ̀ là ń jẹ àwàṣí kéré kí n máa bá sóòlì lọ ló bá ń sáyè bá pọ̀ ló bá pèdè fún wa lọ̀rọ̀ bá dìjà àwa bẹ̀rẹ̀ sí bá fa wàhálà immigration kan bí custom officer ń tajọ wá kírun ní mọ́ṣáláṣí ló wá rí aláṣepẹ̀ tó sọ òga ló bá pa wí
pé kó gẹ́rà kó gbẹ́dọ̀ tó ń ṣe lè máa sọ bẹ́ẹ̀ àpapàrọ̀ ọ̀rọ̀ náà ṣòrí burúkú báyìí nílùú Èkó nígbà yẹn kò sí Haúsá tó máa ṣe clear and forwarding wọn tó bẹ́ẹ̀ ta tó ti ń ta obì tá ti dà ń sì wọ́n ti gba pọ́ọ̀tù mọ́ wa lọ́wọ́ ibẹ̀ ni mo ti kó bẹ́ẹ̀ sí mọ̀ pé a ti kó àgbákò ní ẹni sẹ́mi sílẹ̀ ta tẹ̀lé bàbá abẹ́rẹ́ táǹkì gbé wọ́n níṣàn kiri táwọn kí bàbá olówó lè àǹjọ́ láì a ò kú mọ̀ tó a ṣe yẹn lọ́mọ wa ní secondary school nígbà yẹn ká fi sórí yẹn sílẹ̀ kó tó di pé mo wọ Europe ní 1989 ni mo ti wà ní Europe yìí mo sọ wáyé country mẹ́rin ni mo ti gbé ọ̀dọ́ ẹni first country tí mo gbé mo dé UK ní 2012 no 2008 or 9 torí last 3 years mo kúrò nígbà tó ṣe Brexit election mo padà wá sí Germany èèyàn mi Ọlọ́run ní bá tiẹ̀ jẹ́ o ayé ẹ máa dá o ibi tọ́jọ́ bí mi ti dé ìbọn bá gba ẹ̀mí arẹ́ láti fi sílẹ̀ ìyá ìtúpọ̀ dúró ojoojúmọ́ ọdọọdún ni mo lọ léwòlé kọ́ ọmọ mi lọ sílé o àwọn àbúrò ẹ̀ pọ̀ bí o ọkùnrin mẹ́rin bíi tiẹ̀ ni mo ní bí obìnrin mi wà lọ́dọ̀ yín sìn obìnrin mi sì wà lẹ́yìn ọ̀dọ̀ yín mo sì pè lálẹ́ yìí àwọn méjì ò graduate ní UK tó padà síbí mi ò lè kó wọn lálẹ́ láti tó wà lọ́ti dúró àti Germany mo ti kó wá sí UK láti Germany wá sí UK ní 2004 2006 làwọn sí UK mo kó bẹ́ẹ̀ ní last 3 years 12 years mo gbé ní Stainsmead ní Brunswick mo wá káàbùrí kí n ṣe ẹni first experience fún ẹ second experience tí mo tún wá ní kó tó di pé gbèsè wà rí báyìí ìgbà tí mo wà ní ọ̀dọ̀ ẹni London mo máa ń ṣiṣẹ́ part-time cab pẹ̀lú ambaka ní Brunswick street ọmọ ìyá máa gbọ́ mi ọdún máa gbọ́ mi tó kọ́ mi. mo ń gbọ́ yín sà. ti bá àwọn ọmọ kọ́ bá èmi ọmọbìnrin méjì láti Stainsmead West wọ́n máa pe cab nígbà yẹn every day. mo ń gbọ́ yín bàbá mo fi interfere ni mo ń gbọ́ yín loud and clear. àwọn ibẹ̀ tí olùjẹ́rìí ọmọdé púpọ̀ ní London gan o tó bá ní ká gbé bọ́ ọmọ ìdílé láti kú o Ọlọ́run nípa bí sí o ó ti sún wa òde lọ lébọ̀ o àwọn ọmọ yìí tí bá ti wá lọ gbé wọn láàárọ̀ kẹ́yìn omi Yorùbá kẹ́lẹ̀ mọ̀ pé ọkọ ti ṣe wá wọ́n gbé wọn láàárọ̀ wọ́n máa lọ sí bí Trafford máa lọ já wọn sí láti wúlísì mẹ́yẹ láti tẹ́ńfì tí bá ti gbé wọn láàárọ̀ wọ́n ní kí gbé wọn lọ yàdí ATM tó bá ti gbé yàdí ATM ní Tesco lẹ́gbẹ̀ẹ́ lé wọn níbẹ̀ yẹn tó bá ti gbé yàdí ATM tó bá ti bọ́lẹ̀ obìnrin méjì wọn ọjọ́ mọ́ 18 19 lọ àwọn Hausa tó bá ti bọ́lẹ̀ tó bá ti lọ sí the machine every day every morning tó bá lọ sí the machine wọ́n á gba £100 every morning tó máa ń gbà á ọmọ ìdí ẹ̀lọ́kọ̀ bíi 2 years ṣòro àdúgbò ẹ̀lẹ́mí náà ń gbé sí 3 years tó ń pa sílé ọmọ sí yunifásitì àwọn Hausa wọ́n máa ronú pé ọdẹ́sẹ̀ tó ń gbà èké tó ń nú yẹn èmi lè bá pa ìdé. ẹ̀yin dẹ̀ máa ṣe wàhálà lórí káàbù yẹn kẹ́ tó make £100 wàhálà tẹ́yìn máa ṣe mo understand point ẹ̀ pé mo rí bẹ́ẹ̀ yẹn because ẹ̀yin máa láti push ní so many hours kẹ́ tó lè make £100 yẹn. mi ò tẹ̀lé máa ń make pẹ̀lú so many hours. ní Friday Saturday máa ṣe ní àṣẹ èmi ò gbóhùn ẹ mọ́ bàbá mi. ẹ̀yin má gbọ́ ti TV yẹn torí ti tẹlifóònù yẹn ní kájọ máa bára sọ̀rọ̀ ti TV yẹn ẹ̀yin mute yẹn pátápátá èmi ń gbọ́ yín ẹ máa sọ̀rọ̀ lọ. mo ti wọ́n láti bẹ̀rẹ̀ sọ àti bí ọdún méjì máa ń tẹ̀ sí ẹ. so ó yé mi mo ń gbóhùn yín èmi ń gbóhùn yín bàbá a sì ń gbóhùn yín loud and clear èmi ń gbọ́ yín yẹ. so àwọn ọmọ yìí bẹ́ẹ̀ tẹ́kọ̀ tí bá ti gbọ́ wọn bẹ́ẹ̀ báyẹn máa gbọ́ yẹn nìyẹn máa gba 150 every day ẹ máa gbọ́ owó yẹn owó tí àwọn òrí ló tà rí ló tù báwọn máa ń sáyẹn ṣe ń gbàyàn báyìí ti parí skul wọn wọ́n máa padà sílé ni tí máa gbé mi lọ sí airport tó bá lọ sí èlé sí Àbújá tí máa gbé mi lọ sí airport tó bá sanwó káàbù mi fún mi bẹ́ẹ̀ sí Gatwick tí máa sanwó káàbù mi fún mi bíi £50 ó ti máa fún mi ní pocket money dash ìkúṣọmọ ìṣẹ́wá tips tip àwọn ìwọ̀n ọ̀tá ọmọ mi wọ́n bẹ̀rẹ̀ sí ní balùwẹ̀ báyìí wò làwọn wáyé sá máa jìyà kú ni I'm now 3 years ní Western world ní Europe 4 countries mo ti gbé country mẹ́rin ọ̀dọ́ yìí nìkan kí tó padà sí Germany Germany ìkẹta kí tó wá sí UK ìgbọ̀n bẹ̀rẹ̀ sórí yẹn fún láti 1989 1992 mi ò tí ì níwèé mo wà ní Amsterdam kíkọ sọ sórí kan yàn lè mọ̀ àwọn tó bá mọ̀ mi ẹjọ́ ẹ pàdé parọ́ mọ́ ẹ má sọ sórí mi síta o 1992 mo wà ní Amsterdam mi ò tí ì níwèé ní Western world tó jẹ́ ìlú kejì tí máa gbé n bá lọ sí Central Amsterdam station tó bá débẹ̀ rí n bá lọ ra magazine 10 ibẹ̀ tó bá ra magazine every kẹ̀tì máa ń kà máa ra 10 magazine mo wá kà nínú tẹ́lì yẹn mo sì ní lẹ́bíìsì lọ́jọ́ wájú bẹ́ẹ̀ ẹ̀mí àtẹ́sí máa ríra mo sì ní lẹ́bí ń bára tẹ́lì yẹn nínú tẹ́lì yẹn bá rí MKO wọ́n ní ìkúdí something wọ́n kọ́ síbẹ̀ politics báka magazine yẹn kó fẹ́ bàbá fẹ́ contest fún president láì níwèé mo fi sóbi ọlọ́run búra fún ẹ mo fi sàárè mi búra fún ẹ mo fi jọ́ ti máa kú búra fún àmì muslim mi ò níwèé lẹ́tọ́ mi tí mo nífẹ̀ẹ́ pé ìyà ti ń jẹ wá ìyà ìtí pọ̀ jù máa rántí sórí asọ́sọ́ mi pé àwọn ìgẹ́tì Nàìjíríà máa ń bà mí nú jẹ́ mo dẹ̀ mọ́ bá ṣe ń jìyà
mo jẹ́ wọn báyìí ayé wa ṣe ní lọ́mọdé ní gbogbo 70 ìlú Ẹ̀gbá wa ìlú gbàdúrà àfiṣáyé wa ìlú kẹ́ẹ̀ẹ́ wọn ẹ̀ sá pẹ̀lú èsì so n bá bàbá fẹ́ contest èmi dẹ́ bàbá báyìí pé wọ́n lè máa sọ̀rọ̀ kankan pa òṣèlú nípa wọn ó yí àwa dáadáa mo wọ̀ mi ò gbọ́ politics ní òṣèlú rí ohun ṣe kánsílọ̀ rí òṣèṣẹ́ máa rí o bàbá ìfẹ́ táyọ̀ wá sí ni mo nífẹ̀ẹ́ ó bá kúrò ní Amsterdam láì níwèé lẹ bá padà sílé ẹ bá padà sílé with the hope pé something will change. bẹ́ẹ̀ni tó bá dé exchange gbogbo àti bá tẹ̀ padà sí Europe wọn. so mi ò gbọ́ bẹ́ẹ̀ ọ̀sán máa gbọ́ tèmi ò gbóhùn ẹ̀. mò ń gbọ́ yín sẹ́ẹ̀. mo bá lọ sílé kánsílọ̀ àdúgbò mi Ọ̀ṣọ́bà ní gọ́fúnà nígbà yẹn nígbà àwọn ẹ̀ṣẹ̀ lẹ́ṣọ̀ yẹn tó bá rántí kánsílọ̀ àdúgbò mi sì wà láyé a máa jẹ́rìí sọ̀rọ̀ yìí kò jẹ́ nígbà yẹn kò jẹ́ àpọ̀ yẹn ò jẹ́ kankan mọ́ sí i jẹ́ kánsílọ̀ nígbà yẹn n bá lọ sílé mo délé ní election for 3 days mi ò rẹ̀gísítà fẹ́ election gbàtọ́ bá jọ election wọ́n pè mí kọ́ ní láfẹ́ wá ilé adigun èrò láfẹ́ wá ibẹ̀ ní election post wà láti máa vote n bá lọ tò sórí láì àwọn ọmọ wa nígbà yẹn lọ́dún wọ́n bá wá pé ẹ̀gbọ́n kílẹ̀ fẹ́ ṣe mo ní fẹ́ dìbò ni wọ́n bá fún mi ní nǹkan tí màá fi dìbò mo bá dìbò pàtó máa tọ́jọ́ bí ọ̀sẹ̀ kan ṣáṣọ́sẹ̀ kejì ní gbogbo ẹ̀ bá dàrú ilé ni mo wà ọmọ mi àbúrò mi mo há sílẹ̀ torí ọ̀rọ̀ tí mo sọ fún ẹ láti 1992 1996 mo tó escape para sí kábíyèsí Ọlọ́run owó tán gbogbo nǹkan lórí jẹ́ pé gbogbo táwọn yẹn bá sọ́ọ̀sì Gani Adams mi ò bàjẹ́ o ó lè máa gbọ́ mi o nígbà tó rẹ́sọ̀t 1992 tó lóun fẹ́ jà lẹ́yìn bàbá wa Abíọ́lá èmi kò bóyá ó fẹ́ jẹjà gbé káyọ̀ ọ̀dà àkáyọ̀bọ ni so mo wá láti lọ sọ̀pọ̀tì ẹ̀ nígbà yẹn ṣùgbọ́n nígbà tí nǹkan ti dàrú mọ́tò mẹ́ta tí mo kó wọlé mo ti náwó ẹ̀tọ́ kò síwèé tí máa padà sí rope tí lọ́mọ ọmọ mi sí lè wẹ́sà nígbà yẹn àbúrò mi oyún tí àwọn mi ní nígbà yẹn ó bí ọmọ yẹn ní 1995 ọmọ yẹn ti ṣòrí Hartford University ti graduate ń sìn ó wà lọ́dọ̀ yín sìn ó ṣòrí lónìí o ọmọ yìí nígbà tí mo bí agolo fúdù kan ló mu ní hospital 200 naira ọmọ oṣù mẹ́ta ló fi bẹ̀rẹ̀ sí ní jẹ̀fà àti ewédú àrùn fi bọ̀ tó ní pé kí ayé ọmọ Nàìjíríà kó lè dá mo yẹ ká sínú ọ̀rọ̀ ojú 12 nìyẹn gbogbo láàrin oṣù mẹ́ta tí wọ́n pa èyí tí tọ́pa òyìn yẹn mo wà lé nígbà táwọn kan bá sọ́pà àwọn ṣọ́ọ̀gù fún democracy Nàìjíríà Ahmed Tinubu àti Délé Momodu àwọn làwọn lọ ṣọ́ọ̀gù ń gbọ́dọ̀ ṣépè fún wọn Jámánì yìí ọ̀rọ̀ tí mo sọ fún àwọn Jámánì máa gbọ́ o nígbà táwọn Délé Momodu àwọn ṣọ́ọ̀gù fún democracy Nàìjíríà àwọn tó ṣọ́ọ̀gù gangan rí nǹkan kan bẹ́ẹ̀. bẹ́ẹ̀ ni mi ò jẹ́ kọ́ bá òṣèlú Nàìjíríà rí ọ̀rọ̀ tí mo sọ yẹn ẹ̀yà àwọn Jámánì ẹ̀ máa gbọ́ ẹ̀yin tẹ́ bá mọ sórí ìka ẹ̀ jáde sí o ìgbà tí mo tún padà débi àtúwọ́ bẹ̀rẹ̀ ṣọ́ọ̀gù lébi ní Stuttgart tí mo wà ní Luxembourg yìí mo ní fọ́ọ̀tù ẹ̀ lọ́wọ́ sáré sí play card kiri we are for June 12 we are for MK Abiola báyìí ṣọ́ọ̀gù inú ṣọ́ọ̀gù ẹ̀ ni mo wà mo bá fọwọ́ pa bàbá wa Abiola so kí n ṣe yẹn bẹ́ẹ̀ fún ẹ ní sókè ọ̀rọ̀ pé ò lè máa pètò lọ fún ẹ ṣùgbọ́n gbogbo àti mo sọ fún ẹ true story ni so lẹ́yìn èyí àtìgbà ìmú wa ti bẹ̀rẹ̀ sí bá ilé ayé yìí ìgbà tí èdè Jámánì là ń sọ ń bí káyà àmọ́ kó lè dá ni mo ṣe kọ́ kọ́ lè gbọ́ English ó ti yé mi. tọ́mọdé kàwé díẹ̀ àtọ́jọ́ ọkùnrin mi wọ́n padà wá síbí ni ọmọbìnrin mi nìkan ló ṣèṣọ́ dọ́ yín sí ó ṣe wọ́n wà lọ́dọ̀ yín sí aṣọ̀rọ̀ náà lẹ̀ ṣìṣàkálẹ̀ tán. ẹ ṣe gan ni bàbá mi thank you so much ẹ ṣe rí analysis tẹ fún wa kẹtó yẹ mò ń gbọ́ sà. ìyá yìí ti pọ̀ jù kí wọ́n tó wá sọ tó wá ṣẹlẹ̀ fún ẹ torí mo ẹ̀ẹ́dẹ́gbẹ̀ àwọn mùsùlùmí mo ti àgbà tí ń dé mo ti ní ìyàwó kékeré mi nílé so mo lọ lé mo ṣe ti lé nìkan bí last 4 weeks ni mo ṣe tàbẹ́kùtà dé yan àgbọ́yé lálẹ́ mi ọdún tẹgbà ọmọ ìyá yìí ni mò ń ṣe Ẹ̀gbá Ìjẹ̀bú kan náà ni wá kábíyèsí ọ ta cross express àti wọn Ṣàgámù nìyẹn bẹ́ẹ̀ni mélòó lágbà sí Ìjẹ̀bú ọmọ ìyá ni wá bẹ́ẹ̀ni kọ́yé báyé wọ́n jẹ́ kọ́yé máa sọ̀tọ̀ òṣì fún wa àwọn oníṣọ́ta mọ́. kẹ́tó lọ ẹ̀gbọ́n mi àwọn ọ̀dọ́ tó wà nílé ṣẹ́rí analysis tẹ̀ ṣẹlẹ̀ yìí àwọn èèyàn kàn ń fi pé ẹ kọ́kọ́ jẹ́ kí n padà sí 1986 èyí ti rí situation nìyẹn àwọn ọ̀dọ́ kan sì believe in one Nigeria kẹ́ tó lọ ẹ kò bá mi sọ̀rọ̀ lórí tí ṣókólé láwọn tó sì believe in one Nigeria. ohun tí n bá sọ lé lórí ni wípé ṣé wọ́n fẹ́ lórí ìgbà tí wọ́n ti set wọ́n ti poverty pé kí poverty kó pa tiwọn jẹ́ bóyá àwọn yẹn fẹ́ lórí ìgbà tí poverty sí tẹ́bí poverty tó bẹ̀rẹ̀ sí ní kú sí títì torí lẹ́tí mò ń lọ mo máa rí ìbànújẹ́ ńlẹ́ ni
ìlú tọ́ba tèmi tí òsè tó ń ṣàgbérí mo lọ sílé kan ní kọbílẹ̀ every year ni máa lọ lé mo ṣe tìmí ìdè sí ni o bọ́ọ̀sì mi lọ́wọ́ wájú mi ti tẹ̀rù mi gàrí àti gbogbo ẹ̀tún mo kọ́ àdìmọ̀ ń jẹ lọ́wọ́ yìí mo ti tẹ̀rù mi o mo lọ sílé last year ilé tí mi ò rí mo rí lẹ́dún mi bàjẹ́ mo bú sẹ́kún kí tuntun eléyìí fún yín mo gbé káà mi ní àdúgbò kan tó pè ní olómo orí ní Abẹ́òkúta wa ti kọjá ń bẹ̀ ló bá lọ sí ọ̀nà tó ṣe. mo mọ̀ tó ṣù yẹ. ní kan bíi 7:30 mo fi ṣe kírimo group tán ni mo bá pààkì tí oníṣúyà pẹ̀lú káà mi so pé mo bá wọn ṣeré ń bẹ̀ eré ìrọ̀lẹ́ ọmọ àti ọ̀rẹ́ tó wá ló máa láì pé kí n máa ṣeré jáde. ó mọ kókó sẹ́yìn ọmọ 2 weeks ó fi òru bójú dé kílẹ̀ ti dúró kó ti dà díẹ̀ ló bá bọ́ sẹ́gbẹ̀ẹ́ ló bá ní ẹ̀gbọ́n mo ní ṣòòsì òun fẹ́ rí sa mo ní kí ló dé ẹ wo ọmọ tó wà lẹ́yìn òun yìí mo ní ṣé ọmọ ló wà lẹ́yìn tó ló máa ń kúná máa ń kúrọ́ wá bẹ́ẹ̀ bì sẹ́yìn ọmọ ṣé wọn ló wà lẹ́yìn ẹ ṣáà fẹ́ kí wò ló bá ṣojú ọmọ yìí fún mi bébì ló bébì àwọn ṣẹ́yìn fún lórúkọ ní last week ni ǹjẹ́ kí ló wá dé o bàbá mi ẹ gbà mí ohun tẹ́ ń wò ìtọ́ wọn máa mọ́ mú nínú òun láyà òun ò ti jẹun látàárọ̀ kó tọ́mọ yìí máa jẹ bàbá mi àti àwọn onímọ̀ mo bú ẹkùn ni kí tó fún ní 5,000 naira ìyẹn ní mo tún lọ sí sáìtì kan ní Òkèléwó lábẹ́òkúta táwọn èèyàn ti máa ń ṣe wà ń bẹ̀ mo kó àwọn ọ̀rẹ́ lọ ni mo tún pàṣẹ sẹ́gbẹ̀ẹ́ mọ́tò mo tún lóbìnrin pẹ̀lú ọmọ mẹ́ta ní kọ́bí 6 ìrọ̀lẹ́ tó tún wá bàbá tó tún wá ṣàgbé ìrànwọ́ Yorùbá kì í ṣàgbé wọ́n ti bá tiwọn jẹ́ táwọn yúùtù kan bá ní wọ́n Nàìjíríà wọ́n gọ̀ ní iṣẹ́ wọn lè yà ń jẹ wọ́n lé kúrò ní kékeré ìyà tó wà lé kúrò ní kékeré ìyà tó ń pààyàn ló wà nílé táwọn èèyàn ń kú everyday look at me today tó bá ní mi face to face tí ó bá sínú gbọ̀n tí n bá fárùgbọ̀n tí ó dàbí tí mo fárùgbọ̀n tí irú tiẹ̀ tí mo fà kúrò tí ó bá tún fún bẹ̀ ó ṣe mo dàbí ọmọ 40 years I will be 59 next year any of this year mo dàbí ọmọ 40 years ní bẹ̀tí tó bá délé Nàìjíríà sí àwọn àbúrò wa 50 wọn ò ṣe rí mọ́ ìṣẹ́ ti gbó wọn bí aṣọ Haúsá wọ́n ti ìyà ti jẹ wọ́n jù ìyà jẹ wọ́n lẹ́gàn ọ̀rọ̀ ń tẹ́jẹ́ létí mo tí mo lọ ìmúra àbúrò mi tí ẹ kọ́ ọmọ ẹ̀ ní holiday ní school very bí o 5 miles sí ìlú Abẹ́òkúta àbúrò mi ọmọ ẹ̀ wá pàdé àwọn ti ṣetán òfin máa bọ̀ nílé dáàdi ẹ̀ ò rí 1,500 sẹ́ǹsì pé kó máa fi wọ mọ́tò bọ̀ nílé èmi ń ṣe máa bá ìlú owó kí èlò lélẹ́yìí kò lè dá ẹ̀yin ọ̀dọ́ tẹ́ bá lẹ́yìn ní gbọ́ kò ní dá o ohun tó jẹ́ kẹ́ mọ̀ tí yóò jẹ́ kọ́ mọ̀ pé kò ní dá ni pé níbi tí wọ́n gbọ́ wọ́n ti fi òṣì yẹn wọ́n ti fi kára fún wọn débi pé wọ́n mọ̀ pé ọ̀nà àbáyọ wà. tó bá bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀ lé àwọn tó fẹ́ pé ẹjẹ́ kan máa bá lọ́wọ́ ṣe ń bá lọ yìí ẹjẹ́ kan máa bá lọ́wọ́ ṣe ń bá lọ yìí wọ́n bẹ̀rù kú. ìyà yẹn ti pọ̀ jù kò ṣe sọ. ẹ ṣé gan ni bàbá mi ẹ ṣé gan ni thank you so much for this ẹ ṣé gan ni màá pè yín lẹ́yìn màá pè yín ẹ ṣé gan ni thank you very much màá pè yín àsọ̀rọ̀ màá pè yín lọ́la àmín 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 ẹ ṣé gan ni thank you very much ẹ ṣé gan ni thank you all right bye. ẹ jẹ́ n pomi yálé I'm seeing a message of him now so let's just check to make sure it's fine. ẹni sọ̀rọ̀ yẹn tẹ́ fẹ́ pè because mo rí message kan ní ẹni sọ̀rọ̀ yẹn tẹ́ ń pè láti US ẹ̀gbọ́n mi ọlá ẹ jẹ́ n sáré pomi yálé nísìn because I narrowly escaped assassination tonight so not sure what the situation is. Yeah. Yeah.
ẹ má bínú ẹ̀yin wa mo kí gbogbo wa níbikíbi tí olúkálùkù wa bá wà a kí bàbá wa tí wọ́n bá wa sọ̀rọ̀ tán ẹ ṣé gan ni ọlọ́run jẹ́ kí a máa rí yín bá ní gbogbo ìgbà ọlọ́run jẹ́ kẹ́ sọ̀rọ̀ tán torí tẹ fún wa ní alẹ́ yìí oúnjẹ mi gidi ni fún ẹni tó bá ní ọgbọ́n tó dẹ̀ ní òye mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní sókà mo kí emir ẹ bá kí gbogbo àwọn ọmọ wa tó wà nísàlẹ̀ emir ti background ẹni tó ń pẹ́ ti wọlé mo kí Alhaji Ajíkòbí mo kí gbogbo yín pátápátá gbogbo ẹ̀yin ọmọ wa bàbá Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ẹgbọ́n sókè ẹni tó ń pè mọ́ ní nọ́mbà yẹn rí sọ́mọ́ rẹ̀ hello. nọ́mbà mi ni mo tún lò nìyẹn. okay. You have my number actually. àbí ẹ lè tẹ́ fi ń pè mí. Fóònù pọ̀ mi eléyìí nọ́mbà olówó àdó ẹ go ahead ẹ má worry. Is it Nigeria number? No, US number náà ni. Okay, US. ẹ bọ̀ kò wá saved but go ahead bọ́dọ̀ àpò mi tí mo voice ẹ̀ tó ń sọ̀rọ̀. Nigeria number tó wá sí Australia wọn ló wá sí. Kí ni ọ̀rọ̀ petition yìí ni mò ń wò. Yes sir, go ahead. Ní ìmọ̀ kí ni ìyàwó ní bàbá Gani Adams Ààrẹ Ọ̀nà Kakanfò tó kọ sí. Okay, àfi tá a bá ní access láti béèrè lọ́wọ́ wọn. So tí wọ́n bá sọ pé àwọn ní like 1 million kí lorúkọ ẹ̀ warriors. Bẹ́ẹ̀ni. At least each of the warriors wọ́n máa níyàwó àtọmọ àbí ẹ̀gbọ́n àbúrò. Bẹ́ẹ̀ni ẹ pàrọ̀ bẹ́ẹ̀ni. So tí 1 million yẹn tó bá lè bá wéyàn márùn-ún láti ìdílé kọ̀ọ̀kan within 1 week ó yẹ ká rí 5 million yẹn. Definitely, yeah. So nǹkan tí mo rò pé ó yẹ kí àrísí. I'm sure people that are very close to him will be listening. I'm sure those that are close to him will be listening, and I'm sure pọ́n náà àti gbọ́ná nípa petition yẹn, so I'm sure he will respond when he believes he has to, and he doesn't have to, then I'm sure he will have to encourage people if they have to as well. Yeah. Kò di dandan kó jẹ́ public thing because. Conversation of sort between the back end thing. We might probably not know that, but let's just leave that gray area. I'm sure those that needs to contact would have done that. Okay, so another thing tí mo fẹ́ suggest ni pé tí a bá rá àwọn èèyàn tó yẹ kí wọ́n lè máa kọ orúkọ àwọn èèyàn tí wọ́n ò ní data, àwọn èèyàn tó yẹ pé àwọn náà ò ní data láti lè assist àwọn èèyàn láti complete ẹ̀ tí wọ́n bá lè máa list orúkọ àwọn èèyàn, so bóyá lè ṣe sheet fún wọn tó yẹ pé space fún full name, date of age. Yeah. Probably phone number. Yeah, I think people on the ground are already doing that. Me, a little more on the scene. Part of what they've gone to do today is they've gone to do about 2,000 people. So people need to just support them, just as the other people as well, Omoluka and those at home. I'm sure all the coordinators are at Soro, so people can reach out to them directly. But we don't access mass barrier or mayor. The little that we have been able to get, we've been able to disburse it, but I don't have to go into too much details of that. Yeah. But another thing, you're not to get supporters of Yoruba Nation, to get one need data, one need one she worry on one day, she really want to, but at least one support Yoruba Nation. So Tobali list to look away. So they can send it to me. I only send this one. If you know they volunteer, you send this. Yeah, if people have the details, I can also forward it, and then we can forward it to those that will do the input. So exactly. Yeah, so if people have the data, collate a text picture, send a CEO, we'll forward it to those that will put it online quickly. I think this is not a big issue. I think the problem is there are two things. As much as people always try to pin everything on those at home, the question is, where are all the diaspora, the Yoruba outside as well? We are quite a lot of us, and we should not just put the blame on those at home. No, we are also part of it. And as long as they are 18. So it is a job of everybody, but definitely I expect each of our Yoruba land to have given us the numbers that we are looking for, because we have about 8 states, if I'm right. So if each of those states are giving us about 500,000 each in each of those states, it will go a long way. It will go a very long way. We should get more than that actually, but because challenge them in because so. Yeah, but let's why not focus more on Montegiolosi school and all that, everybody has different. Yeah, those are the people that we need to reach out, and we don't have to go outside to do that. So we go on different Yoruba association. I know what to do on my own part. This is just a kind of suggestion so that come preach if we can just collect list of their
probably people around them or their families. He wants to send there for, so I can volunteer to design a form. Okay. You know, like an Excel sheet to help only for okay. If you want, I mean, if they want to send to me, I'm happy to do that. I think we did something similar like that. I mean, if they buy Nelly, shake send us email me info@koikimedia.com and we can share that with those on the ground. Thanks very much. And I already spoke to a couple of the I spoke to Mass Barrier about 2 hours ago. Again, it's all about having a bit of more access to data so that they can do more, which I was able to send the little that I have. I spoke to Omeyo as well. I want Team Terotiwa now. We sent a message to them on the ground. Omiyale is just coming back and he was almost attacked. But so especially those at home, because for every day is danger. But the intention danger is just a matter of time. At the internal, it's just a matter of time. It's just a matter of time. Come on, this all. Lágbára tó wọ gbogbo wa náà. But I feel any means of being the government, so you are taking advantage of that. So, but we're grateful that Omiyale is safe. That's the most important thing, and the rest of them and Omaluka as well. I'm going to speak to Omaluka tomorrow. I spoke to Ijele Marcos this afternoon. Problem, any crisis again. So we hope that will be stable, because the longer Tiabang locked down, I'm fire so that means we want that site, to continue to be stable and the work continue on it as well. We're gonna let the call come through at the moment. So let's just continue to do the awareness, the campaign, tell people more about it. Let's not just think about those at home. We have millions of Yoruba outside. We should be able to, we the diaspora should be able to get at least 3 million, the diaspora, if we are serious as well. Let's go to US. Hello, caller. Everyone's okay, yeah. Hello, Ekushel Babami. Ẹjọ́ mo fẹ́ béèrè pé tá a bá ní link yẹn, ṣé a lè enter for our family? Oh yeah, definitely. Because kò ní signature, so definitely. Once téèyàn bá ti ní number àwọn families ẹ̀, yes. àbí àwọn, definitely. like what I intend doing from my end ni pé àwọn ọ̀rẹ́ mi tó jẹ́ Yorùbá, yes. wọ́n wà lórí list mi, màá sọ fún wọn pé so thing is going on. Yes, and then you can help. Yeah. Yeah, but Emma need telephone number one, which is the most important thing. The email is optional. Yeah, it is possible. If we're able to do like 100 people, then let each of us start doing that. Oh yes. Families. Oh yes. Oh yes. We can seek their consent. Definitely. And we may not even seek their consent. Once you have their number, we can do for them. Yeah. So that's what I think. Yeah. Family, 10 from my family. Number in law, and we can make them aware. Benny. Because once you do it, you can't enter that number again. No, definitely. Take care in. Number to bat lock on only you are already. Oh yeah, yeah, because what the programming is programming. So you can. We can be fast enough. Just do for your people, because a lot of them, in Nigeria, you can even use their number to log it in. Yeah. Which means you've signed on for the time. Yeah. I think that can boost the number too. Thanks very much. And to all our mothers that are working tirelessly in different hospitals across the globe, especially in America, let us remind ourselves that they would love to do the same thing at home, but there is no home to come to. Yeah, hello, Baba. Hello, Ekaro. Mr. Yomi Ekushi. Yeah, Ekaro, ẹ ṣeun, mo ti ń wo program yìí láti. Ẹ ṣeun. Yeah, mo fẹ́ suggest ni pé spreadsheet mention lẹ́nu. Yeah. Tí tó bá wà mo lè alternate ẹ̀. Because that's my job anyway. Okay. So mo lè automate. And èmi náà mo ti láti bí 4 days that bẹ̀rẹ̀ sí ni ma mention, so mo try láti create the mobile apps, because mo lọ wo Òmìnira Yorùbá kò sí ní app store, but ní issue kan pẹ̀lú Android SDK tí mo ń lò.
Okay. So me mo tó ń ṣẹlẹ̀ so me tí ṣe yẹn so but okay, I can connect you with the with Marcos, and then so in case you need any kind of back end conversation which should not go online. So yeah, what I'll do, I'll connect you with Marcos, and Marcos can take it up from there with you. Yeah, because I think that's another great idea that we can think of as well. Yeah. And we're going to buy them a website, embed them on websites. I think we haven't done that on Koiki as well. I think we're going to have to do that as quickly as possible on Koikimedia as well, so that when people go on our website, they can easily see it as well. So I know we're going to, we did talk about having it on all our social media, but it's been a week of so it's been a lot of work, especially for people like us. So, but we give thanks. Anyway. So our families me want to 100% more. But however, mo fẹ́ contribute sí nǹkan tí àwọn daddy talk pé lẹ́ẹ̀kan. Very interesting story also fún wa yẹn. Very painful one as well. Even though his family is okay, but he's still concerned about the family of those people at home, which was the most important thing. Yeah. Bẹ́ẹ̀ni, mo dẹ̀ fẹ́ testify sí nǹkan kan tó ń sọ, which is tí mi understand it àwọn èèyàn wa. It's true. Ó dàárọ̀ láti Lagos, ọ̀ràn yóò la máa sùn, ọ̀ràn náà lọ sùn, wọ́n níṣẹ́ láàárọ̀ lá ní 5. Ó dàárọ̀. Go ahead, my brother. All right. So àwọn èèyàn mọ̀ pé General Hospital ní 80s nígbà tí mo kéré ọ̀fẹ́ ni tíyàn bá lọ ṣe x-ray àbí tíyàn bá lọ fún dentist appointment nígbà yẹn lọ ọ̀fẹ́ ni. But the question ni pé why tá a ṣe ni mọ́? Why ṣe ni mọ́? People àwọn èèyàn ti gbàgbé. Wọ́n ṣe send message sí mi láti Ògbómọ̀ṣọ́ tó ń complain nípa Ògbómọ̀ṣọ́ General Hospital. Mo fẹ́ lọ mú message yẹn jáde just about today. Ẹgbọ́n sókè yẹ mo gbọ́ yín. Kò sí nǹkan kan ní hospital mọ́, but however ṣẹ́rí mo realize pé mo ní ó dà pé I need to be enlightening àwọn èèyàn wa dáadáa lórí program yìí, because àwọn èèyàn realize pé àwọn tó ní business ní Èkó gan, tó ní business ní South West, wọ́n realize pé àwọn South West people náà ni wọ́n patronize business yẹn. Àwọn èèyàn ò mọ the power of people in businesses. We have the resources. Ṣẹ́rí máa rí gbogbo àwọn resources ta ní, àwọn èèyàn dẹ̀ máa realize pé this is the reason why we need our own nation. Kéèsì kan ṣẹlẹ̀ sí mi nígbà tí mo wà ní kékeré, mo lọ ra ṣúgà ní ọ̀dọ̀ Málà. So nígbà tí màá fi délé ṣúgà yẹn ti bẹ ẹni tó rán mi ṣúgà, wọ́n wá ní kí n lọ dá ṣúgà yẹn padà kí n lọ mú mi wá. So mo dẹ̀ padà lọ sọ́dọ̀ Mọ́là yìí, mo wá ní ṣúgà ti bẹ o, ní pé mo ní láti return ẹ̀, mo ṣe exchange ṣúgà yẹn, Mọ́là yẹn kàn lé mi ni. Nígbà tó lé mi, Mọ́là yẹn lé mi wọnú compound wa. So báwo ló ṣe rí ládùúgbò nìyẹn pé báwo ló ṣe máa léèyàn wọnú compound ní ibi tí mo sọ ẹ Èbúté Mẹ́ta 11 square mẹ́yẹn ni o. Àwọn tó mọ̀ mí dáadáa wọ́n máa rántí story yìí o. Àwọn èèyàn wá wò pé kí ló dé tó lọ́mọdé ìwọlé nǹkan kan, ṣé mọ̀ nǹkan tó wà lọ́wọ́ Haúsá yìí, ọ̀bẹ kéèyàn náà yìí máa jìn kí n dúró ń gbà yẹn bóyá mi ò bá máa èmi kọ́ ni bóyá ọ̀tá mi ò tẹ̀ ní exist mọ́ bẹ́ẹ̀. Ẹ̀yin náà ẹ wo orú nǹkan bẹ́ẹ̀, ṣé a lè gbé pẹ̀lú àwọn èèyàn bẹ́ẹ̀? A lè gbé pẹ̀lú wọn. Enough is enough, because èmi kò tẹ̀ lè work ni because àwọn èèyàn wa tó ń ṣẹ́rí ẹ̀jẹ̀ tí ń sọ nǹkan fún ìṣẹ́rí àwọn èèyàn wa tó wà nílé tó ń sọ pé wọ́n Nàìjíríà ṣé mọ nǹkan tó ń ṣe wọn ò ní òye ni. Jàǹkárì ojú ọ̀run tó ti ṣe tó ń bá wọn jà, táwọn politician ti ṣe tó yẹ kí everybody tó jí láàárọ̀ tó ti ṣe sójú ọ̀run káwọn èèyàn ò ráyè rọ̀ ló ń dá wọn láàmú. So ojú everybody dẹ̀ ti ń là ń sìn. It is high time. So it is high time. Ẹ ṣe ẹ máa dé tó lọ. Ẹ ṣe gan ni. Bon, comme message qu'on lui va nous. It's quite a lot messages to process. Well, let's take another call. Hello, sir. Hello, Mr. Koiki. Lágbára. Mo like yín, ẹ wà consistent gan ni. Ọlọ́run á fún yín lérè bẹ́ẹ̀. Àdúrà náà máa rérè bẹ́ẹ̀. Mo fẹ́ contribute sí kìíní. Go ahead. Mo bá ń lọ mi kan sọ̀rọ̀ ní Nàìjíríà. Okay. Ó ń complain. Ọ̀dọ́ ó jẹ́ ṣẹ́kù díẹ̀. Ó ní property sí. Ó ní business bidder. Yeah. Ó láì bó ti ní kankan náà sábùyá. Wọ́n á sọ pé ẹ̀wà dìgbà tó bá tó pín country yẹn sí yẹlẹyẹlẹ
kóníkálukú máa lọ ó sọ pé kò lè rí bẹ́ẹ̀ náà ká tó lè pín if not nílé survive mo wá bẹ̀ sí ń sọ àwọn country kéékèèké tó wà lágbàáyé tí wọ́n ń ṣe dáadáa mo pé ibìkan náà láti máa bẹ̀rẹ̀ ó kẹ́ fẹ́ dúró dìgbà tí wọ́n bá kọ́ àwọn skyscraper àwọn fine houses Èkó sí Abẹ́òkúta Sunday state ṣọ́ọ̀ṣù. So nǹkan tí mo fẹ́ mú jáde bẹ́ẹ̀ ni pé mo wá sọ pé reason tí irú wọn àti àwọn other irú àwọn bíi tí wọ́n ṣe fẹ́ kí wọ́n pín ni pé àwọn investment tó ní sí other part of the country òun ló ń ṣe wọ́n tí wọ́n ṣe fẹ́ support. bí a máa seize tí gbogbo wàhálà yẹn bá dé. pé kí ni guarantee pé investment àwọn táwọn ti ní in their millions especially those that are in property business àwọn èèyàn tó ní property business tó ti ní sí north. gbogbo àwọn tí mo mọ̀ pátápátá tí wọ́n ní property sí tó ní business sí north sí mo kò sẹ́ni tó support struggle tó jẹ́ Yorùbá o because of nǹkan tó dẹ̀ fà náà nìyẹn. So but one other thing mo fẹ́ sọ ni pé ṣé ẹ ti rí link yẹn that I'm telling you in the next 1 month I'm marry 5 billion. Àwọn èèyàn wọ́n sign it gan. I could tell. Yeah, it's moving. An hour ago ni mo ṣí. An hour ago or 2 hours ago tí mo ṣí. 58,000 ni ó ti kọjá 60,000 sí. Yeah, I think the more we talk about it on a daily basis, especially we will be talking about it as part of our own campaign awareness for the next 1 month until we're satisfied. We continue talking about it. So, and if everybody's doing the same thing, I think because it's been out again just under a week, so and because of the hiccup that also happened, I think people will get settled into it and they'll just sign it without thinking about it. And we have a lot of people that are working around the clock, 60,553 is at now. So, it's very slow for me, but I think it will pick up, within the next couple of days. It will pick up. Gbogbo àná láti àti ń kópa tiwa Ọlọ́run fún yín ṣe mo like you because you are consistent. Thank you very much, sir. Thank you. Thank you. Mo kí gbogbo ẹ̀yin professionals were, you are saving lives, working towards humanity. But our concern is that we've not been able to get the result of the same humanitarian work we are doing inside our own territory, that is the Yoruba land. Yoruba land is now in danger. Mama, like a status in care. Ṣé Michael Jackson kọ́ lélẹ̀? Michael Jackson ni bàbá náà pa. Ẹ máa ń gbọ́ láti kékeré ní David Dagba bí. Ẹ̀gbọ́n sókè. Báwo everything? Adúpẹ́ fọlọ́n sá. A kú oríire o. Bàbá Akálẹ̀ agbára Ọlọ́run. Bí a jẹ sí díẹ̀ Ọlọ́run ṣe. Bọ̀ Nàìjíríà lè mi wá Ọ̀ṣun bíbá ẹ̀dẹ̀ lè mi dẹ̀ wá. Ṣé rí láì níbi táwọn wà yìí àwọn èèyàn wo ti kò tọ́ rárá. Kò tọ́ rárá. Wọ́n ṣe kí ni ẹ̀ mo fi gbọ́ nǹkan tẹ́ sọ kí fẹ́ fi. Wọ́n fẹ́ òtítọ́. Ọ̀fẹ́ òtítọ́. Okay. What could be the reason for that? Because you're on the ground now, and what do you think we can do? Strategically, which area can we? We have people in Osun State that are working tirelessly, but I just want to get the view from you. Yeah, the problem here, our youth learning problem here, because most of our youth know like don't tell our politicians again. Okay. We cannot see me gbogbo kan ló ń pọ̀pọ̀ ìyàwó gbogbo sáwọn olè òfẹ́ ká bọ́dún kó ẹrú ni ó ti spare everybody. Nàìjíríà làwọn àdẹ̀wà. ṣé ó ní kankan tó máa ń promise wọn ni tí wọ́n máa fi ń tẹ̀lé wọn, or is there something we need to know? Nǹkan ṣe rí most of our youth kò sí wọn ò lè convince àwọn parents wọn. Eré mi ṣe mi máa convince àwọn parents mi mo ti sọ fún wọn kò tí ẹ gbọ́dọ̀ dìbò mọ́. Because àtìgbà táwa tún kéré bá tún ṣe dàgbà over 20. I will changes in Nigeria. So to everybody. I don't even understand how people. The last caller, but the last caller was láti Germany. I mean, is 59 years old. He knew that there was a problem as far back as 1986. So if anybody that was born in 1990 is still, they think our enemy one. I
àìsàn bàbá bó fẹ́ bọ́kọ́ a máa fa Nàìjíríà yẹn ya ni o. Wọn ò ní choice. I mean, that's the only way out. Because I remember, I think, we were in Osun State a couple of times, while I was on the ground. And it's just the same all over the place, bad roads, nothing is working, Okada all over the place. People, I mean, it's good to celebrate people, but I think if people have the right thing to do, you will not even see people celebrating anybody on the street. But because there's a poverty mentality, people are delicate and say, "Don't solve a problem." I come and give them to brass, be a short, you understand? Because I come and shake. And at the end of the day, they all know that the problem we need to first get people to understand is there's nothing called Nigeria, and that's why I keep British lo create Nigeria. Tebatile understand what should they create? Creating Nigeria. Yes. So lórúkọ tó ń jẹ́ yẹn, I'm a Nigerian. Kò sí nǹkan tó ń jẹ́ Nigerian. Yorùbá ni wá. Òyìnbó aláwọ̀ funfun ìlú tèmi ń gbé àwọn lọ create. So tèmi bá wá ń gbádùn, èmi tèmi wá ń bá tèmi bá wá ń gbádùn ju ìwọ tó tẹ̀ create lọ. Sórí pé kò make sense. Kò make sense. Because àwọn tó yẹ mú gbọ́ yẹ. Baba, so it's more if you pay ni pé I'm from Osun. Okay. Iwo. From Iwo. So me, my boy, allow for us to do. I'm actually house to house campaign. So at mama police and when you okay. Cash like petition because. Okay. Can you move? Because when you put it by low. You got to be 1 million. You got to 1 million. Yes. You got to 1 million. With the amount of every Yoruba all over. I will call me tomorrow. Call me tomorrow. Okay. All right then. Our youths have not really understand, what it means to have a better life. I think they're still having the impression that Nigeria will be great for them. And we know that Nigeria cannot be great. Nigeria is just what we call illusion. I've explained that a lot. Illusion in Nigeria. And what they're doing is they're using a lot of things to divert the real problem of Nigeria. I mean, people see this problem. When you're about real problem, you enter there's a problem. If you Koikimedia, I mean, they are not looking at the reality of the big picture. They are not looking at the big picture. What is the big picture? The big picture is your life will not be better in Nigeria. Kò ń ṣe pé dìgbà tí wọ́n rò pé bóyá bó ṣe bí ẹ wọ́n fi àmì burúkú kan wá pẹ̀lú ẹ nígbà tó bí ẹ. No, it's not like that. The problem is we've been in a system that has bastardized us for a very long time, and we're trying to change that. So it's a very difficult one, and that's why you don't want to listen to us. We have become your enemy. Let's go to to disconnect. About Emmanuel. Once again, we appreciate those of you that are still on the thread with us. It is Friday. I would have loved to be in the club, but it's better for me to be here to be explaining the problem of Nigeria to you every day. Egbon's okay, sir. Amen. Mo kàn fẹ́ dá sí ètò táwọn sọ nípa ọ̀rọ̀ Nàìjíríà. Go ahead, sir. Mo kọ́ fẹ́ jẹ́ ká mọ̀ wípé bóyá wa tá a mọ̀ Nàìjíríà ilé-iṣẹ́ owó ni. Business center. Tá a pè ní business center. Business center ni wọ́n dá sílẹ̀ fún ìṣòwò ni. Tí ẹ bá lọ tí àwọn tó bá mọ Bíbélì dáadáa tó bá lọ sínú ìwé Genesis wọ́n á rí wípé nígbà tí Ọlọ́run tó fẹ́ gbé múlẹ̀ wípé gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ jẹ orílẹ̀-èdè wọ́n gbọ́dọ̀ máa sọ èdè kan láti gbọ́ra wọn yé. Tẹ́ bá dẹ̀ wò ní gbogbo àgbáyé gbogbo àwọn ìlú tó ṣoríire ẹ rí pé kò sí ìlú kan tó máa ń sọ èdè oríṣiríṣi. Ìdí pàtàkì nìyẹn tó jẹ́ pé Nàìjíríà ò lè ṣoríire kì í ṣe pé. Okay, tí Haúsá bá jókòó, Fúlàní náà jókòó, Yorùbá jókòó, Ìgbò á jókòó, oríṣiríṣi èdè gbogbo á wá jókòó. Àṣà wa yàtọ̀,
èrò wa yàtọ̀ everything wa ló yàtọ̀ síra wa tí ibo bá gbé báyìí Yorùbá ní kò rí bẹ́ẹ̀ wọ́n fà wálẹ̀ Ọbásanjọ́ tẹ̀ ní oníbò ló kàn ní sí oníbò nìkan fún ní presidency Ọbásanjọ́. So àwa bẹ̀rẹ̀ sí wá ń pín nǹkan tí ò nídìí láti máa pín ibo ló máa kọ́ ṣe president kì í ṣe president ní problem wa bẹ́ẹ̀ni kì í ṣe leadership ní problem wa problem wa ni pé àìṣe kì í ṣe kan ni wa. we are never one and we can never be one. It's as simple as that. àdàlẹ́ ṣe fún kò possible ó dàbí pé kẹ wá kó àgùntàn àti ewúrẹ́ papọ̀ ẹ má máa dà wọ́n bákan náà ṣó máa ṣeé ṣe. Kò possible. Ibi tẹ bá ní kí àgùntàn dúró síbẹ̀ ni yóò dúró síbẹ̀ àwọn ewúrẹ́ ò ní yóò kó síbi kan náà. So àìṣe kan àwa náà tá a bá ti rí láti gbà tán ti dá Nàìjíríà sílẹ̀ á rí i pé àgbàtara wa rí gbogbo wa yẹn àgbàtara wa rí. Àwọn Haúsá àtàwọn Fúlàní wọn là jẹ́ńdà tiwọn. Olúkálùkù máa ń suspect rẹ̀. Àjẹ́ Yorùbá ni pé kíkẹ́ la jẹ́ńdà tiwa nínú Nàìjíríà yẹn gan kí la jẹ́ńdà. Olúkálùkù ló ní mission ló dẹ̀ ní ó máa ń suspect ara wọn bẹ́ẹ̀ ni. Àwọn tá a lè jẹ́ Yorùbá gan mi tẹ̀rù bá àwọn gan ní mission àkọ́tẹ̀lẹ́ àwọn ẹranko wọ̀nyẹn gàrúgàrú níbi tí wọ́n bá dà wá sí. So àwa tá a wá wà ní ìsìn àwa ti sọ pé a ò ṣe mọ́sẹ̀. So it is either nǹkan tó máa jẹ́ kó ṣe bẹ́ẹ̀ ṣe ń sọ lẹ́ẹ̀kan nǹkan tí ò ní jẹ́ kó sí ogun ni pé kí gbogbo wa papọ̀ ní Yorùbá ká papọ̀ ká sọ pé a ò ṣe mọ́. Bẹ́ẹ̀ni. Bọ̀ tí gbogbo ká bá wá pọ̀pọ̀ tá a bá sọ pé kò rí bẹ́ẹ̀ kò sí bógun ṣe ní ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ni because tá a bá ṣe ń tẹ́pá ní bẹ́ẹ̀ni. Wọ́n tètè dìde sìn gbogbo wọn pápátá kó dìde ká ṣe ní tí gbogbo wa bá dìde kò sí nǹkan tó máa ṣe ogun ti máa ṣẹlẹ̀ nìyẹn. Kì í ṣe ogun Fúlàní ló fẹ́ ṣẹlẹ̀ ogun ara wa ni. So ogun ara wa gangan la fẹ́ Fúlàní kọ́ ló mú wa dání o. Bẹ́ẹ̀ni àwa rìn. Fúlàní ò dá wa dúró àwa là ń dára wa dúró. Bẹ́ẹ̀ni o. Mo dẹ̀ ti ń sọ nǹkan tọ́lọ́run bẹ́ẹ̀ mi sọ ni pé òun ti fún wa ní ilẹ̀ wa sẹ́ẹ̀ ká lọ gbà ní kò sí kì í ṣe fẹ́nìkan dá wa dúró a ní ìdádúrà tẹ́nìkan bá tẹ̀ ló ń gbàdúrà ń waste time ẹ̀. Nígbà tí Ọlọ́run fún àwọn ọmọ Ísírẹ́lì ní ilẹ̀ wọn tó ní kán lọ gbà ṣé wọ́n tún jókòó tó ń gbàdúrà ni. Àwa ní ká lọ gbalẹ̀ wa o. Àwa ní ká lọ gbalẹ̀ wa kẹ́ máa sọ pé Olúwa máa ṣe Olúwa lóun ti ṣe. Bẹ́ẹ̀ni. Kí la ń dúró dè? Torí ẹ̀ ní gbogbo nǹkan tá a rí tó ti ṣẹlẹ̀ Nàìjíríà ti tán kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà mọ́ torí mi èyí ọmọ Nàìjíríà ọmọ Yorùbá ni mí ọmọ Yorùbá kàkà passport mi gan mọ̀ retí ẹ̀ láìpẹ́. And part of it nípa tún lè ṣe náà nìyẹn tá a bá ní 5 million imagine tá a bá ní 5 million a máa sọ̀rọ̀ Yorùbá passport. Bẹ́ẹ̀ni èmi gan mọ̀ ṣiṣẹ́. So kí la wá ń fi máa sọ pé àti lọ. Bẹ́ẹ̀ni àti lọ. So àwa ní kakọ tidy up so that we can get out of that mess country. Àwa ní ká tidy up kẹ́nìkan máa bá wa sọ àwọn nǹkan tí ò lọ ẹni tó bá dẹ̀ lóun ò lọ ó lè kẹ́rù ẹ̀ lọ sí. North kó lọ máa gbé ní north. Tó bá lọ ní business níbẹ̀ kó lọ bá business ẹ̀ níbẹ̀. Bẹ́ẹ̀ni kó lọ gbé ní north. Tá a bá máa palẹ̀ wa àwọn they are going to be sacrifice a máa ṣe sacrifice àní sọ pé ẹ̀mọ́ ní business ṣé ó níbi wọn ní business káàkiri àgbáyé. Ó yà mí lẹ́nu. Gbogbo business tó wà ní Russia nísìnyí kan lọ́n ti ń close down tó ń ṣe oríṣiríṣi ni. So ṣé McDonald's to close. Tó bá fẹ́ kí business yẹn bàjẹ́ fún join ni wa kájọ jókòó kí gbogbo ẹ̀yàn ojú tẹ́ ẹ̀ bá wá jókòó business tẹ́lẹ̀ nìyẹn àwarùn. So ẹjọ́ gbogbo àwa náà tá a bá ti fọwọ́ sí petition ká gbéra gbogbo àwọn ọ̀rẹ́ èmi náà ti ń ṣerú ẹ̀ tó gbogbo pátápátá kì í ṣe pé ẹnìkan ni wọ́n máa ránṣẹ́ èmi náà mo ti láwọn náà tá a ti jọ ń ṣètò lóríṣiríṣi nílé náà tó gbogbo pátápátá ló kàn kẹ́nìkan má sọ pé ẹ̀ẹ̀kan bá wọn bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ rárá gbogbo pátá níbikíbi tá a bá wà tó Olúwa ràn yín lọ́wọ́ sọ àṣẹ gan. Thank you very much. Eshegoni, as we continue to raise the awareness and give critical thinking, let's come back and ask the question. I mean, you were hoping that the country called Nigeria was beautiful, but now you start asking so many questions that you can't to peacefully disintegrate so that we can move forward. Let's look at the picture of the Yoruba land.
We have Lagos State, we have Ogun State, Oyo State, Osun State, Ekiti State, Ondo State, Kogi State, Kwara State, 8 states with a vast amount of land. We can control our own politics. We don't have to be part of a Nigerian politics that does not understand that somebody is at home, doesn't have access to a basic water. Picks a country where the president, do you understand what it means? Ǹjẹ́ tẹ̀ ń wọnú egungun yín pé president yín nísìn ó wà nílùú tèmi náà wá gbàtọ́jú. Do you understand how that, I don't think mo báwa ṣe ń feel. Okay, ìwọ tó wà lọ́ṣun state nísìn irú àbúrò àbẹ́gbọ̀n mi dẹ̀ ló pè láti Ọ̀ṣun, because I don't know, it could be my brother and it could be the younger one, so kì í ṣàṣọ pé bàbá wa tó pè láti Ọ̀ṣun state lẹ́ǹkan yẹn. Imagine if we have a Yoruba nation that is working. We don't have to have anybody traveling out to get a medical treatment, because people will be trained and they will have a job. But you now have a president that is in power since 2015. Now. You have a president that is in power since 2015, has access to the resources to build a standard hospital for himself and his family, but is now here in UK, in London precisely. We don't know where he is, but he's there. Dead or alive, it doesn't make any difference. But what our Nigerian is saying, you are taking yourself as one Nigeria, but the one Nigerian man, the Fulani man, who want him by any song treatment. And okay, let's leave that. Okay, you don't like that argument. Let's come back again. You want to become successful in Nigeria. What makes you think that you cannot be successful in a Yoruba land? Okay, what kind of success are you looking for in Nigeria? Tell me. I'll share that with me now. What kind of success? If you become a property estate agent, have your own vast amount of property. Do you know the amount of land tó wà ní? Okay, each time kọ́lọ́ máa sọ pé ṣé Ìbàdàn àbí Ọ̀yọ́ state is one of the biggest city in Africa. Àbí ṣé mo correct? So what makes you think that you cannot have your own property industry? What makes you think that north or in the southeast before we break up Nigeria, and that is the reason why you don't want to break up Nigeria? What makes you think that when we have a Yoruba nation, all the contract lower government, it's gonna be the same process. Nothing changed. You can even surely what on women is not one Nigeria. You could even be one that will be representing us outside the country. We will have good relationship with other countries. There's about 192 countries in the world. What makes you think that you cannot be our own ambassador representing us? America, lot is so why are you thinking that Nigeria right, is something that, and when we have a Yoruba nation, no, the petition cannot ask for a compulsory email. Go possible, Wasiu. Go possible. It's optional. Maybe you have been doing something different. So, but because you will pay your allocation, don't die for Nigeria. I'm serious. Hello, caller. Hello, Koikimedia. Ẹ káàárọ̀ sà. Mo rí ìyá mi àbí ní gbogbo Canada twile fún yín màmá. Àti Ọ̀ṣun State èmi náà ti ń pè. Ọ̀ṣun State, okay. Wow. Okay, quite a lot of caller from Ọ̀ṣun State. Ẹ̀gbọ́n sókè. Yes, sir. Mo really appreciate effort yín gan. Mo dey appreciate consistency yín. Ṣé nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé ẹni tó pè lẹ́ẹ̀kan láti Ọ̀ṣun State tó sọ̀rọ̀ nípa problem tí táwọn èèyàn ní nípa pé láti má believe Yorùbá nation tó ṣe kàn believe. Kò ní ṣe ní ẹnìkan ló ní problem yẹn. Ìgbọ́n mi tẹ́mi gan wà bíbá yìí gan náà. Àwọn èèyàn mi tó jẹ́ family gan àti báwọn sọ̀rọ̀ nígbà mi pa Yorùbá nation wọ́n fi bọ́ra believe bóyá irú àwọn olóṣèlú ló gbà wọ́n ni o. Bóyá
I don't even know because àwọn ọmọ ìgbóná ìjà ò dá pé country yóò dá wọn kálukú kọ̀wé kúrò ṣùgbọ́n ní wọn mọ́rí sí wọn fi lè live nù struggle yìí kájọ kí wọ́n kájọ pàápọ̀ kájọ fight bẹ́ẹ̀ ẹ̀rù ìjọba ló ń bá wọn ni bẹ́ẹ̀ ẹ̀rù nǹkan tí ìjọba ṣe ní ìgbòho kankan báyẹn so but mo sábà fẹ́ ká bẹ̀rẹ̀ ká má give up ká má encourage àwọn èèyàn because èmi náà máa so that we have more people láti lè succeed with this struggle. Okay. So nǹkan tó ń kọ fẹ́ sọ nìyẹn káwọn anyway táwọn bá wà tó máa. màmá bá wọn fóun rẹ̀lẹ̀ bá wọn sọ̀rọ̀ ńgbà yẹn because à pé ọ́nìmọ̀ àti máyégún bá ṣe máa ń bá wọn sọ̀rọ̀ ọ̀ láìkẹ̀ I don't know. I mean, that's some of the feedback I get back anyway, so it's okay. We love you guys so much, you know, and there's no future for anybody. I was in Osun State at least. Mode Palace, Baba yẹn, Adegba Tawa Shirali yẹn. Look at the whole environment. Nothing is working. There's poverty all over the place. Yeah. Àní sẹ́yìn kan ṣèbó Ògbómọ̀ṣọ́ náà ní Ọ̀ṣun yàbí because ẹni tó send message pé Ògbómọ̀ṣọ́ hospital ṣé Ọ̀ṣun state ló wà bẹ́ẹ̀. Ògbómọ̀ṣọ́ ti bọ́ sí Ọ̀yọ́ state. Ó ti bọ́ sí Ọ̀yọ́, okay. So it's very bad. We won't give up on you guys. We won't give up. Ẹ ṣé gan-an at least internet ti gbọ́n pẹ̀ ẹ ṣé gan-an. Ṣé ti gbọ́ nípa petition yẹn àbí? Bẹ́ẹ̀ ni mo ti sign ẹ̀ mo dẹ̀ ti fi sórí status nǹkan ní WhatsApp so that káwọn. Thanks very much. Ẹ ṣé. Ṣẹ́rí ẹ̀yin tẹ́ wà nílé, there's something that we need to understand. Ẹ mọ̀ pé gbogbo Nàìjíríà nìsín as big as it is owó ta ní bank as Nigeria ní reserve wa gbogbo owó yẹn kò wọ 50. Let me be sure what I want to say. I think it's about 43 nísìn kí ni reserve wa nísìn Nigeria. Mo tún fẹ́ mú yín lọ sí okay, I have the data here. Nigerian foreign exchange reserve as of February 2022, $40 million. Foreign exchange reserves in Nigeria decreased to 39,840,000 in February, only $40 million. That is a whole country, not billions, oh, million. I hope I'm right with the data. And the bank is wrong. Let me know. Is it 40 billion? I'm not sure whether this trade economics is giving me the right. Nigerian foreign exchange is not billion, it's million. Billion. So this site is right. It says foreign exchange reserve is $40 million. So I was even going to give them 50 million. So let's even say it's $50 million, right? For a population of 200 million, right? Is okay. All right. Let's choose billion. Yeah, I believe it should be billion, not million. For a population of 200 million people, foreign type any okay, let me click on the news. Yeah, 30 billion, yeah, 39 points. 1 week ago, it's 39 compared to 40 billion. It's 39.9 billion. So even I give them 50 billion, doesn't matter. More the 10 billion, more for 10 billion. Lata for me, more for 10 billion. Okay, I've given them 50 billion. Book take we no mo ti record yin ya mi mo gbo ni ma pe pada. E den sáré analysis there. Found to one lane. 50 billion ní gbogbo owó ta ní as ìlú. Sórí gbogbo Nigeria tó ń wò yẹn bó ṣe tóbi tó, as big as Nigeria is, Nigeria has $50 billion cash. That's kọ́ ló ń jẹ́ kó owó yẹn wà nínú account o. Ọ̀tọ̀ ni pé kó sọ fún wa pé owó ta ní nìyẹn. Mo fún Fúlàní ní 10 billion lé lórí, so ẹ má worry, mo fún wọn.
So that means Nigerian foreign reserve falls to 39.9 billion in February 2022 amid Russia-Ukraine war. But èmi dash one another 20 billion lórí. So we have 50 billion for 200 million people. Should we check what is this? Belgium. No, Belgium is 11 million. So I'm not going to use Belgium. I'm going to use Finland or Norway. Scandinavia. Foreign GDP. Finland. So Finland is 5 million. Èrò tó wà ní gbogbo ìlú tó ń pè ní Finland. Now, let's now go and look at the reserve for Finland, not the GDP, because GDP yàtọ̀. GDP is not the same as reserve. Owó tí ìlú lé nìyẹn. Let's put it there as Microsoft wá ti gbé wọlé bá akọ̀ tí lọ ṣí another Chrome ni. Reserve in the bank. Tí wọ́n máa wá ní in euro, lè máa wá in dollar. Finland foreign exchange reserve. Boom. I can just go and do their GDP. Let's do their GDP. GDP. $271.2 billion. Òun ní Finland, their GDP. Àwa lọ wò kí ni GDP ti Nigeria. 271.2. Now, tí bá wo ti Nigeria nísìn. Nigeria GDP. Nigerian GDP is 400 and Nigerian GDP as of 2020 is coming up to 432.3 billion. The question is, báwo ni ìlú tó jẹ́ 5 million làwọn ṣe make 271? So tí ìlú yẹn bá máa fi jẹ́ 200 million, ọmọ táwọn máa make ó máa double up gan. Ìlú tó jẹ́ 5 million people, right? 5 million people. Their GDP is 271.2 billion. So, Tabani ilẹ̀ Yoruba, do you know the reason why? I mean, I'm not in economics, but I'm sure we have a lot of economics professor, people that are in that area of field. And they will tell you that the reason why, the reason why you are struggling in Nigeria today, that you must have been much better in a Yoruba nation. The reason why you're struggling today in Nigeria is nothing more than we are not producing anything. So, and on the international market, they don't spend naira, they spend dollar. Okay, Bachelor of Economics, African Conference. They don't spend naira, they spend dollar. So for every time you want to buy anything, thank you very much, 2324 for the super chat. Olowo ni Koikimedia mo give Nigeria 10 billion. Thank you for the super chat. For every time, right? These are commodities. I mean, you know, so if I have to buy these and bring to Nigeria as a businessman, ọmọ Yorùbá tó ní owó ní Nigeria, ọmọ kan wà ẹ lówó nísìn lọ́kàn ara yín, you will have to exchange your naira into a dollar. Item ní
Asda pọ́kúlówó ni. They sell it probably about £1 or somewhere around there. So £1 yìí kíní tó ń wò ìlọ́wọ́ mi tèmi fi ń panu yìí, right? Òun ni 770 naira. Owó tó wà lọ́wọ́ tiẹ̀. Tó bá wá fẹ́ ra kíní pò fẹ́ ṣòkòwò, wọ́n lè má ta fún ẹni £1 because you're going to be buying in large quantity. Máa rántí pé for the fact pé our producer nílé is a big crisis for us, but demand is killing us, you know. So kó tó lè ra kíní pé Koiki jọ mo like Vaseline tó fi ń pètè yẹn, èmi náà fi máa fi pètè ìtorí ọyẹ́ tó wà Nàìjíríà. Wà á kọ́kọ́ lọ sẹ́ndì 770 naira sí mi. Okay, somebody just gave me the reserve of Finland. I have a lot of people that are working with me. Finland foreign reserve is around 15 billion. Ìlú tó jẹ́ 5 million nìyẹn o. Their reserve is 15 billion. Thank you very much, to that person that gave us that, that. I know people are trying to call, but, sometimes we need to call. I should like to analyze. Sórí kíní tó wá ń wò yìí, èmi ò mọ̀ tó fi ń ṣe petroleum gel gbogbo àwọn tó àwọn tó bá jẹ́ chemical engineering wọ́n mọ̀ gbogbo bí ní ṣe lọ. So kíní purpose ẹ̀ ni pé o mọ̀ pé lọ́dọ̀ tí wọ́n ń báyìí ètè wa máa ń gbẹ nítorí òtútù ni. So tó o bá fẹ́ ké tiẹ̀ kó ya wà wá máa fi pa báyìí á máa dán. Now tí wọ́n bá fi wá máa ta kíní ní Nàìjíríà, o lè send náírà sí mi nísìn kí n bẹ́ẹ̀ fi rà nílùú yìí. Kí ni mo sọ? O lè send náírà sí ìlú yìí, sí Dubai, sí China, sí America. Sórí gbogbo mọ́tò tó ń bá yín rà ní America, àwọn tó ń ṣe motor business. Money ori is the best made. Money ori náà, ẹ má dẹ̀rù bà mí, mo ti rọrí sínú eléyìí. Bó bá wò, ọmọ Ìjẹ̀bú Òde lẹ́bí ń ṣeré, sórí orí nìyẹn. Ti Áfíríkà nìyẹn, tòyìnbó nìyẹn. Máa ń lò yẹn náà. Orí yẹn lé orí kókókó. Ọmọ ìyá kan náà ni gbogbo wọn. So wá rí orí yìí, ó yẹ ká máa export ẹ̀ ní rẹpẹtẹ kó máa fún wa ní owó. Kò yẹ nísìn. Bọ̀ká tó lè package ẹ̀ kò ń ṣe ìtẹ́ máa ń ṣe tó kọ́ máa kó sínú páálí tí gbogbo ẹ̀ tí kò ní standard. Ìwọ náà wò pé ọmọ ìpín mo ti cover nísìn, ò lè mọ̀ pórí ló wà nínú ẹ̀. Packaging ni òyìnbó ń lò. Ìwọ náà wò lè nísìn, ṣòrí bó ṣe. Tó bá ní kó bẹ́ẹ̀ fi òrìn ránṣẹ́ sí ilé kó gbé wá nísìn, kó tó dé bíbáyìí, wàá fi oríṣiríṣi nǹkan dé. But the question we're trying to bring out from this conversation, because I don't want us to lose the plot, is ìwọ ń rò pé o máa dolówó nínú Nàìjíríà, but Nàìjíríà mọ̀ pé o lè dolówó because dollar lẹ́ni nísìn is 560 naira to a dollar. So every day tó bá ti jí, right, bread tó fẹ́ ra ìjẹ yẹn, wheat yẹn, Russia ló ti ń bọ̀. Àwọn lọ export wheat jù wá sí all over the world. Ó dẹ̀ máa affect different part of the globe. But rather than pé in reverse, àwọn ọdẹ ká máa ṣe kíní yẹn in large scale because a ní weather tó dáa, a ní terrain tó dáa. Automated ló yẹ kí gbogbo àwọn kíní yẹn jẹ́. So that means pé in Osun State, they would have a particular produce. Bóyá apple ni, bóyá ọ̀gẹ̀dẹ̀ ni, bóyá pineapple ni, bóyá ọ̀gẹ̀dẹ̀ dòdò ni, kíní kọ̀ kí ń jẹ́, ń jẹ́ ọ̀gẹ̀dẹ̀ gbogbo ẹ̀ lẹ́ ń jẹ nísìn. So let us understand that your life can never be great in Nigeria. Wani, ṣòrí wani yẹn, àwọn yẹn kàn ń gbádùn dànù ni, big boys láwọn yẹn. All they will do is they will tell you they forecast this, they forecast that. Every time I go on the channels or the TVC, right? They all know that the country can never be great. Why? It's just not. It's not meant to be. Let's take a couple of calls again as we're losing numbers of people that are calling. Hello, caller. Hello. Hello, good morning. Hello, Rakoi. Caro, mute background. You're live with us. I'm going mute TV. Okay. So that we can hear you loud and clear. How are you?
àjọ ń ṣe náà ni. Ṣé ń gbọ́ mi bẹ́ẹ̀? Loud and clear, we can hear you. Ẹ ń gbọ́ mi? Loud and clear. Okay. Ẹ kú iṣẹ́ o, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o. Àmín. Mo ń pè láti Èkìtì ní àti Nàìjíríà. Kábíyèsí ẹ̀ wọ́n ní kò sí kinní kan tẹ́kìtì fi ń ṣe kinní kan náà pé àbí mo parọ́. Mo kí gbogbo yín lọ́hùn, mo kí bàbá Èkìtì náà lọ́hùn, ẹ káàbọ̀ sórí ètò. Àìṣe àdúgbò gan. Ṣé rí ọ̀rọ̀ àwa ọmọ Nàìjíríà ní bí tàbí kú ló wá gbára Ọlọ́run ti yọ wá kó ń bẹ̀ lágbára Ọlọ́run. Ṣé rí àwọn èèyàn wa tó wà ní ilé ń bí? Bẹ́ẹ̀ni mà. Owó ẹ̀jẹ̀ tí wọ́n ń pín yẹn àti ráìsì ẹ̀jẹ̀. Olófà tó dàbí ẹni pé ojú wọn dí tí wọn ò mọ nǹkan kan. Ṣé mọ̀ pé kò sí bó ṣe fẹ́ jáde? Wọ́n á gbé ráìsì fún wọn. Bẹ́ẹ̀ni. Wọ́n á fún wọn lówó. Bẹ́ẹ̀ni. Ẹ̀jẹ̀ ní ọ̀dájú ni wọ́n. Ìyẹn ló dàbí ẹni pé iye àwọn ènìyàn wá ra ń bì. Tí mo bá wò wọ́n gbà mí bàánú wọn ṣe mí pé kí ló lè tẹ̀ yìí? Kò dẹ̀ ṣàwọn náà. Ọlọ́run ni kó gbà wá. Ìdè yẹn ti pọ̀ jù. Òkùnkùn yẹn pọ̀ o. Ọlọ́run ló máa yọ wá. Àmín Jésù. Ẹ ṣé gan ni. Wow. Ẹ tí sùn ìyá mi tẹ́ ṣe ń wò wá láti ìlú Èkìtì. Àwọn yìí o. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. Ọlọ́run bá wọn dúró tì yín. Bí ìyà tí àwọn olórí burúkú gbogbo àwọn politician mọ̀ pé Fáyẹmí ó wà kábúkábú ní London nílùú yìí. Ó wá dé padà ní bẹ́ẹ̀ ni mo sọ ẹni Koiki ló sọ bẹ́ẹ̀. Croydon ló ń gbé. But they are now, ẹ wá rí wọn nísìn ó dàbí ìgbà tẹ́ pé but ó kù díẹ̀ ni Ọlọ́run ọba ló máa bá wa fátẹ́gùn tí gbogbo ẹ máa fi níyànjú but àwa náà máa tẹ̀lé lẹ́yìn. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. I'm so happy to get a lot of our people. Ẹ bá ń kí àwọn dáàdì náà nísàlẹ̀ ń bẹ àti gbogbo àwọn ọmọ yín. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. Thank you very much. Bó ti gbọ́ òyìn náà ni mo ṣe ní kọ́ bá ń kí yín. Ẹ ṣé. Definitely. Bẹ́ẹ̀ ni ṣe ti ní link yẹn lọ́wọ́. Ọ̀dà ẹ ṣé gan ni. Thank you very much. Gbogbo àwọn tó bá kù náà tó bá ní fóònù tó dáa ẹ bá wọn ṣe ẹ ṣé gan ni. Thank you very much. Odò àgbéwà ẹ ṣé gan ni. Ẹ ṣé wọ́n tó fẹ́ sọ̀rọ̀ sí mo ti já wọn. Wow. Ẹ̀mí àwọn èèyàn ti kúrò ní Nàìjíríà. Nàìjíríà kì í ṣe ìlú. Ìyà ló wà nú ẹ̀ nísìn. Let's leave Nigeria for those that are thinking Nigeria is going to work. Àwa mọ̀ pé wọ́n ra iye àwọn èèyàn ni. The link has been posted continuously. Is www.ominirayoruba. Let's continue with our call. Mo sọ pé orí night club la wà lálẹ́. Àìtí sùn èmi ti sùn díẹ̀ dárí. Àbá Mùsùlùmí jà, àbá Kristẹni jà. Ọmọ Yorùbá àtàtà ló ń pè o. Mo jẹ́rìí. Láti US. Ẹ̀gbọ́n sókè ìyá mi. Ẹ kú ètò. Àwa ni ẹ mọ̀. Ẹ kú ìgbìyànjú, ẹ kú gbogbo ìlàkàkà. Gbogbo ọlọ́mọdé lẹ́ẹ̀lú lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run. Ọ̀rọ̀ Yorùbá nation yìí, ọmọ tí wọn ò tí mo sì sọ fún gbogbo àwọn èèyàn ní. In fact, ṣe rí àwa tí à ń polongo Yorùbá nation lábẹ́lẹ̀ ajú ẹ̀yin ni. Mo jẹ́rìí sẹ́. Because irú àwa yìí náà sì gbogbo àwa tá a wà ní diaspora tá a bá délùú ìyá ànímọ̀ pé ní ìgbèkùn ni a kọ wà ní Nàìjíríà yẹn. Mo ń sọ nípa stimulus fún èèyàn ọkọ tá à ń sọ̀rọ̀ pé nígbà tí COVID wà mo ní owó stimulus tí mo gbà nílùú ẹ ti sọ fún mi rí ẹ ti sọ lórí ètò yìí rí. so mo sì gbà bíi $3,000. Gbogbo ẹ lọ ilé náà ni gbogbo ẹ lọ sí. Nígbà lockdown a kàn máa sẹ́ǹdì owó sílẹ̀ a máa sẹ́ǹdì owó sílẹ̀ a máa sẹ́ǹdì a kàn máa wò wọ́n wọ́n máa gbégélé wọn mọ́ kí ló ń ṣàwọn people yìí suffering and smiling. Okay, mo wo fídíò kan bóyá àwọn tó lọ ṣe kinní ní Òṣogbo àbí nǹkan kan wọ́n láwọn bá mo wo àwọn èèyàn tó wà Ankara lọ mo ní ẹ̀yin pípù yìí ẹ ṣàfẹ́ kú sínú ìyà. Unbelievable. Ìgbà tí wọ́n lọ́ọ̀kì Ìgbòho Ọlọ́run fi hàn mí nígbà mo ti ẹ̀sọ́ mo pé ẹ̀yìn dára mo pé nígbà so many times kò pé ìrántí Ọlọ́run fi hàn àwọn ẹlòmíì gan ó ju àwọn wòlíì lọ. Mo sọ fún àwọn tó súnmọ́ mi mo ní Ìgbòho máa jáde mo ní wọn ò lè rí ba. Mo nítorí pé mi ti láàlá yẹn nígbà tí wàá wà nínú mọ́tò mo ní mo kàn rí mọ́tò yẹn tí gbogbo wa wà nínú àwọn kan ń jà wọ́n sọ fún àwọn kan pé kí ló dé tẹ̀ ń jà mo ní Ìgbòho kan páàkì ni ìgbà tó páàkì ló wá ní àgbèrè máa yí tún wọnú ọkọ̀ padà ó tún wà wá lọ èmi mọ̀ pé ọ̀rọ̀ Yorùbá nation ó máa wá sí ìmúṣẹ ọ̀rọ̀ petition yìí nǹkan tá a lè ṣe ni pé àwọn owó tá a fi ń tà ń sẹ́ndì sílẹ̀ tá a fi ń ṣe sàárà fún àwọn tó jẹ́ pé wọ́n bóyá tí ebi bá pa wọ́n díẹ̀ tí wọ́n bá rí àwọn tọ́rọ́kọ́bọ̀ tá à ń fún wọn yẹn orí gbogbo wọn á pé àti baálé ilé àti ìyàwó ilé tí gbogbo wọn di beggars sórí Facebook tí irú owó yẹn
ká wá àwọn kan tó bá jẹ́ àwọn fámìlì wa tó ní bí 100 àwọn iPhone àwọn nǹkan kan tí wọ́n lè fi sáìnì fáwọn èèyàn ẹ jẹ́ ká ṣe bíi pé à ń san sálárì fún wọn kí wọ́n dẹ̀ máa rìpọ́ọ̀tì iye èèyàn tí wọ́n bá ti ṣe lójúmọ́ nǹkan tó kù tá fẹ́ ṣe nìyẹn iṣẹ́ yẹn iṣẹ́ gbogbo wa ni kì í ṣiṣẹ́ èèyàn kan náà ẹ máa ní pé bàbí táyì tó yẹ pé wọ́n bá máa fi sún àwọn ọ̀rẹ́ wá ń bì kìnnìkan kò ní ìdì ọ̀gbẹ́ni wá sáìnì fún Yorùbá nation fún freedom Yorùbá wọ́n ọ̀gbẹ́ni mi ò ní fóònù ṣe bẹ́ẹ̀ tó bá lówó máa bọ̀ bí kí lórúkọ ẹ ṣẹ́mọ̀ tó bá máa fi ṣe bẹ́ẹ̀ tó bá máa fi ṣe bẹ́ẹ̀ yà máa débi tá à ń lọ èmi nígbàgbọ́ pé Ọlọ́run á bá wa ṣe ìlú yẹn èèyàn wà nínú government bọ́ọ̀sì kò séèfù ẹni tó bá ń rìn kó máa bojú wẹ̀yìn ni ìlú tí ò sí fọkànbalẹ̀ tí ò sí freedom tí ò sí nǹkan kan tẹ́bí ń pa àwọn èèyàn tí wọn ò dẹ̀ tí ò sojú àánú kankan at least àbá gba Yorùbá nation yìí irú wọ́dà tí wọ́n ti pa wọ́n máa ṣí gbogbo nǹkan máa wà òkè àwọn àgbẹ̀ wọ́n máa lè dá oko àwọn sponsor àwọn èèyàn oúnjẹ máa cheap gbogbo ẹni mo sì ń sọ lórí fún ẹni sọ̀rọ̀ fún lọ́sàn-án pé àwọn ni wọ́n ń febi para wọn àwọn mọ́là tó jẹ́ pé àlùmọ́ńjèrì ni wọ́n ẹni tó bàbá tèmi gbé ní nọ́ọ̀tì akọ́wọ́ wọn kọ́lé sí nọ́ọ̀tì ibẹ̀ náà bí gbogbo wa sí àwa la làwọn haúsá lójú àwọn àlùmọ́ńjèrì oúnjẹ àjẹkù báyìí tẹ́ ẹ bá jẹun kù akọ̀ máa bọ́ síta tẹ́ ẹ bá pe àlùmọ́ńjèrì ọmọ 50 lè rọ́dé àwọn yẹn ni wọ́n wá di àwọn tí wọ́n wá tán wá sọ̀rọ̀ àwọn di bàbàrà lẹ́nu so tí a bá lè ṣe yẹn ilẹ̀ haúsá bọ́ ṣe wà yẹn náwọn kan fẹ́ pé àwọn mọ̀ pé tálẹ́kà làwọn ilé wọn fún wọn lówó kélébé èyí tó máa gbin tòmátò èyí tó máa gbàlùbọ́sà tí gbogbo yẹn tá a bá lè gba Yorùbá nation ẹ má rí pé nǹkan máa rọrùn ṣùgbọ́n kò yá àwọn èèyàn a dẹ̀ máa continue láti máa polongo. That's why we can't stop the awareness. ẹ ṣe gan ni ìyá mi ẹ ṣe gan ni lágbára Ọlọ́run ẹ ṣe gan ni thank you very much ìyá mi nìyẹn Yorùbá tata. Number and 10 pé wá kò mo save number ìyá mi yẹn tẹ́lẹ̀ rẹ̀ let me save her now before ṣé mọ̀ pé okay jẹ́ n gbé number yìí kí n tó miss wọn ẹ̀gbọ́n sókè ìyá wa à ń gbọ́ ìmọ̀ ẹ̀gbọ́n sókè èmi ni ẹ̀mọ̀. kí n tó sọ̀rọ̀ jọ bàbá tó pè é látèkìtì yẹn bá mi mẹ́sẹ̀gì ẹ̀ pé ṣé èmi pẹ̀lú ẹ̀ lè ṣiṣẹ́ pọ̀ lẹ́kìtì níbẹ̀. okay all right. tàbí pé àwọn tó pè láti Nàìjíríà wọ́n pọ̀ díẹ̀. I can imagine yeah there's a lot of people calling from especially Osun Ekiti quite amazing. nǹkan tí mo kàn fẹ́ sọ fún wọn ni pé tán bá ṣì wá bẹ̀ tán bá ti sùn kán bẹ̀rẹ̀ sí mobilize kán máa mobilize díẹ̀ ẹni látòrí èèyàn kan èèyàn méjì wọ́n máa mobilize díẹ̀ kò nídìí pé wọ́n ń kó àwọn èrò papọ̀ tàbí wọ́n ń ṣe critical àbí nǹkan tí mo sọ òye yín sìn lọ́gbọ́n tẹ́ bá ti ráwọn tó fi wọ́n rọ̀ ẹ pè wọ́n àwọn míì wà bẹ́ẹ̀ tó jẹ́ pé ara wọn ti kan ṣùgbọ́n wọn ò réyàn tó máa bá wọn sọ̀rọ̀ tó bá ti rìn káàkiri ló ní àdúgbò wọn wọ́n máa ráwọn láìsí bẹ́ẹ̀ káàkàn sọ fún pé nǹkan báyìí máa ló ń lọ kán pé wọn báyìí ló ṣe ń lọ àwọn nǹkan tá à ń sáìn rèé kán fi sí wọn lórí wọn àgbà àwọn àgbàlagbà míì wà tó yẹ kán ti rìtáyà tí rí nǹkan tí wọn ti rí kankan fi sí wọn lórí tó bá ti bá wọn sọ̀rọ̀ wọn á gbọ́ íńtánẹ́ẹ̀tì ni ò jẹ́ kí nǹkan ẹ̀ pop up dáadáa ní Nàìjíríà íńtánẹ́ẹ̀tì ni kan míì ká ní pé gbogbo ti gbọ́ dáadáa ká ní íńtánẹ́ẹ̀tì ṣiṣẹ́ dáadáa ti máa wọ 2 million nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn a máa ní tiẹ̀ láṣẹ Èdùmàrè. agbára Ọlọ́run ẹ ṣé gan ni I think ẹ ṣé gan ni ìyá wa mo appreciate each time tí mọ́mọ́ wa yẹn bá pè ẹ máa mú mi rántí ìgbà tó wà Nàìjíríà tó pè mí tó ní pé asẹ́ǹdẹ̀rù dé abúlé àwọn ọmọ níbẹ̀ ni mà. Sahara Reporter picked it as well. Ìyá kan náà ní pé Punch náà pick it, which is I'm looking at Sahara Reporter 8 hours ago. 48,000 signed petition calling for independence for Yoruba nation. So I mean the message is getting out there. Akoni láti continue ni. I think this is a Nigerian number as well. Hello caller. Hello sir. Ẹ káàárọ̀. Adequato. Àwa ni ọ̀sán. Actually, nǹkan méjì pé mẹ́ta ni mo fẹ́ sọ. Go ahead. Lórí àwọn tí ó jẹ́ ọmọ Nàìjíríà tí wọ́n sọ pé wọ́n believe nípa Yorùbá
Yorùbá nation. Okay, bóyá yeah. ní Ọ̀yọ́, Yeah. bóyá ní Okay. bóyá ní ẹ má jẹ́ ká bú wọn náà púpọ̀. Ṣé àwọn olórí wa àwọn yẹn nǹkan tí wọ́n ti gbìn sí wa lórí ni. Okay. Ọ̀rọ̀ yẹn ó dàbí operant conditional theory ni. Okay. Wọ́n ti fi ebi pa àwọn èèyàn. Tẹ́bi bá dẹ̀ pààyàn ní tẹ́bi ń pa. Tẹ wá sílẹ̀kùn fún abẹ́ni tó wà lẹ́wọ̀n. Tẹ wá sílẹ̀kùn fún tẹ fún bread. Ta ni ṣàmà tẹ̀lé mi o. Ṣàmà kílẹ̀ rò pé wọ́n máa ṣe. Ṣèbí bẹ́ẹ̀ náà ló máa lọ. Sí nǹkan kan bì ibi lọ́nà wà táwọn máa lọ. Tó bá ṣe plant ẹ̀ sínú wa nìyẹn. Ìyẹn lè ní wẹ́ẹ́ Okay. àdúrà àti awareness. Yeah. Náà la máa sọ. Which is what we are doing. Which is what we are doing. All right. Okay. Yes, yes. Ada. And then also lórí pé the second part wọ́n sọ pé àwọn ní ẹ̀ sọ̀rọ̀ bákan àbí sọ̀rọ̀ báyìí ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ Moses sí àwọn ọmọ Israel ìgbà tó kó wọn lọ sí Canaan ìgbà tó rí pé ọ̀rọ̀ yẹn ó kọ́ alára gan ẹ mọ̀ ó ń fi ìbínú sọ̀rọ̀ again ó ń fi ìbínú sọ̀rọ̀ just like pé ó dàbí nínú mẹ́rin pé kó ṣí ọpọlọ wọn kó kọ́ pé kó kọ́ understanding síbẹ̀ but wọn understand bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yẹn ṣe rí so when you talk aggression or with loud voice, it's not that you mean that. Yes. You're just trying. That's why I always use the word we love them so they just have it at the back of their mind that we're against them. Yeah. And tó bá wà l'Amẹ́ríkà rí àbí US rí àbí anywhere tó bá rí ìjà tó ń jẹyàn yeah we make money there and make owó mẹ́ but then ẹ jẹ́ ká tó rò tó bá ro ìyà tí ọ̀dẹ́jẹ àbí tó máa sọ wọ́n ní tó bá pẹ̀rọ nínú gbókò ní pín you know. Let them know that it is not easy. But all these things, Tabatuwa Ronu Pada Sili, I will be nearly done. I'll be up to Taba utilize our resources. It's all about the resources, yeah. Cross to the other side. Only a lot of people do share testimony. Nígbà tí mi ò mo máa ń bá ẹja tẹ́lẹ̀ nígbà tí mo wà náà Nàìjíríà mo ní kó sẹ́yìn mọ́tò sí mi ò dá mi lóhùn. Ó ṣe kí ni kan àtẹ̀mí náà ti Amẹ́ríkà tí mo rí bó ṣe rí in fact mi ò lè dẹ́ ẹlẹ́bi mọ́. Mo rí àwọn tó ṣe testimony bẹ́ẹ̀. So gbogbo àwọn tó pè é torí pé wọ́n ti ní exposure tó tí wọ́n bá wà sí Amẹ́ríkà tó rí ìjà kan yẹn. The very first time tí mo dé Amẹ́ríkà mo ní oúnjẹ wà rí pé oúnjẹ kọ́ ni problem wa. Ṣé ìlú ní àgọ́rò? But wọ́n ò gbé gbogbo nǹkan tó wà we can also get it in our country. It's just that when wọ́n mọ̀ fi yẹ ìjẹ́ wá so that a lè máa tẹ̀kùn ní. Ẹ má yẹ kí n sọ̀rọ̀ púpọ̀ so that àwọn èèyàn ṣe gan ni. Thank you so much. Ẹ ṣe gan ni. Ẹ ṣe gan ni. Ẹ rántí pé mo fi búrẹ́dì kan wọ̀n wá ní orí show ẹ jẹ́ lọ mú búrẹ́dì yẹn wá nísìn ibi tá a jẹ́ dé nínú ilé. Mo ń bọ̀ ẹ̀gbọ́n mi ní Canada. I say that country is not working. It's not for us. A pín sọ́nà méjì ni. Ó náà kó gbé kan sínú freezer. Àwọn bẹ́ẹ̀ ká gbé sínú freezer yẹn. Ẹ hàn pé 3,000 naira lánàá ra búrẹ́dì ìlú ẹni tó kù wá. Now, ẹ rí i pé eléyìí nísìn inú freezer mo ti gbélé jáde báyìí fáwọn ìyá wa wọ́n ti kó díẹ̀ sínú freezer èyí tó kù lélẹ̀ ẹ rántí pé 30 kí la tẹ̀ pé pé wà nínú ẹ̀ náà I think 35 or 34 pieces 36 pieces ló wà nínú ẹ̀ so mo jẹ díẹ̀ nínú ẹ̀ ọ̀nà ọmọ náà jẹ́ nínú ẹ̀ ìṣòṣòrí nísìn so eléyìí nísìn right 8 9 mẹ́sàn-án kàtà àgbà pé bí ilé náà bí abí mẹ́wàá or probably a little bit more I don't know so by 2 4 6 8 10 12 bí 13 so sórí eléyìí nísìn that we bought at 3,000 naira for 36 pieces the question is ṣé mo lè send eléyìí sí Nàìjíríà nísìn owó téèyàn bá send sí yín gan sẹ kò lè ká let's take the next caller ó ti já òrèbètè a ṣe bẹ̀rẹ̀ ní ẹ̀wọ̀n pé club tó bá lọ club wọ́n ṣe máa fi orin míì tó máa gbádùn sí lọ́wọ́ bíi 3 o'clock Nigeria is a shit hole country it is never going to work ó máa tójọ́ mẹ́ta kẹ bàbá Ìbàdàn ẹ wá dà mí nù báyìí ẹ rò ó máa di tírátíra ẹ tẹ pè sórí ṣé tó lọ ti mú gbòòwò nígbà ilẹ̀ ṣe pè sórí ètò ni. bàbá gbó ọ̀rà ó dà ẹ̀gbọ́n sókè ó tójọ́ mẹ́ta ó tójọ́
mo ṣe operation kan òun ló fà á. èyà ṣàlàfíà ti ń tọ́ra ṣá. lágbára Ọlọ́run ẹ̀rẹ̀ kú oríire ti. èmi sì máa jẹ búrẹ́dì àti bọ́tà lálẹ́ yìí wọ́n ní kí wọ́n máa jẹun lálẹ́. òun gan ni mi gan jẹ ṣẹlẹ̀ máa jẹ búrẹ́dì àti bọ́tà áńkọ̀ bọ́tà. ẹgbẹ́ òsókè. gbogbo kínní líǹkì yẹn gan mo ti rí ọ̀dọ̀ yìí náà ni mo ti fẹ́ mo kódà ó ti fẹ́ wọ 100 gan tí mo ti kà ṣe gbogbo àwọn fámìlì láti lé. ẹ ti ń bọ wọ́ọ̀dù mo ní ẹ ti ń bọ wọ́ọ̀dù sẹ́. kan tí mo fẹ́ sọ̀rọ̀ sí ní pàtí. wọ́n ti ní kí ẹ máa jẹun níwájú yín bọ̀ bẹ́ẹ̀ wọ́n lọ dílé gbẹ̀ngbẹ̀ yẹn sọ ẹni máa rí ẹnu mi ẹ máa sọ̀rọ̀ lọ sórí. ìlú yẹn ó ti bàjẹ́. ìlú jagbajagba ìlú tó ti ba ayé àgbàlagbà wọ́n ti ba ayé àgbàlagbà jẹ́ gan ọmọ kékeré tí wọ́n sọ pé Nàìjíríà máa bá. àwọn ti ba ayé tẹ bá rí mo fáì fún àwọn ọmọ mi níbí. àwọn mẹ́ta tí bá sọ fún yín pé àwọn immigration wọ́n ti parí gbogbo everything. àrí passport wọ́n ti approve everything. àrí passport láti almost 5 months. ṣé passport Nàìjíríà. láyé passport Nàìjíríà tí wọ́n fi wá. wọ́n á ní kò sí booklet. wọ́n ní ní ìka kò sí booklet. àwọn ọmọ kékékékékéké gbogbo àwọn ọmọ gan-an kíní tí mo sẹ́ndì sí wọn líǹkì yẹn tá a sẹ́ndì sí wọn àwọn gan wọ́n ń pe káàkiri fún àwọn ọ̀rẹ́ wọn ni. bẹ́ẹ̀ni iṣẹ́ kókó. kọ́ tẹ̀ kó ní gbogbo ká kó lórí location náà. wà ní wàhálà mo kàn ní jẹ́ níwájú yín ni màá lọ jẹ́ lẹ́gbẹ̀ẹ́ ẹ máa sọ ọlọ́mù ń gbádùn bàbá mi. Ọlọ́run á gbàdúrà wa àdébẹ̀ ẹ̀dẹ̀kú ṣe. lágbára Ọlọ́run ẹ ṣé gan ni thank you so much. busy line ni over 60 minutes call hour lórí ẹ̀ báyìí lálẹ́ yìí ààrẹ tí sùn àṣẹfẹ́ wọ round 2 ẹ mọ̀ pé tẹ́yìn wá lọ sílé ijó wọ́n máa play reggae music tó máa jẹ́ kúrò ẹ̀ máa àníyàwó à Nàìjíríà ní ká kúrò Nàìjíríà ká tètè jẹ́ káyé yín tó da ẹ ní ẹ fẹ́ jókòó sínú Nàìjíríà ẹ ṣé jàre bàbá mi gbòòrà lọ́hùn ẹ ṣé gan ni ẹ ṣé gan ni ọ ti sàn Oòduà gbogbo wọn ti sùn a ní Nàìjíríà ò gbádùn kò ń ṣe ìlú it's not a country ẹja lọ Canada ẹ̀gbọ́n tí mo fẹ́ pè ní sí ibi tó ti ń ṣe oríṣiríṣi plane àti private jet ló ti ń ṣiṣẹ́ ọmọ Yorùbá wà all over the world wọ́n fi gbé brain wá sí ilé pé ká jẹ́ káyé ká let's leave Nigeria alone. ọ̀dà ẹ̀jẹ̀ ń lọ sí Chicago ẹ̀gbọ́n sókè ẹ̀gbọ́n mi mo ti gbéra wọn lóra wọn ẹ̀jẹ̀ ń padà sí Chicago yẹn direct call ní Chicago yẹn pé padà òkè jẹ́ kọ́kọ́ lọ Canada náà mo ní bí abiṣẹ́ ti dín mọ́ ọ̀jẹ̀ kẹ́ ráyè sọ̀rọ̀. ẹ̀gbọ́n sókè kí ni ṣe ń pariwo lálẹ́ ìbáyìí tó tó yìí kí ni washing machine wáyé. ẹ máa sọ ọlọ́mọ gbọ́ yín. bí àwọn ọmọ yìí ti kó nǹkan sínú ṣòkòtò jíǹsì wọn tọwọ́ lọ sùkúl wọn pariwo ẹ máa sọ ọlọ à ń gbọ́ yẹn gbọ́ mi ó ti disconnect mi. I think we lost him. Nigeria, ìlú jagbajagba. I think we lost him. Let's call him again. So many brains ní Yorùbá ní tó wà all over the world. Professionals. Real professionals. Ẹgbọ́n sókè. Agbọ́yìn. Mo ti lé gbogbo wọn lọ sókè. Jerry sá gbogbo mi ní conference ẹ ṣe program kan láàárọ̀ inú mi dẹ̀ báyìí ṣe pé tó ìgbà mo jí ni mo bẹ̀rẹ̀ sí ní ìwò àtàwọn èèyàn but though foundation program yẹn was not about that but nígbà táwọn èèyàn pé no. ó change dynamic. Pé each program máa ní spirit tó máa bá dé. Bẹ́ẹ̀ni sá when people start calling nígbà táwọn lọ sí Nàìjíríà experience àwọn dédé nígbà táwọn lọ sí Nàìjíríà experience àwọn dédé it was so bad ṣe dẹ́yìn sá so
nǹkan tẹ́mi fẹ́ sọ nípa location náà ni pé ṣẹ́rí Nàìjíríà jẹ́ ìlú tó jẹ́ pé ṣẹ́rí ogun ayé, ogun àwọn màmí, ogun gbogbo wọn pátápátá bẹ́ẹ̀ yẹn, nínú ogun Russia àti kìnìkan ṣe wọn ò lágbára tó ogun ìjọba Nàìjíríà. ṣe yín sà. mo àpẹẹrẹ yín. ṣègbógun ayé ṣe báwọn èèyàn ṣe ń gbàdúrà wọn ń bọ́ ń bẹ̀. bẹ́ẹ̀ni. èèyàn ṣe ń ṣàwọn kankan wọn ń bọ́ ń bẹ̀. bẹ́ẹ̀ni. ọ̀tọ̀tọ̀ ìjọba Nàìjíríà ogun ò ní bọ́ ni. lórí ń bẹ̀ yá mi Mary àfàpẹ́ ẹ̀ka ràn mo gbọ́ yẹn gbọ́ mi. so ogun Nàìjíríà, ogun ìjọba Nàìjíríà, ọ̀tọ̀ lógun ìjọba. ṣe yín sà. ọ̀tọ̀ ní kéèyàn jagun ayé ní Nàìjíríà, ọ̀tọ̀ ní kó jagun èṣù, ọ̀tọ̀ ní kó jagun àwọn màámi, ọ̀tọ̀ wà ní ọjà ogun ìjọba. Thank you very much. So ogun táwọn èèyàn ń jà tó pọ̀ jù Nàìjíríà ni ogun government. ogun ìjọba ni. ẹ̀sà. ẹ fún wa ní breakdown ẹ̀. ok ẹ ṣe gan sa. now ó mú àwọn èèyàn at least thank God you are in diaspora. ẹ bu àwọn computer engineers, ẹ bu àwọn mechanic lọ Nàìjíríà, ẹ bu àwọn èèyàn tó kọ́ṣẹ́ ọwọ́ tó pọ̀. ẹ mọ̀ pé àwọn tó kọ́ṣẹ́ ọwọ́ Nàìjíríà orí wọn pé gan. bẹ́ẹ̀ni. serious one. ẹ wá imagine kí bí just 1% or no, let's just say 10% of them come wọ UK, 10% come wọ Canada, 10% come wọ òyìnbó ni fi wọ́n lọ́rùn lẹ̀. tó máa lè padà yọjú sílùú yẹn ẹjọ́ tó máa ń sọ̀rọ̀ ṣé company manager kan tó máa lè bùgá sí wọn. níbo mo ní lè sọ̀rọ̀. mo sì máa ń sọ pé ó máa ń dùn mí pé mo kọ́ṣẹ́ lọ́wọ́ bàbá Fàlẹ́ ní phase 2. mẹkáníìkì gidi ni bàbá yẹn. It's so shameful. mo ní ọ̀rẹ́ kan pẹ̀lú gbogbo òwe tó kà pẹ̀lú everything. ẹ ṣe gan ni ìyá mi gbé mi lékè. after tó jáde ní Unilag ó tún lọ ó ṣe Microsoft exam, ó ṣe Google exam, ó ṣe kò sí nǹkan tí ó ṣe tán ṣe ó tún yà ó tún fẹ́ lọ ṣe ICANN. mo sọ fún wọn ní Mr. B, mo ní see you are just wasting a way. kí lẹ fẹ́ fi ICANN ṣe pẹ̀lú gbogbo nǹkan tẹ ní lọ́wọ́ ìlàsàn ó ti lọ. ṣẹ́rí the impression tẹ́ni ẹ̀ ń feel ni pé tóun bá ṣe gbogbo certificate yẹn òun máa wá fi ṣoríire ní Philippines kó lọ gbé àwọn òyìnbó funfun wá jà pé kó lọ ọmọ Nàìjíríà. ó láwọn yẹn ẹ̀yìn ìmájọ nígbà tí ìjọba dẹ̀ wà tó dẹ̀ potentials àwọn youth. mo sọ fún ọ̀rẹ́ mi yẹn mo ní tí ẹ bá dé UK pẹ̀lú kínní yìí tẹ́ bá fi lè dé tẹ́ bá fi wá sí Canada abẹ́ lọ sí United States lásán. ẹ lọ wọ hospital level nísìn àwọn director ńláńlá tó jẹ́ ọmọ Yorùbá ní UK l'Amẹ́ríkà ní Canada. in US 90% of the black doctors. You're right. Nigeria is a dream killer. Of the black doctors are like Yorubas and Igbos. They are Yorubas. No one there, but they are very, very few. Why is it that our entrepreneur in Nigeria cannot progress? If somebody say I'm an entrepreneur, hustle, but we call them entrepreneur, whether hustle the legal way or the legal way. Why is it that they're not progressing and they can compete with their peers? I want to get colleagues near abroad. Sir, they can't progress because they only have skills. They don't have resources. They only have skills. They don't have resources. That is it. And break it down. The resources will answer. I just want our youth to understand the reason why they are not progressing. Sherry, for example, internet. For example, internet. In this DNA world, I mean, in this 21st century, if you are not online, that is it. Internet. Everything is unlimited. Because it's the information center. That is it, because the information is an information center. Number one is internet.
we are not in digital age anymore. We are not in micro age anymore. We are not in micro nino age anymore. We have entered the nino age. And age that the other business and òun lélẹ̀ sórí káàdì tó ń wọ̀ yìí the whole details of this card orí fóònù mi ló wà o ò lè rí 16 digits níbẹ̀ ò bá ránjúmọ̀ dọ́là o ò lè rí kò sí bẹ́ẹ̀ orí fóònù mi ló wà tí káàdì bá sọnù nísìn máa deactivate lẹ́sẹ̀kẹsẹ̀ lórí fóònù mi. That is the world we are living now. So tẹ́yìn ọba ìtí wa dé tẹ́yìn tí dé stage pé káàdì tó wà lọ́wọ́ ẹ̀ tí fi tọ́ fún ẹ yẹn o lè fi touch lórí bus ní BRT tó ń jíyàn gbé tó ń pààyàn. Public bus ọkọ̀ pọ̀ ọmọ yẹn dànù ọmọ yẹn dẹ̀ rí kú yẹn o ó sì máa ń yà mí lẹ́nu ọmọ yẹn rí kú yẹn ó rí kú yẹn. Kíyàn send message pé bus tí mo wà yìí driver máa pa náà tó dẹ̀ mú mi ó tán condition àṣẹ pé àbí àṣẹ serial killer alẹ́ bọ̀bọ̀ náà. Okay. Mo rántí family wa kan nígbà tó kọ́ Babington ó ní ẹ̀gbọ́n mi báyìí la ṣe máa ṣe ìdókòwò mo ní olóko ó ní a máa ra clipper a máa ra aṣọ tá a máa fi èyí tọ́tẹ̀ kankan fi gbà lọ́wọ́ tó fi ṣe kí ló máa ń ṣe yẹn náà ṣe graduation àbí kí ló máa ń ṣe ẹ̀wọ̀n kan yẹn dẹ̀ wọ́n máa ń bu bíìlì fún wọn rẹpẹtẹ báyìí ni ó ń ṣe bábìnì lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí a máa tan generator fi ṣe bábìnì kò sí ná. mi ò rí generator ní gbèsà mi ò rí rẹ́ẹ̀dì fèrè. musba ò tí ì sùn ó ṣe wà wake. Even inside the bush, okay, number one, internet, number two. Okay, let me put the number two as number one. Okay. Number one is electricity, number two is internet. Okay, electricity is very, very important, yes. Electricity is very, very important. Wọ́n iná ṣe ẹ̀rí train tó ń dákú lọ́nà tó lọ́rọ́ tó tún ra diesel sínú ẹ̀. ṣé wọ́n mọye tí train yẹn máa lò in terms of diesel ni torí kò tẹ ọ̀rọ̀ yàn tẹ́ yé mi. Òyìnbó will never risk it such. Incompetent people. Incompetent. Incompetent. So everybody we have to do their job. Thank you so much. I appreciate that. It works where the last caller works where they do plane and private jet and all that. Because in Canada, very exclusive and very detailed jobs. Ṣé mo pẹ̀lú mi ọmọ Yorùbá mi mo ń bọ̀ caller wa tó wà lórí line. Ó ti já. Ṣé mo pọ̀ ọmọ Yorùbá mi iṣẹ́ tọkàn ṣe ni pé kọ́kọ́ again. Àìtí sùn still fully awake. Ẹ káàbọ̀ sórí ètò UK mo ń bọ̀ lọ́dọ̀ yín padà àti mí sí ẹ káàbọ̀ ẹ̀gbọ́n mi ẹ kújọ́ mẹ́ta ọjọ́ kan pẹ̀lú ẹ kú àdúró tì wá àná. Àwa ni ká má ṣojo tá bá ti ṣojo Fúlàní máa gbá wa sẹ́gbẹ̀ẹ́ ni. Because they will think that we are not serious. But about to draw downtown, we're going. Wọ́n sọ pé investigation láti mú ẹnìkan ṣé kò ti àwọn bíbí bẹ́ẹ̀ ti wà láì afọmọ yẹn rú bọ́ọ̀bù tábẹ́ẹ̀dì ni. Ọkọ̀ forí bàbá yẹn fagbọn ni bàbá dírẹ́bà yẹn forí ẹ̀ fagbọn ni. Ọwọ́ yẹn lè dára sí bó ti wà yẹn bẹ̀rẹ̀ náà pàṣẹ. Bẹ́ẹ̀ni. Ọ̀gbẹ́ni dírẹ́bà yẹn òtún tó wá rí kófí là máa pàṣẹ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni. Ìbá fẹ́ tún ọ̀fọ̀ ẹ̀ máa pàṣẹ bẹ́ẹ̀. Unbelievable. Ànàní káàkiri ti rẹ́gísítà yẹn mo rọ àwọn èèyàn wa kán jọ torí Ọlọ́run irú èmi ń sìn àbúrò mi
máa ní kó máa lọ tójúlé lọ́la ojúlé tójúlé kó máa bá wọn bá àwọn bàbá wọn àìsí kó máa bá wọn sáìnì kó máa sáìnì ẹ̀fọ́ wọn lọ́la yẹn tábàárà wọn tó léèyàn lé náà bẹ́ẹ̀ yẹn tẹ́ni àbúrò wọn bá ní fóun ká gbìyànjú láti ra fóun fún àwọn bàbá àgbàlagbà yẹn kó máa lọ bá wọn lé kó máa bá wọn ṣe kó máa padà bá wọn kó máa bá wọn kíkà kó máa bá wọn sáìnì. ọ̀rẹ́ ká tó ká méjì ájú ń dá nídìí lọ. kódà bẹ́ẹ̀ ni ẹ pààrọ̀ ẹ ṣé gan ni thank you so much ẹ ṣé gan ni mo appreciate. We appreciate all our brothers, our uncles, our fathers, all the supporters of the platform, all our prayer warriors, all our advisors, because we have people that advise us as well, and we listen to your advice. Hello, caller. About mute background, that's Wale. I'm confused. Hello, sir. Ọjọ́ kan pẹ̀lú. Ẹ ṣé gan ni, I appreciate. Ṣé ti sign petition yẹn? Ṣé ti gbọ́n pẹ̀? Ọ̀dà. Okay. Adúpẹ́ fọlọ́run. Okay, all right. Ẹ káàbọ̀ sir. Welcome on board. Welcome on board. I can imagine timing your man what different. So and you want to be 9 o'clock ni sound kan wà ní 8. Yeah, be 9, yeah. All right. Ẹ̀kọ́ àtàárọ̀. Àmì ẹ ṣé gan ni. I appreciate. Thanks very much. Thank you, sir. Thank you. Yes, sir. All right. I know to mark me, Benny. I keep going. Yawa. We're more concerned that the politicians hold us all to bondage, and they know what they're doing. The Kalam politicians, UK pada. Hello, caller. Politicians. And the London Bridge is going down very soon. Very, very soon. Ẹ̀gbọ́n okay, ẹ̀gbọ́n mi. Àwa ni ẹ sà. Àwa ni ẹ. Lágbára Ọlọ́run. Go ahead. We need all the advice and the how we can move it forward. Ṣé orí àwọn afárá wa tá wà ní diaspora mi? Torí for example, mo ti send it to so many people. Okay. Àjọ discover pé kò sí wọn tó ṣe. Kò sí kankan tó ṣe kẹ̀. Wọ́n ṣe. Wow. One person trial, one person register. Okay. Shall be or people won't share them because you say number Ben. Well, so many people are not doing it. Yes, sir. Because so that money advice people share their matter serious impact in that flower. Who said to me, for me, at least will create team affairs that you and 50 contacts you know your phone. Ben. Yes, sir. Music to a book when trying, and we are to shape the phone. Maybe our friend Patawa need that one big I begin. I'm well, I did sit in a show, but you want that and walk you. But I want more, Papa. I want that's why about this. I want to give them a fair war 5 million now. They will go that's why. So that one no bad shape. I raise 5 million, then we'll put in a additional put on my posse. So our friend one. Will contact one, they shape because our people use shape. We are one time, I don't know. It could be probably maybe they're not taking it serious as well. Exactly. Yeah. They're not taking the quicker we do it, the better. But people are just concerned with so many reasons, and I think Inteba join Magbo analysis, but maybe I'm gonna try and read that concern that was raised by one of our young son. But in terms of concern to raise, I'm going to respond back to that as well. I'll try and read it again. But Eshegoni, thanks very much. Eshegoni. We appreciate every single body has joined us so far. It's been a very long day, but we're still awake. Washing machine at Pari. In none of the but at least in our available. Can car messaging again, so that for the benefit of those that probably join us along the line. Message while I get the message, let's go straight to Nigeria. Then as soon as I get the message,
àdélégbè call for a few minutes. Ó yẹ gbóhùn sókè. Ẹ káàbọ̀ sir. Lẹ́ǹkan sá kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní all over the world for joining us again this morning. Àwa nìyẹn kò easy. Bàbá Koiki mo kí yín gan èmi náà mo wà lára àwọn fáṣí tó ń Mo fọ́lọ́ jẹ́rìí. òyìn dáadáa. Mo jẹ́rìí. In fact, ẹni tó sọ̀rọ̀ tó ń sìn last caller yẹn. Yeah. Mi ò lè dúró kí Nàìjíríà separate honestly. It is for everybody. I'm even ashamed of myself that we are living together with these Fulanis, honestly speaking, and I'm so ashamed of myself. Ọlọ́run, and I'm just frankly speaking, the petition we're talking about, mo ti sign tèmi, mo ti force ìyàwó mi náà ti sign tèmi. You know, I see pé mo force yẹ o. Ó yé mi. So whenever I'm talking about Yoruba nation, kà máa sọ̀rọ̀ lójú ẹ̀. Ó máa ń rẹ́rìn-ín náà máa ń rẹ́rìn-ín pé kí ni mo fẹ́ gbà ń bẹ̀ ṣé mo rò pé kí ni ilé ìwà àjọlọ ìdíjọ́ mọ́ ní à just kò jókòó síbẹ̀. Òkè lórí ká ẹ jẹ́ ká ẹ má ti lọ jìnnà ẹ ká tidy up àárín yẹn kí ló táwọn èèyàn máa ń ṣe sọ pé ṣẹ́rù kó máa bọ́ sí ni ṣẹ́rù kó máa possible ni. Mentality wọn ni they have been brainwashed. Okay. Mentality wọn ni they don't believe that this country can separate. Tó bá ń sọ wọn afẹ́fẹ́ pé àṣìfúlà ni màá gbà ṣé kí ni màá gbà máa ní are you sick? The law that binds you together has expired in 2014. Yeah. And from that 2014 up to date, you have every right to self-determination. Yeah. So tell anybody what's the point of law. Yeah. Nobody has that audacity to stop you from saying it. I say my own boldly. If it's environment, if it's everything. Ẹgbẹ́ ọkọ̀ tí ẹ̀kọ́ sẹ́bẹ̀ mo ṣe rí kọ́mẹ̀tì ẹ̀ ni wọ́n ní if you become successful in one Nigeria insecurity will not let you enjoy it. Very good point. Yes, you will not enjoy it. That's the point. Ẹ ṣe gan ni Mr. John. Àgbàpàṣẹ sọ̀rọ̀ lẹ́ni à ń sọ̀rọ̀ nípa insecurity everything. Ìtàlámọ̀ tí nǹkan burúkú tó máa ṣẹlẹ̀ ìtàlámọ̀. Gbogbo wọn wà ní club báyìí ní Nàìjíríà lẹ́kọ̀ọ́ wọ́n tá bá ti ń lọlé ọlọ́pàá máa dáhùn ọlọ́pàá máa disturb wọn ó máa disrespect wọn. Go to the rural area just like Oba area like Mushin, Oshodi, Mafuruku, Alako. You will see young boys that are there in the club don't move. Ṣe fàájì gidi. When I was very young, àwọn bàbá àgbàlagbà lè máa ń rí ọtí iṣẹ́ àwọn ọmọ kékeré. All right, guys, ayé tẹ̀tí move forward, but the most important thing is for our break it that at least we will have it on a WhatsApp page so that we can share it to those people who are our contact. Okay, máa send sí kódà máa send sí nísìn. This very number, I WhatsApp. People send it to me. I will very much so that I can share it within the people on my page, even WhatsApp group and all that. Then even in the church, I will also make the awareness known to the members in the church. Then it's the time we can free ourselves. If we don't do it now, we will remain slavery forever. We will remain slavery. Nobody prays for this. But at least we will look for a way to fight it and mo ti send sí ìyá wa Bukola Salami mo ti send sí ó wà nísìn. If I may send the number, so that we can get ourselves free. This fight is not for us. It's for the children, the unborn children. Don't go letting you out. Bẹ́ẹ̀ ni ẹ parọ́ ẹ ṣe gan àmín ẹ ṣe gan ni thank you very much ẹ ṣe gan ni ẹ ṣe wà gbọ́ lágbára Ọlọ́run no going back àmín wọ́n sọ pé kò ní ṣe ṣe yẹn lágbára lọ́wọ́ Ọlọ́run ojú wọn báyìí ló máa ṣe é ṣe àmín ẹ ṣe ojú wọn báyìí la ṣe máa ṣe Ọlọ́run máa gbà wá ó máa gbà wá lọ́wọ́ wọn ó gbé Ọlọ́run àjọ wá kúrò ńbẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. àmín ẹ já lọ sí Plateau State. Hello chairman abagba. ó máa di tíra ẹ̀yin ará Plateau ẹ̀yin ará Plateau State ẹ̀jẹ̀ ń sọ pé. Je vais send the link now, sir. Okay, adọ́dọ̀ yín nísìnyí adọ́dọ̀ yín. Thank you very much. Keep safe. Now, ẹ máa ti pè again ẹ jẹ́ kí n sáré ka message yìí. This was a communication, and this will probably be an engagement that a lot of people between you and your friends. This is a concerned person. Is it only the politicians? I don't think the federal government as a whole is in support of it, because if Yoruba nation stand alone, it means the country is divided already. Therefore, requiring that a leader of the nation arise. Are we ready to become a nation or country?
ẹ jẹ́ ká máa ròyìn sọ́kàn ara wa as well. Are we ready to become a nation? A lot of people raise those kind of concern, but are we ready? There was nothing called Nigeria as at 1913. Nigeria tẹ́yìn ṣe ń gbọ́ yẹn tá à ń gbọ́ nísìn tá à ń pera wa ní Nigeria, àmì one Nigerian. Òyìnbó kan tó ń pè ní Lugard tó ń ṣiṣẹ́ fún British government because he was the governor administrator. So ìwọ tó ò ní argument kankan. So the argument pé àmì Nigerian ta ló ń jẹ́ Nigerian? Okay, tí wọ́n bá sọ pé wọ́n one Nigerian, kí ni àwọn bàbá ẹ̀ àtàwọn màmá ẹ̀ in 1913? Gbogbo 1913 náà sọ ìjọba tàbá calculated nísìn 1914 títí di wákàtí is 108 years. Láàrin láwọn ìyá tó yẹ pé great grandma that they are probably 109 110 wọ́n sì wà láwọn àbá kankan. So kí la máa pa àwọn yẹn? Because we know that wọ́n ní birth certificate Nigeria, but òyìnbó ló dé after tó ti ṣe slavery went for more than 200 years if you don't understand. Ìyà ti jẹ wá gidi gan tó ń ṣe kékeré. So gbogbo tá à ń try láti ṣe nísìnyí pé we are trying to rectify that as quickly as possible because we're not all going to be here forever. Gbogbo ẹ̀yin tá à ń wò mí báyìí nísìnyí àtẹ̀mí àti gbogbo wa mo add 100 years mo age wa ẹ sọ pé àmì I will be 140 plus. Kò tí tó níyàn bá pé 140 kódà ó yẹ kó ti máa fi àdúrà gan máa lé ẹ lọ́dànù. So if you are thinking that your argument pé kí ló mean by that? Yóò kọ̀ lè jókòó sí London kó máa sọ pé ká pín Nàìjíríà. What is Nigeria? Kí ni wọ́n pè Nàìjíríà? Kí ni Nàìjíríà? Kí ni Nàìjíríà mò ń bí ẹ́? Ìwọ tó mọ̀wé dáadáa lecturer, kí ni Nàìjíríà? Forget about the afẹ́fẹ́ yìí tẹ́ ń ṣe tó ń ṣe Nàìjíríà. Mo rí wọn nísìn vice president Aláàfin of Ọ̀yọ́ Olúbàdàn gbogbo yẹn afẹ́fẹ́ rẹ ni fake ní gbogbo yẹn fake. Ọ̀ṣínbàjò wá fẹ́ helicopter wá fi gbé láti Èkó wá já sí ìlú Ìbàdàn security mọ́tò kéde ti dúró kó tó dé wá gùn inú ràràrà àtìtì yẹn náà lọ máa fi gbé dé mọ̀pọ̀ ẹ̀bí mi dé mọ̀pọ̀ bí ìtẹ̀bọ̀ jẹ́ ká wọ ìbọ̀wọ̀ jẹ́ ká wọ nù bẹ́ẹ̀ nígbà tá a fi ṣe rally ṣèbí wájú mọ̀pọ̀ yẹn ni kí ló wà ní mọ̀pọ̀ gbogbo tó máa smelly gbogbo event ṣe lánàá. Olúbàdàn máa padà sí palace nísìn ẹ lọ síbẹ̀ lálẹ́ yìí nísìn kò síná ní gbogbo area yẹn wá kọ́ tán generator sí palace ọba generator àdó kọ̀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  epo ti fi tán nìyẹn. Ṣé wọ́n fi generator tan iná sí Buckingham Palace? Mùgùnmù ṣé wọ́n fi generator tí wọ́n fi ń taná sí Buckingham Palace? Ẹ̀yin lẹ gbọ́n jù ẹ̀yin lẹ wà educated jù àbí àwọn wà educated àmọ́ tá à ń sọ kí ló ń pè Nàìjíríà? Kò sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà. Ẹni sọ̀rọ̀ yẹn tẹ́ fẹ́ pè wá ẹ jẹ́ n sáré parí ọ̀rọ̀ yẹn. Ó ní it means the country is divided already, therefore requiring a leader of the nation to arise. That means Nigeria will be divided, having different leaders. And then so what? Scotland ní wọ́n ní first minister tiwọn Nicola Sturgeon. Mo play video yẹn lórí program tá a ṣe lọ́sàn-án 51 years old. Tinubu tẹ̀ ń sọ yẹn ó ju Nicola Sturgeon lọ. Nicola Sturgeon Nàìjíríà ni. Nicola Sturgeon she's only 51 years old. Ó mọ̀ pé kò jẹ́ káwọn wà pẹ̀lú Great Britain. Ṣé wọ́n níná ni wọ́n níná? Ṣé wọ́n róúnjẹ jẹ ni wọ́n róúnjẹ jẹ? But they are thinking about their future. Future là ń sọ̀rọ̀ ẹ̀ kàn ṣe nísìnyí. Ṣé fi pé gbogbo wa máa wà níbẹ̀ forever ni? Ọmọ máa wo fídíò ọmọ máa ka kọ́mẹ́ǹtì gbogbo wa lẹ́yìn ìgbà táwa bá ti lọ síbi tágbà ń rè after 100 mo add 100 years mọ́ èjì gbogbo wa. Ibo l'Olúbàdàn àná wà nísìn kò tí lọ kí ló fi sílẹ̀ fún wa nísìn Olúbàdàn àná ibo ló wà ó ti rebete wọ́n ní wọn kí n rókò ọba àrí tó Olúbàdàn fi Ìbàdàn kọ́lọ́n fọ́run kẹ́ bàbá lọ nísìn kò sí náà gbogbo àdúgbò ọmọ àlè
ó ní ọ̀gá shut up, you don't know what you are talking about. Ìwọ tó mọ okay wá jáde sórí fídíò kó wá bá mi sọ̀rọ̀, ìwọ tó mọ what I'm talking about, ìwọ wá bá mi sọ̀rọ̀, ó wà lórí Instagram, ó ní ọ̀gá shut up, you don't know what you are talking about. Ọ̀dẹ̀ mugumu ó pè é ní Tèmítọ́pẹ́ Motors, Tèmítọ́pẹ́ Motors ní Tèmítọ́pẹ́ mọ́tò náà wà. Ọ̀dẹ̀ ó mọ̀ pé ìwọ ló gbọ́ngàn lọ̀dẹ̀, ìwọ ni kó shut up, èmi kọ́ ló máa sọ pé kí n shut up, ìwọ ló máa shut up because èmi wà okay. Ọmọ àlè èmi já látẹnujọ́ ọmọ àlè níwọ̀ orí kọ́ dẹ̀ nìyẹn bìkọ́ tó bá yẹ pé làákàyè sọ fún ẹ pé Nàìjíríà ò ṣiṣẹ́ ṣó níná ò níná ọ̀ bíi ó fi gba visa London, tó bá dé London èpè ló máa ṣẹ́ fún gbogbo ọ̀gá mi US. Ọmọ àlè àwọn ọmọ àlè tá à ń sọ ní ọ̀nà wà ní US. Ọmọ àlè ṣé àwọn ọ̀ràn ẹ ní Nàìjíríà nílẹ̀ Yorùbá ṣé wọ́n níná, ṣé bí wọ́n ṣe wà ní US yẹn nílẹ̀ Yorùbá rí? Olórí burúkú ọmọ àlè ó náà Tèmítọ́pẹ́ Motors, Tèmítọ́pẹ́ Motors ọmọ àlè. Sòbílẹ̀ ṣé Amẹ́ríkà yẹn bàbá ẹ̀ ló jà fún tí ìwọ ṣe jókòó sí Amẹ́ríkà, ó ṣe lọ jókòó sí Nàìjíríà, ìwọ ṣe lọ jókòó sí Nàìjíríà. Ìgbà tó bá ní American passport nǹkan bí ẹ síbẹ̀ ní ṣèbá asylum ló claim. Ọmọ àlè an American passport ó claim American passport ó claim these are the bastard Yorubas all over the àwọn Abroadians. Ṣẹ̀rí nísìn ó kọ́kọ́ sáré sọ ó have an American ó ṣe gbé Nigerian passport kó gbé dání wèrè. Ọmọ àlè ó ń jókòó sí Amẹ́ríkà. ẹja fún lésì díẹ̀ ó ní lórí broadcast ó jókòó síbẹ̀ kò lè kúrò wọ́n ti máa ń jókòó pa nìyẹn. I'm sure ẹni sọ̀rọ̀ ẹjẹ́ fún lésì díẹ̀ sí I'm sure àwọn tó ní ó yá bá ń fún ọmọ àlè. Fún bọ̀bọ̀ ẹ̀ máa ṣe ayé ẹ̀ máa bàjẹ́ ni olórí burúkú ọmọ ìran kíran olórí burúkú aláyé bàjẹ́ kí lórúkọ bọ̀bọ̀ wèrè bọ̀bọ̀ mọ́gàdù kan báyìí náà mo kàn wà lórí íńtánẹ́ẹ̀tì ìjọba lórí Twitter ìyàwó ẹ̀ bá ń sọ Nàìjíríà ìṣẹ́kù pé ìfà òun rántí kìnnìkan ibùdó àwọn ọmọ they were born America ó máa ń jẹ́ kó yé wọn pé Nàìjíríà ni wọ́n pé even ní school gan àwọn ṣètàn they had a program pé gbàtà wọn á fi the nationality ọmọ ń kọ Nàìjíríà tíjà láti correct ẹ pé America ni kìnnìkan that's how tó ń ṣe try láti bring wọn address you ma thank you ma Nigeria ṣàdúgbò mo ti kọ kínní yẹn mo láyé òde ìjà olórí wèrè ẹ ó sọ fún àwọn dìdìrì tó wà ní Nàìjíríà pé láti fẹ́ fly ó lo Nigerian passport ó sọ fún ẹ̀rí tẹ́lẹ̀ náà ẹ̀rí tó ń claim American passport. ayé ẹ̀ máa bàjẹ́ lórí kúkú gbogbo àwọn Abroadians. ọmọ wèrè ó ṣe wà yẹn kò lè jẹ́ ká rí òun pé Nàìjíríà lò ẹ́ láyé Nàìjíríà títí ẹ̀yẹ ó máa tọ́jú ẹ̀ pamọ́ ni ó máa tọ́jú ẹ̀ pamọ́ ni. ó ní political person gan. orí Koiki ẹ̀ kò ṣe orí aláyọ̀ orí Koikimedia ló wà ó sì wà ń bẹ́ẹ̀. Nigeria is a business for them. That's where they make. Nàìjíríà ṣiṣẹ́ ní ìwọ́jú kò sí Amẹ́ríkà. Wèrè olórí burúkú bí a bó ṣe wà l'Amẹ́ríkà yìí gan bí a tó ṣiṣẹ́ kó ti bẹ̀tàn báyọ̀ wọ́n. ó lè jẹ́ Fúlàní ló bá yẹ ẹ̀sùn. Nàìjíríà náà ti sẹ́ẹ̀dẹ̀ sí. lára àwọn tó máa gbá wá bá politician tọ́jú owó sí Amẹ́ríkà náà lẹ́yìn. Londra ẹ mọ̀ pé kan wà ẹni sọ̀rọ̀ ẹ̀gbọ́n mi ẹ rántí pé kan ó bá Dàpọ̀ Abíọ́dún ṣiṣẹ́ tó ń ṣe fraud l'Amẹ́ríkà ẹ rántí ẹ gbọ́ sórí wọ́n ti wá. Ojú kan ló máa wà à ń sọ̀rọ̀ nation ó ń sọ̀rọ̀ alátẹnujẹ olè. They won't want us to have another nation irú àwọn èèyàn bẹ́ẹ̀ because tẹ́ bá ti ní nation tó ṣiṣẹ́ tó yẹ yí iṣẹ́ gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn iṣẹ́ tí wọ́n ti tán. Bẹ́ẹ̀ni lórí búkú ọmọ àlè wọ́n ṣe padà sí Nàìjíríà wọ́n sáré sọ pé kò sí American passport. ó proud nípa Amẹ́ríkà tó yẹ pé wọ́n jà ní
They always, that's why what. are you so proud of having an American passport? Nigeria passport Nigeria o ló ti fi dárúkọ láì passport Nigeria ọmọ àlè ni à ń sọ̀rọ̀ future àwọn ọmọ wa ó ń sọ̀rọ̀ American passport. ànígbèjọ tí mo kọ́ láti America ṣe tí mo gbọ́ aládé university tí mo gbọ́ nígbà tí mo wọ America ọmọ pé tí mo ṣe ọgbẹ́dẹ̀ látòrí Adébóyè olórí búkú là ń fi kún yẹn náà sórí wọn lè sọ fún ẹ lẹsọ pé ní tíátà bí lórí how you see this country is a kìnìfẹ ọmọ sàkámẹ́ǹtì mọ́dáfọ́ ọkà wọn ṣáájú káàkiri wọn rí pé gbogbo ilé ayé ṣe rí wọn ti wá sórí mẹ́ntálì yẹn 90% of Nigerians they are destroyed. wọ́n ti bà tiwọn jẹ́. They are completely finished. Politicians wicked ni politicians wicked. They don't know what is going. Wicked ni wọ́n. Wọ́n ṣiṣẹ́ pẹ̀lú politician àtàwọn máàmù àtàwọn ọba gbogbo wọn ṣiṣẹ́ pọ̀ ni. Wicked. Wickedness. Wickedness. In America, ó dáhùn America passport. Ẹ ṣe jàre gbọ́ mi. Ẹ ṣe ó ti gbọ́ ẹ ṣe jàre gbọ́ mi. These are the individuals, not a lot, but we have them. They are more concerned. Who are concerned about ààrẹ. Èyí tó bá dá àbí tọ́rẹ̀ bá dá òṣèṣọ́ ká donate fún ẹ padà ọmọ àlè. Ẹgbọ́n sókè gbogbo yín la ní time fún wọn ní ká má máa response yín kò ń ṣe àwọn máa response yín. Kò ń ṣe ẹni tó pè yẹn nìkan ni Koiki. There are a bunch of people like that. Ọ̀pọ̀ Most of ọ̀rọ̀ yẹn wọ̀ lára náà ló ṣe gbé ló ṣe sọ̀rọ̀ síta ọ̀pọ̀ wọn wò mí báyìí ọ̀pọ̀. Most of àwọn tó ẹ pé wọ́n níyàwó sí bí ọmọ wọn àbí báyìí kò sí ẹ̀wọ̀n ẹbí wọn kankan ní Nàìjíríà. Ṣó ṣe àgbọ́yé. ọ̀pọ̀ gan bẹ́ẹ̀ yẹn ìfún àwọn àgbàlagbà tẹ́ máa wò pé ṣe lè ní làákàyè tó máa lọ ó kọ́lé sí Nàìjíríà ilé oṣù tó ẹ pé ó máa lo 1 week. Àwọn ará Nàìjíríà ń gbádùn ọ̀ṣà ayé ọ̀ṣì fàájì àwọn máa sọ pé kí ni màá máa wò báyìí pé irú àwọn ẹ̀dá wo lélẹ̀ Nàìjíríà you spend 1 week in Nigeria. Wọ́n ní Nàìjíríà dá àwa lọ máa bá gbogbo àwọn young girls irú àwọn yẹn nísìn bá lọ́lé nísìn àwọn ọmọ 15 ló máa bá sùn ló máa dòdì wọn káàkiri all over the place tó bá dé Amẹ́ríkà kò lè ṣe yẹn torí tó bá ṣe yẹn ní Amẹ́ríkà fídíò fáìlì ni wọ́n máa ṣe bí àṣà bí Máyégún ṣe sọ. They want to go back home and use people at home as slaves. Àwọn ẹni àdánù wò lélẹ̀ pé nǹkan tó wà wájú Buhari ó tẹ̀ bá tún sọ ó náà have an American passport kò tẹ̀ láìka rẹ̀ ó tún kó bá rẹ̀ ó náà have an American passport ọ̀dẹ̀. ọ̀pọ̀ bẹ́ẹ̀ kò tẹ́ ẹ ṣé òun nìkan all useless tó yẹ pé ìyá wọn ló kọ́kọ́ wà o bóyá visa lottery lọ. àwọn tá a ẹ̀fọ́ náà ni ó lè jẹ́ visa lottery ni visa lottery náà ni àwọn ti better off ni àwọn ọ̀rọ̀ pé àwọn ti better off ni. Ọlọ́run máa yà ọ́ lẹ́nu ṣé wọn nẹ́bí ni ó kù díẹ̀ nìbọn ró ni lórí wọn máa pè ó kù díẹ̀ nìbọn ró. ọ̀dọ́ mi fẹ́ sọ̀rọ̀ sí ni pé kíní ẹ tí mo ṣe ń rí fígọ̀ ẹ̀ ọ̀dọ́ á sì jì. ó máa rin ẹni sùúrù jẹ ó ṣe ń steady ni. a máa employ àwọn èèyàn because even me látijọ́ ti launch yẹ. So I spent more than 30-something thousand that day, but I told you now. Yeah, more than 63 people more. Díẹ̀ ni I think we will catch up. It's just a matter of time, you know. Let's keep pushing it. Nígbà tó bá ti náà wọ́n fẹ́ ogun bẹ́ẹ̀ ni láǹṣe kílà wíwọ̀ bá jókòó sí Amẹ́ríkà àwọn òfin jókòó sílùú òyìnbó tí wọ́n bá fi wà l'Amẹ́ríkà àwọn òfin dúró sílùú òyìnbó we're tired of living abroad ló wà l'Amẹ́ríkà Amẹ́ríkà oṣù Amẹ́ríkà kó o rò pé wọ́n ló máa ń kọ́ l'American passport ni ìjọ lọ bí ẹ àwọn tó l'American passport náà fẹ́ lọ́lé lọ́lé òun sọ pé l'American passport so many people have American passport that wants to go home they can't go home ilé ò ṣe lọ àwọn ibi alẹ́ tó ń lọ ilé 2 weeks tó ń lọ tó ń bá àwọn ọmọ kéékèèké sùn. a ní 1 week ni ló máa ní àwọn I love Nigeria. àgbàlagbà obìnrin ni ìyàwó ẹ̀ náà ló control ẹ̀. I love Nigeria. ẹ̀ tí mo sọ yìí náà
òun tó bá lọ kò ní jáde rìn kò rìn. I love Nigeria láti America. I love Nigeria. America lọ́jọ́ kò sí. àwọn máa sọ pé kò sí nǹkan Adékúnlé àwọn ọ̀rẹ́ ó ní I love America. I love Nigeria láti America. Ẹ ṣé gan ni. Let's continue. We will work on it. Ọlọ́run akọ́ wa mọ̀ ṣe. Akọ́ wa ṣe. Like Mora àti Mayegun. Yeah. Push Mora àwọn èèyàn táwọn èèyàn dẹ̀ jáde. So we can do that, we can achieve it. Lágbára Ọlọ́run. We will get there. Strategy that ma fi beat figure ẹ̀ dá ká mọ̀. America tó tẹ̀ ní respect ẹ̀ gan sef. Ó dé àrẹ have an American passport. Ìwọ jẹ̀bi. Ó bá lọ gba United Nations passport. United Nations passport ló bá máa lò. Hello sir. Ẹ ti wọlé ẹ mute background. All right. Ẹ mute background. Ẹ mute wọlé pátápátá. Yeah. First thing tí mo kọ́kọ́ fẹ́ sọ, ọjọ́ tí mo fi petition mi yẹn. Hello. Mo ń gbọ́ yín. Ọjọ́ tí mo kọ́kọ́ fi petition mi yẹn. Bẹ́ẹ̀ni sir. Aso easy mo kàn lórí platform mi mo dẹ̀ fi ilẹ̀kùn mi Bẹ́ẹ̀ni, tiẹ̀. ó wà straightforward. Yeah. Okay. Àbí 3 days ago lẹ fi sọ. 3 weeks ago jare, sorry 3 days ago. 3 days ago, yeah. Yeah, there was a problem with the site. It was down for, I think probably after the date or launch it, there was a lot of traffic, but it's now stable back now. It's working now. Mi mọ̀ bóyá ẹ lè send ẹ̀ sórí WhatsApp kìíní mi yìí platform yìí tó bá dẹ̀ máa pín fún wọn. Àwọn tó bọ̀ bàbá ìbá ti lọ gbé gbogbo details ẹ̀ jáde wá sórí Facebook àyè tí wàá kálá o. Okay, wọ́n ti lọ gbé details ẹ̀ wá sórí Facebook fún mi. Sori pé if ẹ jù sórí social media dey say wọ́n ní mary dan ló wà ó lè jáwé tó máa ṣe fraud fáwọn èèyàn pé òun ta mọ́tò Tèmítọ́pẹ́ motors ó sẹ́ni mọ́tò sílé Haúsá Fúlàní àwa kọ̀ǹtrẹ̀ ó rí pọ́ dẹ̀ nìyẹn jókòó sí Amẹ́ríkà náà ṣé bó ṣe ń ṣe business náà nìyẹn. Wọ́n ní Ọpẹ́yẹmí Tèmítọ́pẹ́ Ayọ̀adé lórúkọ ẹ̀ ọ̀kálá làwọn èèyàn ó yẹ gbóhùn sókè ẹ̀gbọ́n mi. Mọ́tò mélòó ni wèrè ń tà. Ẹ má dá lò mọ́tò mélòó Abíọ́lá gan tó lé fọ̀n tó lé kan náà gan wọ́n pàdánù ni Abíọ́lá tó lé fọ̀n tó lé kan náà àwọn Fúlàní wọ́n yanjú ẹ̀dánù ni. A ní mọ́tò mélòó ni wèrè tó ń lò ń ta mọ́tò Tèmítọ́pẹ́ mọ́tò torí ẹ̀ ti burú dànù wọ́n tó lè lọ Nàìjíríà tó wà l'Amẹ́ríkà tó wọ̀ ní passport Amẹ́ríkà. Bó bá tẹ̀lé passport kó lọ sí Nàìjíríà kó lọ clear mọ́tò ni ìbẹ́gbọ́n kan ló pè nísìn bàbá tó pè láti Germany 1986 làwọn ti rí problem yẹn when he was working in Tinkan Island mo kọ sílẹ̀ 1986 lọ́lọ́ kí wọ́n jáde báyìí ni àwọn ní mala ń sọ fún wọn mala tó ń ta obì ó ní òun lòun ní Nàìjíríà 1986 ìwọ ọ̀dẹ̀ kan wọ́n ṣe ń sọ̀rọ̀ pé you have an American passport ó jẹ́ bí United Nations passport ló bá gbàdá ní sọ́wọ́ èyí tó rẹ̀ bá dá òṣè sẹ́ndẹ̀ sí mi kí n fún ẹ lówó ẹ̀ padà ọmọ àlè Yorùbá àwọn ọmọ àlè Yorùbá náà nìyẹn o they are more concerned about à ń sọ̀rọ̀ bigger picture of a whole Yorùbá land òun sọ èmi ní American passport ṣé gbogbo ẹni tó wà nílẹ̀ Yorùbá ló ní American passport ṣé gbogbo àwọn tó wà gbogbo àwọn family ẹ̀ ló wà l'Amẹ́ríkà ọ̀dẹ̀. These are the people they want to suppress other Yorùbás and they are ọ̀pọ̀ bẹ́ẹ̀ àwọn Abroadians wọ́n wà ní internet ẹ̀ lọ díẹ̀ ní ó máa padà ẹ̀gbọ́n sókè. Wọ́n bá gbà lọ àwọn ọmọ àlè Yorùbá àwọn olórí àwọn Abroadians. Ara PC yẹn tó wà níbi tó òun ta mọ́tò wo ni wọ́n ń tà mọ́tò wo ni wọ́n fẹ́ tà l'Amẹ́ríkà ta ló fi jẹ́ tó ń ta mọ́tò l'Amẹ́ríkà. ó ra mọ́tò tẹ́ bá rà ní àwọn ọ̀ka ẹbí lọ́tí bá ta mọ́tò yìí l'Amẹ́ríkà yẹn ó lóò ta mọ́tò. Àwọn mọ́tò tó ń tà ní junkie àjà àtàwọn kí ni ti ń pa àwọn savage car ó lóò ta mọ́tò savage car ló ta mọ́tò ṣé ìwọ jẹ́gẹ́ bí ẹlẹ́ mọ́ọ̀sì tó lóò ta mọ́tò. Àwọn ṣiṣẹ́ fún wọn àwọn money yẹn wọn náà wà l'Amẹ́ríkà money laundry ló ń ṣe káàkiri ọ̀pọ̀ káàkiri wọ́n wà London bíbá náà. Ẹ̀rí kan tí wọ́n mú pẹ̀lú tó ń tẹ̀lé Dàpọ̀ Abíọ́dún. Òun náà ni àmọ́ ti sọ kọjá náà
síyàn lè sọ pé irú yẹn ní sí baba 419 ló ń ṣe lamẹ́ríkà ọ̀pọ̀ bẹ́ẹ̀ mo lọ sí ṣọ́ọ̀pù kan náà ní last year kan ní àdúgbò ọmọ sí mi ní Tottenham bí ṣe wọ bẹ̀ báyìí wọ́n ní bàbá yẹn ọmọ Tinubu bó ṣe rí mi báyìí Koiki nuisance ó máa ń káàkiri gbogbo London wọ́n ní bàbá yẹn wọ́n ní kò tí lọ́lé in the last 20 years wọ́n ní kò lọ́lé in the last 20 years kò lọ́lé wọ́n ń jókòó sí barber shop last 20 years in the last 20 years wọ́n ní kò lọ́lé mo á wonder pé nígbà tí yàn lọ́lé in the last 20 years so yàn ti mọ̀ pé problem wà but ó ti la náà ó ti la náà because ó lè jẹ́ pé ó ti ní criminal record nílùú yìí kọ́ máa fún níwèé ó lè jẹ́ pé ó ti ní ó lè jẹ́ kò lè lọ́lé ìkọ̀ tó bá lè lọ́lé ni wọ́n ní the last 20 years kò lọ́lé in the last 20 years kò lọ sílé can you imagine. tí ò bá dẹ̀ ti lè lọ́lé bẹ́ẹ̀ ó máa kàdúrú sàn síbẹ̀. So ẹjọ má gbàgbé láti send the link yẹn jọ. All right sir, all right. ẹ bá mi fún mi. No problem. ẹ máa ìgbó àwọn ọmọ àlè àwọn ọmọ olè. a máa fún wọn lésì lẹ́ẹ̀kankan kan ní kò ṣe gbogbo gbà ẹ ṣe gọdẹ bọbi. All right then, thanks very much. All right, thank you. I think our Facebook went down. Fóònù mi internet fóònù yẹn àmọ́ tó ṣe kọ́ ó dẹ̀dẹ̀ kí gbogbo ó dẹ̀ ti mú Facebook wá lọ báyìí. So all right, let's do something. Maybe I should just start it on the laptop. The man like it phone yẹn. Let's continue with the calls. Hey, it is ní Thailand. Hello. Mo tún ti make gbogbo yín àwẹ̀. Táwa ṣe jù. Mo jẹ́ èmi mú àjọ ṣiṣẹ́ ni ìjọba ti wọ̀ láìpẹ́ mi náà wọ̀ láì. Ó ti dàpọ̀ Abíọ́dún lẹ́sọ̀ àbídí nìkan ẹ̀ Sanwó-Olú ò lè sọ fún ẹ lè parọ́ ọlọ́mọ Adédùmarè ìṣẹ̀lẹ̀ rẹ̀. ẹ lè parọ́ sẹ́ẹ̀ ẹ lè parọ́. Tó bá tó ọ̀rọ̀ tí mo sọ yìí mo kó gbogbo kọ́ńsẹ̀ǹdẹ̀ sórí prógámù kó dìbò nkè máa tá àṣírí ẹ̀. Wọ́n ti ṣe jàǹbá gbogbo àwọn politician yẹn kò yá àwọn èèyàn ní. gbogbo wọn pátápátá. dáàdì wọn fún ara wọn gan tó jẹ́ Tinubu gan wọ́n lè l'Amẹ́ríkà. You know, some of them don't even understand. You know, I don't think they understand that. So gbogbo wọn gbogbo wọn kọ unfortunate wọn kọ kóra wọn jọ ní. Bẹ́ẹ̀ni wọn kọ unfortunate ni. Wọ́n ti fi rúbọ dànù wọ́n ti fi rúbọ ni. So ní ti Nàìjíríà yẹn ẹrù tó ti kó sọ̀wọ́n lọ́kàn ti pọ̀ jù ẹlòmíì ò lè jáde because fear is too much. ẹ máa wòran Awólọ́wọ̀ sọ̀tọ̀tọ̀ wọn pa Abíọ́lá sọ̀tọ̀tọ̀ wọn pa Abíọ́lá kò láàrin wọn sọ̀tọ̀tọ̀ wọn pa Ìgbòho kò láàrin wọn ó sọ̀tọ̀tọ̀ wọn ń bá fa wàhálà Bọ́lá Ìgè bọ́ sáàrin wọn ó sọ̀tọ̀tọ̀ láàrin wọn wọn pa Délégi wá sọ̀tọ̀tọ̀ wọn pa ṣètò Délégi wá sọ̀tọ̀tọ̀ wọn pa. Tolú lọ parọ́ tilẹ̀ ń kọ́ ìbátẹ̀ pàtó ló lọ parọ́ tilẹ̀ ọmọ yẹn bímọ náà tó fi pa náà small girl 20 something years we are 24 wasted am. So ìkíní yẹn fi ẹ̀ wà lọ́kàn ọmọ èèyàn gbogbo tó ọ̀rọ̀ sọ ẹ̀ mentality yẹn mi kò rí àbínú máa ń bá ara mi fà ló mo já pé ọgbà mo dìdí lọ gbá tí kò kàn fún pé ṣó torí nǹkan tó kọ sí Nàìjíríà pé ọ sọ pé ìgbà tí òyìnbó máa made Nàìjíríà òyìnbó ní wọ́n ní Nigeria Company Limited ní Nigeria Company Limited PLC ní Nigeria. A lot of people don't know that PLC ní Nigeria. Wọ́n á bèèrè pé o ṣàmọ̀ tí wọ́n PLC ó ní pé ní company mo ní company ní. Let's let Nigeria go. Nigeria tó wọ́n. Oní company fẹ́ kí company yẹn parun lábẹ́rẹ́ onímọ̀ ló fi mọ̀ bring protect gbogbo everything. Ọlọ́run protect ẹ̀. Security ni mo là mo ní mo là security náà máa jẹ́ ilé wa so security náà jẹ́ unprotected by gidi gan sef ni unprotected gidi gan sef ni. So wọ́n ti jẹ́ mentality because ní Nàìjíríà yẹn kẹ̀dẹ̀ rí ẹ mọ̀ pé iṣẹ́ tẹ́lẹ̀ mọ̀ pé ẹni tí ẹ̀ṣẹ́ ìlú òyìnbó lẹ́wà ìlú òyìnbó lèmi náà wà ṣé mọ̀ pé àwọn tó máa ń ṣe àwọn tó máa ń spy yẹn wọn ò dé níṣẹ́ ẹ tó bá àjọ bless ó máa ń easy láti jẹ́ information carrier. So wọ́n lè máa ṣe program lórí pé báyìí pé kí ni so
tó sọ̀rọ̀ fún self determination kọ́ má lọ lè ṣe mọ́ crime ni. àwọn rẹ́dì láti pa anybody ìlú èrè ọmọlúkà ṣèbí ẹbí òjọmọ yẹn lójú. kòkòrò lọ pa nísìn táì tí rí solution sórí ẹ àwọn ibi tó gbórí ẹ̀ sí báyìí wọ́n ti gbórí ẹ̀ lọ. ọkùnrin yẹn mi ìfẹ́ sọ mi ìfẹ́ sọ rárá mi dẹ̀ mọ̀ pé bàbá Ìgbòho mi mọ̀ pé ọkùnrin tó máa bẹ̀ ó kàn máa wẹ̀ ẹ̀ka káyọ̀ tẹ̀ kí ọ̀tẹ̀ pàtì ọbí Petition nǹkan burúkú gan tó pọ̀ rẹpẹtẹ mò ń wo lórí burúkú ló ṣe ẹ pẹ̀lú àwọn ọba ẹ̀ lánàá tó ń negotiate ọba ẹ̀ mú kọ́ wò pé ojú ọmọ ó dà kí ju pọ́ǹpù síbẹ̀ yẹn. ìgbà díẹ̀ ló kù just a matter of time tí gbogbo ọmọ bára wa fún. àwọn ará Nàìjíríà ń gbà mí èèyàn lè blame wọn because lọ kò síbi tó fẹ́ lọ but èèyàn kàn máa try láti máa láìtì wọn díẹ̀. bàbá Ìgbòho gan jáde ìbí àárín wọn bàbá Ìgbòho sọ àtàbà yan ni bàbá yẹn ó sọ àárín wọn ló wà ó náà ló sọ òun dèèyàn bàbá dẹ̀ jáde orí bí tàjẹ́ yóò lè padà sílé pé irọ́ náà. àwọn kíkà lọ ṣe fáwọn èèyàn náà wicked country. ìyàwó ẹ̀ travel ọmọ ẹ̀ travel ìyá ẹ̀ travel bọ́ àbúrò ẹ̀ travel ìtàní gbogbo wọn wà so wicked country. oníkùsọ̀mọ̀ nǹkan tẹ́fẹ́ mú níbo la ti fẹ́ mu for possible. 1 million Fúlàní ò lè dá dúró bó ṣe wà yẹn 1 million Fúlàní ò lè dá Ìgbòho dúró but ó kàn sáà pẹ̀lú àwọn tí wọ́n fẹ́ dá dúró tó ń jíyàn gbé tó ń pààyàn. bàbá ẹ̀sà ẹ̀wò Ọlọ́run ló pín màá yẹn kùn tí Ìgbòho bá ṣe pẹ́ ìyá ti kù sí lọ́rùn gan. so kò yá àwọn èèyàn ni. nǹkan tó dẹ̀ ń wá gangan nìyẹn bàbá ẹ̀ wisdom pọ̀ fún ayé wọn tó sọ pé ọdún náà ibi gọmọ inú tẹ máa ń bẹ these days ni pé mi ì tẹ́ fẹ́ máa sọ English lórí program ló máa ń bẹ. mo tẹ try Adékúnlé ló ní kí ayé máa sọ English rẹpẹtẹ mọ́ àti Yorùbá bí dẹ̀ ṣe ń sọ Yorùbá yẹn ó ń dán mọ́rán díẹ̀díẹ̀ mo rí ẹ̀ ń bẹ̀ ká sọ everyday tí bá ti ń sọ Yorùbá ó ń dán mọ́rán ju ó yàtọ̀ tó bẹ́ẹ̀ gbàdé kọ́ dé Nàìjíríà náà tí wọ́n kọ́ rí yín bẹ́ẹ̀ wò ó rà bẹ́ẹ̀ni òyìnbó yẹn ti pọ̀ jù àwọn èèyàn complain gan ọ̀nà òyìnbó Koiki ti pọ̀ jù so at least. ibu tẹ bá sọ̀rọ̀ báyìí tọ́wọ̀n yá yẹn bá tẹ bá ṣe Yorùbá bí méjì sí báyìí wọ́n ti understand nǹkan tẹ̀ ń sọ. bẹ́ẹ̀ni ìyẹn náà la ṣe ń sọ Yorùbá léra nísìnyí ẹ má bínú ẹ tẹ́ wà lórí Facebook fóònù yẹn ló network ẹ shut down ní so mo ní láti connect ẹ mọ́ so eléyìí wèrè tó sọ pé òun ní pálí ẹ má bàa dá ẹ lóhùn pépà British lẹ́yìn mú dání àbóyá wò. kábàtẹ àtẹntóní ta Amẹ́ríkà ṣé ẹ la fi jẹ ní sè ni à ń sọ̀rọ̀ future generation àwọn èèyàn wa future generation ẹ yà fẹ́ lẹ́mí láyé bàbá mi ẹ ṣé gan ni thank you very much àwọn ẹ̀gbọ́n mi ní Thailand nìyẹn ó káwọ̀ bọ́ ẹ lára ó wà force láti sọ̀rọ̀ síta ó sì máa wá nà mí lẹ́gbàá ní London ni mo sọ fún yín sẹ́ pé ẹ tó bá fẹ́ mú mi ẹ kọ́kọ́ wá sí London wà lọ gba visa ìyá sàrí máa fún ẹ visa tó bá ti wá dé London ló máa ṣe wá sọ pé Koiki o orí ẹ̀ gbálẹ̀ pẹ̀lú àwọn sọkúsọ tó máa ń sọ yẹn èmi sọ̀rọ̀ mo ń sọ̀rọ̀ a whole ethnic group tọ́lọ̀ ń dá dáadáa tóyìnbó tó kó wa mọ́ àwọn jẹgúrú jẹra ó wá ń dùn gbogbo yín àbí ìyẹn lẹ ṣe ń jáde lẹ́yẹ kọ̀ọ̀kan ṣe rò pa máa give up tẹ́lẹ̀ ni ẹ mọ̀ pé gbogbo yẹn bá give up kò ṣe bí ti Koiki wọ́n sọ fún yín ẹni kò lè lọ sí Nàìjíríà ní ẹ fi yẹn sílẹ̀ ṣé àlọ́ Nàìjíríà last year ẹ̀rí ń táwọn ṣe fún yín ní 2023 ó kù díẹ̀ nìbọn ró ẹgbọ́n sókè jàre. ẹni tó ń disturb yín bẹ́ẹ̀ lè mi tẹ̀lé fún lépè bí méjì mẹ́ta tẹ́fà máa ń. ẹgbọ́n sókè. ẹni kílẹ̀ kórúkọ ẹ̀ náà tèmi tọ́pẹ́ mọ́tò àbí kílẹ̀. wọ́n ní Maryland ló wà last broadcast lẹ́ǹkan kó tó kọ́ tiẹ̀ èèyàn kan lọ gbé jáde ó dà oyè kádà gan oyè ẹgbọ́n sókè. now èpèté mi kàn fẹ́ fún ilé méjì náà ni gbogbo àwọn èèyàn tó ń sunkún títa ríro Nàìjíríà yẹn tó yẹ pé ara tó ní wọn nílùú yẹn kábíyèsí ẹ lágbára Ọlọ́run ọba Ọlọ́run bá mi dà sínú ìdílé ẹ àmín látòrí èyí tó dágbéra àmín lórí èyí tó dán ògbínú ìdílé lágbára mo ṣàmì sí because àwọn èèyàn wà ní darkness nísìn mo ṣàmì sí àṣẹ
àṣẹ kò ní kó máa kọ́ọ̀gù sínú ìdílé ẹ̀ lágbára ọlọ́wọ́ wa àṣẹ wá àyàfi tó bá jẹ́ bí nǹkan tẹ̀ ń ṣe yìí bẹ́ẹ̀ni tó bá yẹ pé kì í ṣe kan tó dá lórí àbọ̀ tó yẹ pé nǹkan tẹ̀ ń ṣe yìí kó lè kó akọ nínú wàhálà ó yà mí lẹ́nu bẹ́ẹ̀ bí ó lù sùn tó yẹ kí ìyàwó ẹgbẹ́ bá mi wíyà kó máa bá mi aago mẹ́ta òru báyìí mo sì ń dín sọ gbogbo ọ̀nà ilé àṣẹ ìdùnnú rẹ ẹ ṣe gan ìyá mi adénúgà àṣẹ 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 o àṣẹ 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 kó ni àwọn ìkà à ń sọ̀rọ̀ pé ìran Yorùbá ń sọ́fà àwọn ìyá kan máa pè wá láti Saudi Arabia wọ́n ń sunkún tó bá ń pè mí ni wọ́n ní táwọn àwọn tó ń bá ṣiṣẹ́ tó bá yàgbẹ́ àwọn kéèyàn lọ tọ́ílẹ̀ má bínú ẹ̀ tẹ́ bá ń jẹun kéèyàn yàgbẹ́ nítorí pé wọ́n ti gbà wọ́n gẹ́gẹ́ bí ẹni tó ń ṣiṣẹ́ fún wọn wá wá pè kó wá flush ọmọ àlè kan jókòó sí àwọn tó bá rọ yín wẹ padà lọ sọ fún wọn pé ẹ̀ bá mi lé ẹ̀gbọ́n sókè ẹ̀gbọ́n mi. Go ahead. Go ahead. Wicked people. Tèmítọ́pẹ́ mọ́tò àbí Maryland lọ́wọ́ àbí. Okay. Tèmítọ́pẹ́ mọ́tò wọ́n ní kò ń san fẹ́sàn kì í wọ̀ kì í wọ̀. Àṣẹ o. Ìdí ọmọ rí odó òun ní ìdíjókòó. Àṣẹ o. Ibi tó wà yẹn ò ní rí ìdíjókòó. Àṣẹ o. Ọmọ rí gbá lọ́pẹ́. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí gbogbo àwọn ọmọ Yorùbá lẹ́kọ̀ọ́ ní Ìbàdàn ni. tó ń dún àwọn èèyàn. Tèmítọ́pẹ́ tó ń dún àwọn èèyàn. Tèmítọ́pẹ́ lẹ́fi ṣeré gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí wọn Instagram. Àṣẹ o. gbogbo ẹ̀ pátá ló máa ṣẹlẹ̀ látòrí ẹ̀ ọmọ ẹ̀ ìyàwó ẹ̀ fábíyàwó ẹ̀ fábílì ẹ̀ fábílì ẹ̀ gbogbo yín pátá ẹ̀dẹ̀ máa sọ orí ẹ̀ láti ẹ̀ máa sọ orí burúkú láti sìn lọ. Àṣẹ o. 10 million èèyàn kan san wọ́n after tó san 10 million cash wọ́n tún ní kó san 3 million wọ́n tún jẹ nísàlẹ̀. tó bá jẹ́ pé o wá sí Amẹ́ríkà o ṣe onídùúró o tó níwèé o lo 10 years or 15 years o ní máa sọ̀kọ́ tó ń sọ yẹn. Bẹ́ẹ̀ni. o wá sọ bẹ́ẹ̀ o tún wá sórí burúkú láti alẹ́ ìlọ látòru ìlọ látọ̀sán ìlọ o sórí burúkú o ti bá ẹ̀ tó pé tí táwọn èèyàn bá ń jìyà tó ń rí wọn tó ń ké tó dẹ̀ wò pé ìwọ̀n jẹ́ ọ̀rọ̀ òun sẹ́ndì owó òun sẹ́ndì mọ́tò sí Nàìjíríà àwọn pẹ̀lúsàn rà lọ́wọ́ ẹ̀ ìwọ̀ gbádùn àwọn yẹn náà kú. Ìyà tó ń jẹ wọ́n ẹ̀ a máa jẹ wọ́n náà. A padà sórí ẹ̀ lágbára Ọlọ́run lágbára Jésù lágbára ànábì lágbára àwọn bàbá wa bẹ́ẹ̀ ló máa rí. Ó dàbọ̀. Ẹ ṣé gan ni. Èmi náà fi. Ẹ ṣé gan ni. Ẹlòmíì yẹn tó kí. Ẹ ṣé gan ni. Thank you very much. Bá ṣe ń sọ̀rọ̀ báyìí, people are dying for the negligence of that shit old country. The pain in Nigeria kò ń ṣe tí wọ́n lè máa sọ lójoojúmọ́ ẹni bá kùn ló lè mọ̀. Ẹgbọ́n sókè. Ẹ káàbọ̀ sórí ètò. Wọ́n lè bá mi lè àwọn kókó ọmọ àwọn yẹn wọ́n ní Koiki má dá. Wọ́n ní nìkan bú ẹ. Bẹ́ẹ̀ ni. Tèmítọ́pẹ́ mọ́tò. Jẹ́ kí n fún ní tiẹ̀ lálẹ́ yìí. Ẹ bá ń tọrọ. Àṣẹ. Tèmítọ́pẹ́ mọ́tò wàá já ọ̀dà gbẹ̀yìn ni. Àṣẹ. Àparò bá ti rí igbó ló ń sáwọ̀. Àṣẹ. Wàá sáwọ̀ kó gbẹ̀yìn ni. Àṣẹ. Omi bá ti gbẹ lẹ́yìn ẹ̀dá àṣírí ẹ̀dá sí nìyẹn. Omi àgbà á gbẹ. Àṣẹ. Àṣẹ. Ó rọ̀ mọ́. Àṣẹ wa. Ẹ ṣé gan ni. O rò pé à ń ṣeré bí báyìí ni. People life is at stake. Life àwọn èèyàn ó wà at stake. Ẹ ṣé gan ni ìyá mi gbé mi lékè as usual for the super chat. Ẹgbọ́n sókè láti Moscow. Ẹjọ́ kí ló ń kọ bọ̀bọ̀ ẹ̀. Ẹ lọ wo the last broadcast yẹn èèyàn kan bá post gbogbo ẹ̀. Ẹ jẹ́ ń lọ wo the last broadcast yẹn ní sàmú details yẹn jáde padà. Ọmọ àlè àwọn ọmọ àlè tó jókòó sílùú Amẹ́ríkà ó ń sọ jábàjábá. Ìyà ń já àwọn èèyàn wa nílé wọ́n ń já àwọn ọmọ kéékèèké 22 years old girl wọ́n pa ní Ọ̀ṣun state wọ́n lọ ju bọ́ọ̀dì ẹ̀ síwájú ṣọ́ọ̀pù màmá ẹ̀ jí láàárọ̀ ló bá bọ́ọ̀dì níbẹ̀ 22 years old ó wà lórí ẹ lọ́wọ́ lórí íńtánẹ́ẹ̀tì 22 years old what a country èèyàn kan wá jókòó ó ń sọ kábàkábà kóbókóbó.
kábàkàbà kóbokòbo ló ń sọ. Tèmítọ́pẹ́ Motors 5605 Bottles Avenue Baltimore 21207 dẹ̀nu orúkọ yẹn mò ń bọ̀ máa mú jáde nísìnyí mò ń bọ̀ yàn kan á forúkọ yẹn sílẹ̀ nǹkan mo fẹ́ wo àwọn ọmọ àlè Yorùbá nìyẹn àwọn ọmọ àlè onírankíran. Tèmítọ́pẹ́ Ayọ̀mídé is his real name. Ẹ ṣé gan ni Ọpẹ́yẹmí Tèmítọ́pẹ́ Ayọ̀mídé òun ni real name ẹ̀. Ó náà Tèmítọ́pẹ́ Motors in Maryland. Ìwọ Ọpẹ́yẹmí Tèmítọ́pẹ́ Ayọ̀mídé òun sọ pé sọ òun ò fẹ́ wọ̀ gbogbo nǹkan tó bá dáwọ́ lé báyìí abẹ́rẹ́ tó ní máa dáwọ́. Àṣẹ o àṣẹ wa. Wọ́n ní wọ́n fi fún èṣù ní àdújẹ wọ́n fún èṣù ọ̀dà àbí tó yé èṣù wọ́n Tèmítọ́pẹ́ Ayọ̀mídé tó ní ti ta àdúgbà tó yé èṣù nítorí ti tiẹ̀ èṣù abẹ́rẹ́ tó ní máa bẹ̀rẹ̀ láti rí ìlọ. Àṣẹ wa àṣẹ wa. Ṣíṣe ló máa ń mú ewúrẹ́ máa fi bá. A lọ máa gbé pẹ̀lú wọn Nàìjíríà tó ṣiṣẹ́. Ògùn mi gbá báyìí tí mo gbá lọ́wọ́ ẹ̀ kọ́lọ́n wọlá ìyà tó ń jẹ àwọn èèyàn ní Nàìjíríà. tó Nàìjíríà nìkan ni láàbùrọ̀dì concept Nàìjíríà nìkan lẹ́yìn sọ ni. kọ́lọ́n wọlá bad road ògùn tó ń fi ẹ̀jẹ̀ àwọn èèyàn wẹ̀ ní Nàìjíríà. So ògùn lákàyè oṣù mọ́lẹ̀ o bí Tèmítọ́pẹ́ ọmọ Ayọ̀mídé tó bá ti lè wọnú mọ́tò báyìí kó bẹ̀rẹ̀ sí máa lásìdẹ́ẹ̀tì. Àṣẹ wa. Tó bá ti lè ta mọ́tò òun àtàwọn fámìlì ẹ̀ kó bẹ̀rẹ̀ sí máa lásìdẹ́ẹ̀tì. Àṣẹ wa. Ọ̀ṣun ṣẹ̀ṣẹ̀ o tí Tèmítọ́pẹ́ Ayọ̀mídé tó bá ti mú omi báyìí kó ní ẹ̀dùn ìdààmú. Àṣẹ wa èrò lè rẹ̀ pàǹ ṣe mí báyìí bó ṣẹ wa kọlọ máa dé pẹ̀lú yẹn àṣẹdé níbí báyìí lot of people at stake mo ní àníṣẹ́yàn kan sẹ́yìn mẹ́sẹ̀ láti Òṣogbo ẹ wo ọmọ tó shoot lẹ́sẹ̀ ọlọ́pàá shoot ẹ̀ lẹ́sẹ̀ ẹ wo ẹsẹ̀ kókó ẹsẹ̀ wọ́n fi ìbọn fọ́ kókó ẹsẹ̀ wọ́n fi ìbọn ṣé wọ́n lè tó ẹsẹ̀ yìí ṣá messed up country ẹ wo pain tí yẹn ń go through ẹ wo sound yẹn padà lọ sí Canada ẹ̀gbọ́n sókè ẹ̀gbọ́n mi. Hello sir. Ẹ káàbọ̀ sórí ètò. Yes sir. Àwa náà fẹ́ fún Tèmítọ́pẹ́ lẹ́bùn ni. Mo fún láyè fún lẹ́bùn kò fẹ́ gbọ́ràn ni àwọn tó bá ti fẹ́ gbọ́ràn yẹn a máa bù wọ́n lẹ́bùn ni. Tèmítọ́pẹ́ Ọpẹ́yẹmí Ayọ̀adé lágbára Ọlọ́run ayọ̀ ẹ Ọlọ́run á sọ dìbànújẹ́ ni. Láṣẹ Èdùmàrè. Psalm 109 ó ní ẹ̀yàn ènìyàn burúkú tí ó ní jẹ́ kí olùfẹ́. Millions of people are dying every day. Ó ní ìgbà tí a ó ṣe ìdájọ́ rẹ̀ ó ní kí a dá a lẹ́bi. Tèmítọ́pẹ́ ní oṣù àmì Tèmítọ́pẹ́ Ọpẹ́yẹmí Ayọ̀adé orúkọ Jésù Kristi ayọ̀ ẹ̀ dìbànújẹ́ lénìí lágbára Ọlọ́run látẹ̀yìn lọ àti ìwọ àtàwọn ọmọ tó bá bí Ọlọ́run á yan àwọn alábàápọ̀ tiẹ̀ lágbára Ọlọ́run wọ́n á gba gbogbo ohunkóhun tó jẹ́ tiẹ̀ nínú Amẹ́ríkà yẹn ìwà ẹ̀ àdàbí tí ò bá ṣe North America kan náà lájọ ń tẹ̀ wọ́n á gba gbogbo ẹ̀ pátápátá wọ́n á People are suffering all over Yoruba land. Bó bá tún ṣe ń débẹ̀ àtàwọn ọmọ ẹ̀ kidnapper jí gbogbo wọn suffering all over the world. Suffering. Lágbára Ọlọ́run ẹ wo ẹ̀sà Tèmítọ́pẹ́ Ayọ̀adé ìbànújẹ́ dé àbí kí ló pe Ọpẹ́yẹmí Tèmítọ́pẹ́ ìbànújẹ́ dé sórí bókété bá jí báyìí ó ń káwọ́ ẹkún lórí ni lágbára Ọlọ́run ohun tó máa dé bá ẹ tẹ́pẹ́ wà máa fi káwọ́ ẹkún lórí lójoojúmọ́ nínú Amẹ́ríkà tó wà ẹ́ Ọlọ́run á gbé tiẹ̀. People are going through pain every day. mi ò rí bí wọ́n ti gò. 68 àwọn tó dẹ̀ ṣe Yorùbá gan 62 people were killed in Kebbi State wọ́n pa wọ́n dànù 62 were killed in Kebbi State. Àwọn kíá sẹ́ kíá they can't be bothered. They can't be bothered. They are wicked. Tọ́ba ti rí àwọn tó ń send the small cash sí wọn láti Nàìjíríà they can't be bothered. àwọn owó olè tó ń jí fún ní Nàìjíríà tó yẹ kó wúlò fún gbogbo aráàlú tó jí kó ọtí láwọn proxies wọn káàkiri tó ń lò káàkiri.
ẹ ṣé gan ni. wọ́n sọ̀rọ̀ ẹ wo ẹ ṣé gan ni. Thank you very much. àṣírí lórí platform yìí o ẹni bá gbé wá máa èpè gidi aníṣẹ́ àbáyín ṣeré sẹ̀ mo sọ wípé this year is a very busy year ẹ rò pé gbòò máa kú sọ̀hún ni èèyàn máa lè ṣe rò pé ẹgbọ́n sókè jàre Prince Prince kìíní ṣe ń disconnect báyìí náà kú bí i networking ẹgbọ́n kékeré Prince mo gbọ́ yín. sórí fọ́kàn lẹ́wà ni. ṣé ká sọ̀rọ̀ lẹ́yìn. mi ò fẹ́ sọ̀rọ̀ ẹ jẹ́ ká sọ̀rọ̀ létà kí n fẹ́ bèrè nǹkan lọ́wọ́ yín. ọ̀rọ̀ mo gbọ́ yín ẹgbọ́n sókè mo gbọ́ yín. máa pè yín tí bá ṣe tán máa pè yín kí n tó sùn máa pè yín a sì lè ṣe bí i another half an hour so thank you very much. àwọn èèyàn bíi ti bínú rẹpẹtẹ lamẹ́ríkà o ìyẹ̀kọ́ I'm going to fight him one-on-one. People don't understand that the lives of millions of Nigerians that are Yorubas are at stake. Kò tẹ̀ sí àwọn tó wà ní Nàìjíríà là ń sọ̀rọ̀ àwọn tó wà níta ẹ wo fídíò ọmọ yìí tó sẹ́ǹtì mi láti Iraq mo ń bọ̀ ìjà lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi Fatai ẹ̀gbọ́n sókè mo fẹ́ ka override ká lọ sí Nàìjíríà tẹ́lẹ̀. ó lágbára ó lẹ́tìkẹ́ àdúgbò fọlọ́n ìtókù lágbára Ọlọ́run ẹ ṣé gan ni. wàhálà wà ní jásásán lágbára Ọlọ́run. ètò confam jù ni kò ní jásásán lágbára Ọlọ́run. ẹ ṣé gan ni sir thank you sir bye sir. kọ́ọ̀kan ń bọ̀ láti Nàìjíríà ẹ jẹ́ lọ mú picture gẹ́wọ̀n yẹn wá wọ́n ti ná tí ẹ bàjẹ́ ọmọ Yorùbá ni o ẹ wòran ẹ gbọ́ Iraq ni wáyé o ó sì wà níbẹ̀ àti mo bá ṣe fi gbà jáde kúrò lọ́wọ́ wọn níbẹ̀ wọ́n ti ná tí ẹ bàjẹ́ ẹ jẹ́ n play again ẹ wo gbogbo ojú ẹ̀ bó ṣe rí ná tí ẹ ṣe léṣe ẹ ló kọ́là láti Nàìjíríà direct. hello Mr. Aláìtọ́ náà pè é padà. all right sir ẹ káàbọ̀ sir. ẹ jọ ọ̀gbẹ́ni tó ní orí òun yíyan ni mo fẹ́ bùn lépè. ẹgbẹ́ sókè ṣé kò wo nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀sẹ̀ntì ni. kò sí ní káwọn pẹ̀lú yẹn. because ṣé bá wo nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀sẹ̀ntì yìí ẹ rí i pé ti ọmọ tó pa lẹ́kọ̀ọ́. ṣé Lagos gọmọmọ fáwọn ò mọ̀ pa ẹ̀ ni. ṣé yẹn nìkan lẹ́ ń sọ ni. ti tírèènì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ já owó. àná èyí tẹ̀ ẹ lọ sí Láfẹ́nwá l'Abẹ́òkúta wọ́n jó gbogbo ṣọ́ọ̀pù torí 300 naira wọ́n pa bí ní Láfẹ́nwá l'Abẹ́òkúta. mo rí èmi náà rí mo rí gbogbo kinní yẹn ó yà mí lẹ́nu ìgbà tí mo rí gbọmọ gbọmọ pé irú ayé ìwò la wá Nàìjíríà yìí ṣé ẹjọ́ tó yọ lọ but this idiot tèmi dọ́pẹ́ àbí tó lórí òun jẹ yìí tó bá jẹ́ kó ṣeé ṣe láti fi kọ́ deport bọ̀bọ̀ yẹn padà sí Nàìjíríà inú mi ò bá dùn bó ti ẹ̀ deport because irú àwọn èèyàn báyìí wọn ò yẹ l'Amẹ́ríkà kó jẹ́ kó wá lé kó wá gbọ́ nǹkan táwọn èèyàn ń fẹ́ síbà ṣé gbogbo ọmọ Nàìjíríà pátápátá tó spread sí all over the world gbogbo challenges everybody ní gbogbo wàhálà tó ní kálukú ní gbogbo ìṣòro tó ní kálukú ní mo wọlá wàhálà tó ní kálukú wọ̀ mo wọnú ẹ̀jẹ̀ Jésù báyìí o gbogbo wàhálà tó ní kálukú ní mo dàrẹ́ tiẹ̀ sí ẹbí tí ìdílé tèmi dọ́pẹ́ àtẹ̀bí ẹ̀ kọ́ máa dé pẹ̀lú ẹ̀ bẹ́ẹ̀ ni. kọ́ bẹ̀rẹ̀ sí máa hẹ́rì tiẹ̀ gbogbo wàhálà tá a ní àti Nàìjíríà both home and abroad tá a ní kó bẹ̀rẹ̀ sí máa dé bá tèmi dọ́pẹ́ báyìí ti ṣe kó bẹ̀rẹ̀ sí máa ṣiṣẹ́ gbogbo bí wọ́n ti ní ìfẹ́ kí wàhálà bẹ̀rẹ̀ sí máa dé bá kí ìdààmú kó bẹ̀rẹ̀ sí dé bá yí ẹ̀ kó òun náà padà wálé kó wá mọ̀ kó dáa pé kó mọ̀ kó tó pè ní ìyà kó mọ̀ kó tó pè ní ìyà pé kó mọ̀ kó tó pè ní ìyà kó mọ̀ kó tó pè ní ìbílà. kò mọ̀ rárá o kò tó bá mọ̀ ni kò ní máa sọ jágbàdàgbà kò mọ̀ rárá o. This very guy yìí ẹjọ ẹ bá yẹ kó pọ́sibú láti bá publish face ẹ̀ sí platform yìí ẹjẹ bá publish ẹ̀ irú àwọn ọmọ ìbáṣẹ ló yẹ ká máa print picture wọn ká máa lọ lẹ̀ láti rí àwọn ojú kankan pé these are the people that are against the Yoruba nation. wicked Yoruba people. káwọn èèyàn mọ̀ wọ́n délé-délé kó mọ̀ wọ́n délé-délé kó mọ̀ ẹbí wọn lórí àdúgbò ìbò àtúbà tó fẹ́ gbé ẹnu burúkú sí ọ̀rọ̀ Yoruba nation yìí wọ́n á lè máa fún ọ̀rọ̀ àwọn pé tí máa lọ sọ wà á tẹ̀sí ní délé. bẹ́ẹ̀ni àwọn tí Amẹ́ríkà wá wá jáde ẹ má wọrí àwọn tí Amẹ́ríkà wá jáde ẹ ṣé gan ni. The thing people think Yoruba nation is a joke. People's life is at stake. Can't they forget about Yoruba people?
62 innocent Nigerians were killed in Kebbi State this week, in Friday. Ó ti di bí ìjẹta nísìn. 62. Ẹ lọ sórí Google 62 Kebbi State. Kódà Reuters ìgbé àwọn Reuters àwọn tó jẹ́ international news. 62 innocent people were killed. And somebody said that different thing. We're talking about something that, you know, is having big impact on the lives of millions of people all over the world. Mo fẹ́ fi ẹjẹ́ tó mú gẹ́ ọ̀yàn wá again, you know, ẹ wojú ẹ̀, ẹ wo bó ṣe na ojú ọmọ Yorùbá ní Iraq lélẹ́yìí o. This is the girl, ẹ wojú ẹ̀. Video wọ́n ṣe send ẹ̀ sí mi kò tí pé 2 weeks lọ́wọ́ mi nísìn. Ó wá pẹ̀lú audio. Wọ́n na wọ́n ti gbogbo ojú ẹ̀ báyìí, gbogbo ojú ẹ̀ ti wú. Àti ní kọ́ contact tàbí kẹ́dá béèrè bí awárí nǹkan kan ṣe sí kọ́ tẹ̀lé wa bó ṣe lè bá wa gbé padà wá sílé kó má kú sọ́hun. Look at that. Wọ́n ti gbogbo ojú ẹ̀ wá tẹ̀ di bá sùn rẹpẹtẹ. You know. Ó náà ti sóhun ẹgbọ́n. Ó ń ṣe second slave. Ẹgbọ́n àwọn Arab. Àwọn Arab ni ẹ ló ń sọ̀rọ̀ yẹn. Ṣé rántí woman yẹn náà ń tẹ̀ ní láti béèrè lọ́wọ́ family yẹn pé ibo lọ bọ́rọ̀ woman yẹn dé. Mo ti ẹjẹ lọ mú picture woman yẹn jáde. Girl tó ṣe pàlélé everyday na pain. Girl tó ṣe pàlélé tó pa sórí bus. Nonsense country talking about lives of people at stake. Nígbà bí wọ́n sọ jagbajagba ẹjẹ lọ mú picture yẹn wá. 10 million naira ni family ẹ̀ san fún woman yẹn. After tó san 10 million tán wọ́n tún ní kó lọ mú 3 million wá. Ẹ rántí picture yìí ìyá wa yìí. Mo ní láti béèrè lọ family yẹn pé ibo lọ bá ṣẹ́ dé nísìn. Kéèyàn kan pè mí ẹ̀gbọ́n mi. Hello sir. Hello Koiki. Ẹ káàbọ̀ sórí ètò sir. Ẹ̀gbọ́n sókè mú gbọ́ yín. Mute background yẹn ìyẹn wà delayed. Dáadáa ni kú ṣe takuntakun. Èmi ni ẹ dáde. Wọ́n ní ọmọ kan mọ́ ó sọ̀rọ̀ òdì kan sí ẹ báyìí àbí. Bẹ́ẹ̀ ni sà. Ìpàkó ń gbọ́ sùtì. Ó torí kí wọ́n wí. Lágbára Ọlọ́run àṣeyè la máa ṣe gbogbo tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Lágbára Ọlọ́run. Ìkó ìpéjù. Agbára tó ní ṣe Ọlọ́run. Agbára àwọn ọ̀tá ò ní ká ẹ lágbára Ọlọ́run. Tó bá dọ́wọ́ lé ní ọmọ ọdún. Lágbára. Ìtọ́pẹ́ yẹn tó ṣẹnu yán tó ń sọ̀rọ̀ sí ẹ bẹ́ẹ̀. Kò mọ táwọn èèyàn ń ṣe ní tó fararọ́ ní Nàìjíríà ni. Àti abroad mi gan. Àwọn ẹlòmíín ní wò tí ẹ̀ ní ìwé rárá. Kò ṣe máa sọ rárá sẹ́ẹ̀. Kò ṣe máa sọ mélòó ní àbẹ́sàn kò ṣe máa sọ rárá. Tó ń ṣẹnu yán torí pé ó rí owó lọ́dọ̀ àwọn òṣèlú. Wọ́n pa 20 sójà táwọn ìyàwó sójà yẹn tó ń lọ sí barak tó ń sunkún 20 sójà lọ waste ní Kebbi State. Wọ́n ṣètò wá lọ sọ pé àwọn pípẹ́ yẹn tó wá náà fẹ́ràn dá 3 million àtọ̀kadà mẹ́ta 10 million naira cash lọ́gbà lọ́wọ́ family. Ẹ ṣé gan ni bàbá wa. Thank you very much. Gbogbo nǹkan tó bá dáwọ́ lé yá máa dàrú mọ́ lọ́wọ́. Lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni. Báwọn èèyàn ṣe ń sùn wọ́n pọ̀ bẹ́ẹ̀ káàkiri especially labroad wọ́n wà ní UK náà. Tẹ́ ẹ̀ bá ní kankan ẹ shut up ẹnu yín ẹ má fẹnu sí nǹkan tá à ń ṣe fi sílẹ̀ bọ̀kẹ́ máa sọ pé yẹn pé kinní kan ẹ bá ti wá máa gbé fún yín padà ni. Nígbà kan ni last year ni mo dákẹ́ ẹ wá máa dá padà fún yín. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yẹn pàápàá ṣe ọmọ pé ó affect mi lápá kan. Kò ní sánú ní ta ló affect ó ti affect bẹ́ẹ̀. Wọ́n ti ń wá nísìnyí ó ti tó nǹkan bí ọ̀sẹ̀ mẹ́ta ń sìn tí wọ́n ti ń wà tí mo rí ọwọ́ arajà ní mile 12 láti wọ́n ti porúkọ ẹ̀ Òṣogbo
láti bí ọ̀sẹ̀ mẹ́ta sí wọ́n ti ń wà tí wọ́n rí kò wálé kò débi tí ó ti fẹ́ rajà kò débi kankan bóyá àwọn 419 àwọn kidnappers Boko Haram ti gbé ti wèlé wọn lọ́nà torí alájàpá ni wọ́n máa ń wá ra ta nǹkan oríṣiríṣi ní my 12 láti Ṣogbo. wọ́n bí wọ́n ṣe pè mí nìyẹn pé àwọn ò tí rí láti bí ọ̀sẹ̀ mẹ́ta yẹn tí olórí burúkú yẹn ń sọ̀sọ̀kúsọ lẹ́nu ní Maryland nítorí pé àwọn olóṣèlú ń ra nǹkan lọ́wọ́ ẹ̀ ẹ̀ ń tọ́kàn lọ́mọ. kábíyèsí Ọlọ́run kí la wàhálà má ti wá wà báyìí tó yọ Ọlọ́run. irú dọ́tà mi yẹn ń sìn ṣé ènìyàn máa sọ pé ẹ pẹ̀lẹ́ sá ìtò ṣẹlẹ̀ kò ṣe máa sọ ni wọ́n sọ pé kí wọ́n ti ẹ̀tún jàjà tí wọ́n á rìlíìsì Ìgbòho báyìí sìn ọ̀nà wa ti sí ọ̀nà wa ti gba kí ní Yorùbá nìṣẹ́ yìí kò sí problem. sí nǹkan kan tó máa dá dúró. kò lè wà bẹ́ẹ̀ ká máa ń bá jàjà lẹ́yìn ọ̀sánmẹ́dà a sọ pé kó jà máa sìn. bẹ́ẹ̀ni. ìtí ẹ máa ṣe lórí Yorùbá nìṣẹ́ ni pé kí Professor Banji Akintoye kún ó pé World Conference. bẹ́ẹ̀ni ẹjọ́ kọ̀ọ̀kan àní ìjẹ́jọ́. kò ní di wàhálà kankan mọ́ rárá. right there and there a ti sọ fún àgbáyé pé àfẹjagun nìyẹn a ti declare lẹ́sẹ̀kẹsẹ̀ so anything tí Nigerian government bá ti ń ṣe báyìí ó ti wà against international criminal law against wa nìyẹn because àwa la nílẹ̀ náà Haúsá sì lè máa tí ó bá tẹ̀ sí pé nǹkan míì Haúsá sì lè máa dictate fún àtàfẹ́ lọ àbá nílọ. wá sí nínú èdè kan náà a ṣe kò ní kọ́jọ̀ kan náà ẹ̀gbọ́n ìyá mi kan náà ìyá mi gbé mi lékè wọ́n ní I lost a cousin in Ibadan 7 years ago to kidnappers. àwọn Fúlàní wọ̀nyẹn a máa ń fi wọ́n roko ní wọ́n ní àwọn mọ́là wọ́n lágbára nǹkan kò sáté wọ́n máa ń fi wọ́n roko ní a máa ń fi wọ́n gbẹ́ kànga oríṣiríṣi bẹ́ẹ̀. wọ́n máa gbẹ́ kànga mọ́ lọ́wọ́ yìí wọ́n ń jíyàn gbé lọ́wọ́ yìí ni jíyàn gbé ni. Yorùbá ní sá ti dúró kí gbogbo àwọn agitator oríṣiríṣi gbogbo wa pátá tó bá ti fara mọ́ Yorùbá ní sá. bẹ́ẹ̀ni. wọ́n pe World Conference. bẹ́ẹ̀ni that's the only thing. wọ́n dẹ̀ declare. right there and there I shut down Nigeria nìyẹn to make declaration. yes. a ti shut down Nigeria nìyẹn kò sẹ́jọ́ kankan mọ́ níjẹ́ Nigeria. ẹ ṣé gan ni bàbá wa thank you very much grandpa ẹ ṣé gan ni. a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa yọ̀kan tẹ̀ ní pé ó lè má dé Amẹ́ríkà gan anyway kò sẹ́ni tí family ẹ̀ bá kú through terrorist attack I can imagine that ìyàwó Agbémilékè wọ́n ní it's still painful to our family till now 7 years ago làwọn sọ̀rọ̀ ẹ̀ ẹ wò kọ́mọ Yorùbá wà nílùú kó má lè nísinmi ìyàwó yìí àti show picture wọn rí 10 million naira cash mélòó la fi máa sọ mélòó the pain is just too much every day na one pain or the other tó bá di before 4 o'clock I'm gonna wind down completely so that we can go home now let's watch this video. This country by terror. ta ló tún pè wá princess ṣe ti change mind nípa ẹbí sọ̀rọ̀ ni àfi kájú sọ̀rọ̀ létà àṣẹ àti parí ètò. mo mọ̀ pé tí ó ní mo kàn fẹ́ fi ti ọ̀rọ̀ kan ni ọ̀rọ̀ ìta máa sọ yẹn lẹ́yìn church nìyẹn. ok nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé mo fi gbogbo ara support the last caller. tó ń sọ pé kí bàbá Akíntóyè kan ṣe this world that's the only way press out. conference. mo ń bọ̀ tájù. ìyẹn mo at least so press conference yẹn mo ń wò pé kó wá bí at least after taba lè make 5 million 5 million. àkọ́kọ́ lé 5 million lé ná abá ti mú 5 million abá Nàìjíríà ó láti pín before 2023 that's tá a bá ti lọ jẹ́ pé a lọ ṣe mistake kan pé a lọ fi sentiment sí nǹkan tó wà ń lẹ̀ yìí prince kí tó sọ máa pè yín kí tó sùn máa pè yín all right then máa pè yín ẹ ṣé gan ni thank you so much tájú náà ti pè comrade owó ṣe bẹ́ẹ̀ yín náà ti sùn ṣẹ́yìn náà fi bá ń bu lépè ní oyè ẹgbóhùn sókè
àwọn tí Nàìjíríà wọn àti sùn kẹ́ ní 4:30 ọ̀yà Koiki láti wá lọ sùn gbogbo yín tẹ́ fi sùn nísìn ẹ wà lórí ètò kábíyèsí Ọlọ́run ká pàpà ẹ kú ètò ẹ kúkú lè dá ó lágbára àmín nígbà tó bá dùn tán àníwá yín tì àmín Ọlọ́run àmín bí ọ̀rọ̀ tèmi kàn máa ń sọ ní gbogbo ìgbà náà ni màá tún ṣàlàyé díẹ̀ pé wọ́n ní tó bá lóòdó ìyá àsopá ìdóyàwó àsopá àǹtá àsopá bá lóòfẹ́ wá dóyàwó èèyàn ńkọ́. ní ẹ̀ máa ṣe sí. ṣe rí ìrìn àjò yìí mo máa fẹ́ káwọn èèyàn bí ká pa ọkàn pọ̀ ṣe rí Fúlàní tí kò wá lára débi pé kò sí free and free ẹ̀ pé ó yá Yorùbá ẹ máa lọ àti filẹ̀ yín ilẹ̀ o kò lè ṣẹlẹ̀ àwọn pípọ̀ yìí wọ́n ní adding heart débi pé ẹ̀wọ̀n kan tó ṣẹlẹ̀ lábẹ́òkúta ní ìjẹ́rin yẹn. ọba nǹkan jẹ́ torí 300 naira. wọn ò ní ìran kò sí tẹ́fẹ́ wá wọn sí. the worst part of it ni pé tí Fúlàní bá gé orí èèyàn sí tó dẹ̀ lọ tí wọn náà gbéyàwó náà wà lọ́bẹ̀ orí pé Fúlàní ti parí dé èèyàn o ẹ̀yin náà wà lọ́bẹ̀ ẹ̀kọ́ lọ nà wọ́n lásán ẹni tó nà yàn lásán ẹni ọlọ́pàá máa wá mú Fúlàní tó gbé orí èèyàn ọlọ́pàá máa filẹ̀ ní àṣẹmálù ni wọ́n ń ṣe so kò sí bá ṣe máa gba Yorùbá nation kọ̀mí Koiki tí Fúlàní máa fi wálẹ̀ free ká máa lọ ẹ jẹ́ ká máa sọ àwọn èèyàn we are not praying for war we are not praying for war. No, nobody's praying for war ìyẹn náà láti sọ pé kọ́ lọ sign petition kódà kẹ́ tó lọ díẹ̀ sí ẹ jẹ́ kí n tún pè yìí tí mo sọ ní ọ̀sán yìí Westminster we don't want war your silence is killing us Westminster we don't want war your silence is killing us ẹgbọ́n sókè comrade. So ibi tí ọ̀rọ̀ ti dé sí ó ti kọjá pé ẹ jẹ́ ká because náà nígbà tí mo gbọ́ prógámù ìyàwó onítìrí ìyàwó Abíọ́lá pẹ̀lú tó ṣe pẹ̀lú mọ́rẹ̀mí wàyí wúmọ̀ wàyí. Dr. Zapi. Lady K pẹ̀lú gbogbo kí ní tọ́jọ́ ṣe tí mo gbọ́ prógámù yẹn ṣùgbọ́n wọ́n sọ wípé òun àwọn tiẹ̀ ń gbàdúrà ògbọ́n rárá wọ́n òwò mo ní ó dùn mí pé mi ò ní access ní program pé kọ̀mí Koiki nobody is praying for war. bẹ́ẹ̀ni àtẹ pray fún bẹ́ẹ̀ni. àwọn Fúlàní ti kò ok ẹ̀yẹ ká mú ní village by village ìletò by ìletò town by town city by city ìlú wo lẹ dé sí tí Fúlàní ò ti fẹ́ gba almost 50% of the town. láti wọlé sí wa lára. Ifọ̀ ń bẹ̀ yẹn lásán Ifọ̀ ń bẹ̀ yẹn because ìjà tó ń jà ní Abẹ́òkúta yẹn ń jà dé ọ̀dọ̀ wa nífọ̀. gbogbo junction dòdò tó ti ń ṣe gbogbo kìnìún tó ti gba gbogbo tébù wọn jẹ́ ní ìwà Abẹ́òkúta náà ti já o gbogbo Ifọ̀ tó ń ṣe gba gbogbo wàhálà níbẹ̀ ọmọ ẹgbẹ́ ara wọn ni tó ń pe ara wọn pẹ̀lú ọ̀kadà tó ń bẹ̀ sí tó ń fún wọn backup lọ so wọ́n sọ fún wa káwọn ti pọ̀ jù wá lórí ilẹ̀ wa pé kò sí nǹkan tá a lè ṣe so it is not easy kò lè dédé níyà so bí nǹkan jàmbá tó pè lẹ́ẹ̀kan yẹn sọ yìí pé káyọ̀ ti pè fún conference call kọ́ declare tí káyọ̀ jẹ́ káwọn èèyàn wá prepare ara wa let's prepare ourselves pé sí ẹni tó bá ti fẹ́ kú kò máa ń joyè ilé bàbá ẹ̀ èmi máa ń sọ nǹkan fọlọ́run pé ní òbó tí kò lè tó sẹ́ ní nǹkan tó bọ̀ Olúwa mú mi làájá gbàgbọ́ tèmi nìyẹn o because báà ní ìjà yẹn à ń ṣeré ni kò sí ọgbọ́n tá a fẹ́ dá Fúlàní ti gba gbogbo àní ní ojú orin nífọ̀ tó bá débẹ̀ ní ìrọ̀lẹ́ Sunday tó bá rí wọn àyà ajá ni pé ṣé nǹkan tá ebi àwọn arábí ṣé àwọn náà wà bí àbíbá wú ẹ̀ náà ti wà déyà náà bà. ẹni tó ń sọ̀rọ̀ yìí Nàìjíríà lọ́wọ́ confam ni ọ̀kan ṣe pé wà lábúròdò ẹ máa sọ̀rọ̀ ẹni tí àwọn tí mo lè mọ̀ dáadáa tájọ wà nù yàrá kan ni. tẹ bá déyà náà bà wọ́n ti gba gbogbo bẹ̀ Amẹ́ríkà sọ ti máa 12 because àná kí máa 12 yẹn bẹ́ẹ̀ wọn nìyẹn ìyànà ọba yẹn ibi wọn tún ròyìn pé ṣẹ́rí kí ni máa ń pè ṣẹ́rí kí wọ́n tó wáyà náà ọba yẹn wọ́n ní yẹn báàdì débi pé so ẹni tó bá wù kó gbọ́ ẹni tó bá wù kó má gbọ́ ẹ wo kí ni this petition táwọn sáyẹ́nsì gbogbo anybody tó wà online ọba Solomoni ń sìn tó bá ti ṣe fún gàrà màá tó jù sí a tún dá mi lóhùn pé adára fún ẹni tiẹ̀ because òun náà kọ́kọ́ ṣe yàmà ìmọ̀ nígbà tí mo sọ fún pé ìkíní Nàìjíríà ò lè work you must stop disturbing yourself because it has got to where ẹni gbogbo àti rí pé ìka ẹni tó rẹ̀ di báàsì yẹn
ẹ̀bùn ó ti dókè ara obìnrin yẹn pé why are you wasting people a kàn pa sójà every day síbẹ̀ ní Fúlàní ní Boko Haram lágbára tó ni but they are playing politics with people's life àtọ́ pẹ̀lú security ẹ̀ romance ni wọ́n ẹlọ́n romance ẹlọ́n romance àwọn wèrè. ẹ wo kọ́mi Koiki ẹ jẹ́ kí n tún fẹ́ lómi láyé láti sọ̀rọ̀. ẹ ṣé gan ni comrade ẹ ṣé gan ni. ẹgbọ́n sókè ìyá wa. Koiki ẹ káàbọ̀ sórí ẹ máa mo wọlé late ẹ ṣe àdúpẹ́ lọ́wọ́ yín o mo ti sign ní petition yẹn ṣé mọ̀ pé ẹ lè mo bá àwọn ọmọ mi sign kódà àwọn àbúrò mi àwọn ẹ̀gbọ́n mi tí mo ní email wọn lọ́wọ́ gbogbo wọn ni mo ti bá sign o ìyẹn gbọ́dọ̀ bí bá mo tún sì ń wá àwọn ọ̀rẹ́ mi tó bàráyà àti sáìnì ti tẹ kọjá àpò gbogbo ẹgbẹ́ mi èmi máa bá gbogbo wọn sáìn. ẹ ṣé gan ni ìyá mi. ẹ ti máa bá a sọ fún wọn ẹ lè sáìn fún anybody ẹ ṣáà máa tó orúkọ wọn àti email àti kíní wọn sí ó kẹ ṣé ó dàbọ̀. ẹ ṣé gan ni. tó Tájù mo ti rí ẹ̀ńbẹ̀ mo dẹ̀ fi gbé kọ́ọ̀lù lẹ́ǹkan tó bá ṣì wà lórí ìjókòó ó dà pé London lẹ́ni ìwà àbí hello ìyá mi. hello Mr. Koiki. ẹ káàbọ̀ sà. ẹ káalẹ́ o. ẹ káàárọ̀ lọ́dọ̀ wa. ẹ kú ètò ẹ káàárọ̀ náà ni aago mẹ́rin gan jí gbòǹgbì. bẹ́ẹ̀ni. o ti ń wọ́n láti alẹ́ àná sọ̀rọ̀. ọ̀gá. nípa ẹni tó pè tán ní ti tó sọ̀rọ̀ nípa ifọ̀ whatever. àwọn tájọ wà nù tó yẹ pé iṣẹ́ tó ń ṣe kò ń ṣe kékeré kò ṣe máa sọ síta bàbá tó pè tán yẹn. ṣe rí petition yìí ó yẹ ká tètè jẹ́ kó tètè gbọ́. ìyẹn la ṣe sítájú fáwọn ìpá àfẹ́ jagun fún wa ní 5 million yẹn kíákíá. mo ti sáyẹn lánàá mo tẹ gọ́ọ̀gù ẹ̀ nítorí líǹkì tó fi fọ́ mi. ẹni tó bá ti rí líǹkì ẹ jẹ́ ká mọ̀. mo sì ṣí àyè pẹ̀lú àwọn èèyàn kan lánàá mo sì ṣí àyè pẹ̀lú àwọn èèyàn kan lánàá mo sì fẹ́ pé wọ́n lé ní bóyá tilẹ̀ bá wọn sùn pé sáyẹn gbogbo àwọn ọmọ mi sáyẹn ìṣẹ̀lẹ̀ nǹkan tí mo observe táwọn èèyàn bá tún lè má jẹ́ ká lo líǹkì láti lè tún fi jẹ́ ká lè rí ẹlẹ́dọ̀nù sẹ́rí ohun ọ̀nà kan fẹ́ gbà. àwọn èèyàn wọ̀nyí wọ́n bẹ̀rù gan. ṣùgbọ́n wọn ò fẹ́ jagun. àwọn àmọ́ ìta fẹ́ báyìí nísìn. ọ̀sìn bá yóò kàn do something. if they give something. mo ní ṣé ìkó iye ti ń ra ní. pàtí ṣe pé yan. Ìkòròdú mo ti ń sọ̀rọ̀ yìí. Ìkòròdú. Ìkòròdú lálẹ́ àná tí mo ń drive wọ inú ilé mi junction kan wà ní báyé kòrò mo ṣe délé mo ń sọ fún àwọn bí ìdí ayé wọn báyìí yóò gbá òmí ìran báyìí àwọn ilé náà ní ìran búburú yìí wíbẹ̀rù ẹyọ kan àwọn márùn-ún lè tẹ̀lé wọn máa mi ṣẹkẹṣẹkẹṣẹkẹ tán máa ń ṣe ẹ̀ tán láwọn iron kìnnì kan often palẹ̀mọ́ oríṣiríṣi ni. and these people they don't have nothing to lose. They don't have anything to lose. Number four balẹ̀ ni mo lẹ́ni tí láti lose. Mo sọ fún wọn uncompleted bid gbogbo àwọn CJ ìtawà ládùúgbò wa ń bì. Tẹ́lá ń sọ fún wọn máa ní ṣé wọ́n yọ yín lẹ́nu nù. Ẹmọ tó ṣẹlẹ̀ ni pé àwọn èèyàn máa ń ran àwọn èèyàn rí wọn security ni àwọn èèyàn sì ń rí wọn security ẹ̀wọ̀n káwọn èèyàn fi pè security ni wọ́n so ó dáka ní wọn ládùúgbò kọ́ máa bá wa ṣe security wọ́n mọ̀ páwọn èèyàn gangan ni danger. Àwọn gangan ni ewu mo ń sọ fún wọn mo ń sọ fún àwọn èèyàn léni pé everywhere ni Fúlàní wà àwọn ọlọ́kadà gbogbo bí táwọn akọ́lé sádùúgbò gan ò mọ̀ they will take you there. Nítorí náà ó yẹ kí àwọn èèyàn ṣe mo rò pé ó yẹ ká tún wà lórí pé ká máa bẹ̀rù. Àwọn kan wà tá a ti sáyẹn kọjá bọ̀ ìgbà tí mo tún rí lè ọ̀tọ̀ ní we have to sign it I have to sign it. Bẹ́ẹ̀ni ilé ìtẹ̀sẹ̀ ilé ìwà important. Máa ikú náà tún sọ̀rọ̀ nípa ẹ̀ lálẹ́ àná so I have to ẹ ṣe gan ni sir. Everybody are now aware of it. Ẹ ṣe gan ni. Káwọn èèyàn ká ṣẹlẹ̀ lórí. Ọlọ́run ìmọ̀lẹ́ ni máa jẹ́ publicity ẹ̀. Ẹ ṣe gan ni sir. Máa káàkiri. Ẹ ṣe gan ni. Láti pé àwọn èèyàn káàkiri láti ṣe ìlú petition yìí. Ẹ ṣe gan ni. Thank you so much. Ẹ ṣe gan ni. Agbára ò ní dá yín o. Láṣẹ Èdùmàrè àmì Jésù àmì inshallah ẹ ṣe gan ni sir. Thank you. I love a lot of our callers from Yoruba land today. Ẹ wọ́n sókè sir. Ẹ káalẹ́ ẹ káàárọ̀. Ẹ káàbọ̀ sórí ètò bàbá mi.
Mo ní mo gbọ́ nǹkan kan sọ dẹ̀ pa mí lẹ́rìn kékeré. Ẹ̀gbọ́n sẹ̀kẹ̀ ṣí ẹ̀ pẹ̀lú wa. Ọmọ ọdún ló ń sọ̀rọ̀ sọ́sọ́kúsọ yẹn tó ló wà Maryland. Bẹ́ẹ̀ni. Èmi náà wà Maryland, wọn kàn fẹ́ fún ní àdúrà kékeré ni. Ẹ̀gbọ́n sókè. Ọlọ́jọ́ èní tó nílẹ̀ tó láyé tó lọ́run. Kábíyèsí ẹ̀. Gbogbo ohun tó kó jọ tó ń dùnnú ẹ̀ tó ń palẹ́rìn ó máa di ẹkún fún ni. Àṣẹdùmarè. Torí kì í ṣe ìfẹ́ inú àwa náà ti wá jókòó síbi láti wá ṣe ẹrú. Ẹrú là ń ṣe ń lu yìí. Ẹ bá tẹ̀ láà ń fi owó kan ránṣẹ́ sílé irọ́ ni. Ẹrú là ń ṣe. At what age? La máa wá sílé wa ṣe kan, ọmọ kan á máa sọ pé ọ̀nà àti tẹ̀síwájú láti ní ìsinmi pé kì í ṣe ìdùnnú òun. Gbogbo ohun tó ń palẹ́rìn tó múnú ẹ̀ dùn ó máa di ìbànújẹ́ fún. Àṣẹdùmarè. Kọ́kọ́ déètì nílẹ̀ fún tó bá máa pé ọ̀sẹ̀ mẹ́ta oṣù mẹ́ta ọ̀sẹ̀ mẹ́ta 21 days ó máa kígbe pé kán gbà wọn ni. Torí ó ti lọ sí sọ ní ó ti lọ sí ó rò pé mi nìkan lòun bá sọ̀rọ̀ ni kò mọ̀ pé gbogbo ọmọ Yorùbá lòun bá sọ̀rọ̀ kò mọ̀ pé mi kàn jẹ́ agbẹnusọ fún Yorùbá ni ó pé mi lòun bá sọ̀rọ̀. ìlú kí tó kóòkò ti wá ibikíbi tó kò ti ṣẹ̀ jáde àwọn tó ń bá sọ̀rọ̀ jù lọ. Bẹ́ẹ̀ni. My brother, àwọn tó ń bá sọ̀rọ̀ jù lọ wọ́n ní kì í san fún ẹ̀san kì í san fún kò lè dáa fún bọ̀bọ̀ yẹn Ọláyẹmí àbíkínà porúkọ ẹ̀ adé kílẹ̀ ìpínlẹ̀ kan bí ẹran tí wọ́n. àpèjáde nísìnyí kíní la pé orúkọ yẹn dáná protest bíbá lẹ́ǹkan ń bọ̀ Ọpẹ́yẹmí Tèmítọ́pẹ́ Ayọ̀adé. Kò lọ́pẹ́ kankan tí ọ̀dẹ̀ tọ́pẹ́. Ẹ̀wọ̀ àwọn dádì wa gan pè lẹ́ẹ̀kan àṣẹ mo tẹ̀ mọ̀ kọ́ ọmọ wọn sọnù àfi bọ́ ṣe ń sọ fún mi lálẹ́ ó shock mi gan láti 3 weeks lọ́tí ń wọ́ ọmọ wọn kan ní Nàìjíríà pé kúkọ̀ lọ láti Òṣogbo wá sí Èkó wá rajà kó dẹ̀ padà ó ti sọnù. My brother mélòó la fẹ́ sọ ohun tó ń lọ ń lu yẹn ohun tó ń lọ ní Nàìjíríà. bí a kàn wò kó bí a kàn bá sọ fún mi pé pẹ̀lẹ́ ẹrù tó gbé tèmi gan gbé sórí. Mo wà shock bọ́ sí sọ́jà dé báyìí ó shock mi ní sáà. I'm very close to the police command in the southwest because I'm one of the civilian what do we call it then? Let me start from the Edo Aziks into Akoko security report ibẹ̀ yẹn ìjọba ní Ìfira road tó ń ṣẹlẹ̀ Ìpele Ifọ̀n junction. Bẹ́ẹ̀ni sà. Kidnapping tó ń lọ bẹ̀ yẹn then kẹ́ wá wọ Àfò Ikún Ọba Àkókó security report ibẹ̀ yẹn is another mi lọ sí Ifọ̀n proper lọ sí Benin Aziks o I'm just speaking it internal within the Àkókó Aziks tó jẹ́ boundary district. Now come to Ìkálẹ̀. What is happening over there at that Aziks is another headache. Ní Ọ̀rẹ́ from that Ọ̀rẹ́ ẹni ọmọ tó bá wọ mọ́tò 1 chance náà ń pè ní Ọ̀rẹ́ ń sìn tó bá lè wọ mọ́tò ní junction yẹn 1 chance ló wọ̀ because oríjẹ délé ni. Even within Àkúrẹ́. Àwọn yẹn sì ń lo Fúlàní as security o wọ́n sì ń lo àwọn Fúlàní as security o yẹn kan pè mí ní 2 weeks ago ó ní àǹtí òun ní Fúlàní ló gbà sílé òun ní àá. Ẹ jẹ́ kí my brother mo fẹ́ fún yín ní true life story on the 1st of January ló ṣẹlẹ̀. Mo ní boy kan ó bá mi ṣiṣẹ́ rí ó wá ń ṣiṣẹ́ presently now ní House of Assembly l'Ákúrẹ́ ó lọ gba loan in coach ó lọ ra motorcycle ó wá ń ṣiṣẹ́ kò tí ì lọ́wọ́ gba nọ́mbà sí wọ́n fọ́ hámà mọ́ lórí. ṣe mọ̀ ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn ó bẹ́ẹ̀ ṣe sọ́bà àyà mi dẹ̀ kì because bọ́ọ̀ yẹn dákú for 4 hours. àníṣe ẹ̀gbọ́n mi kẹ́ tó lọ forward ṣé rí bẹ́ẹ̀ ṣe sọ yẹn nísìnyí àyà mi ṣe kì because n tó mú mi jáde gangan tí mo bẹ̀rẹ̀ Yorùbá nation tí mo ní máa fọ́ Nàìjíríà pátápátá nìyẹn Daniel James wọ́n ṣá ní orí àwọn ọmọ mi wá send picture yẹn sí mi láti Àkúrẹ́ kíní ẹ̀ wọ̀ mí lára mi yẹrẹ báyìí ní kílẹ̀ ilé ìkẹ́ mo pè wọ́n padà mo ní ṣe wọ́n ní anika sẹ́ndẹ̀ bíi mo ní àlègbè sórí Facebook náà mo ní bọ̀tá lélẹ̀ ṣé ẹran ni wọ́n nínú ènìyàn bí ṣe tán fóònù mi nìyẹn kò ní da fún Nàìjíríà spirit yẹn kọ́ wọnú ara mi lọ bẹ́ẹ̀ ni tó bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ nísìnyí kí ó wọnú bó bí ṣe tó bá lọ hold the first video tí wọ́n kọ́ ṣe. ó wà ní Ondo State House of Assembly commission
nínú assembly yẹn ni imam lórúkọ ẹ̀. ọ̀fọ̀ àmọ́ àmọ́ lórí. bọ́ọ̀ yẹn picture ẹ̀ tí máa wo tí bá ti delete ẹ̀ ó wà lórí fóònù I will send it to you tomorrow. wọ́n ṣe hang ọrùn bọ́ọ̀ yẹn ṣe everything. Okay, machine tó ṣẹ̀ lọ rà wọ́n gbé lọ́nsìn. àwọn tó dẹ̀ gbà lọ́wọ́ ẹ̀ according to onígbà tó ń fẹ́ gbé wọn ni wọ́n sọ̀rọ̀ bí Hausa wọ́n dẹ̀ fẹ́ lọ sí tipa garage l'Ákúrẹ́ ní ibẹ̀ táwọn Hausa máa ń jókòó sí ibẹ̀ náà ti fọ́ ọrùn bọ́ọ̀ yẹn tán ti wó pa wọ́n dẹ̀ gbé machine yẹn wọ́n dẹ̀ gbé lọ́nsìn and somebody will not be happy. báwo ni ẹni yàn yín fẹ́ dùn. èèyàn kan wá ń sọ jágbàjàgbà. ok lóun tí bọ́ọ̀ yẹn lọ gbà ń sìn ó máa máa san lóun yẹn padà ń sìn. nọ́mà àní eléyìí náà ilé ìwọ̀tẹ̀ ìgbọ́kadà ẹ̀ lọ bọ̀ wọ́n ṣe léṣe kò ṣe kéèké tí wọ́n tẹ̀ ìgbọ́kadà yẹn lọ sọ́mu tẹ̀ wọ́n tẹ̀ ìgbọ́kadà yẹn lọ. sọ báwo ni ẹni yàn fẹ́ dùn ìyẹn lè wà ní gbọ́kadà ní 7 o'clock lálẹ́ kó náà fẹ́ gbọ́kadà lọ sí ìjìnlẹ̀ ilé Ifẹ̀ gan kọ́fì ṣì wà nílé Ifẹ̀ náà 10 pm ilé Ifẹ̀ 10 pm ní níbi tí bàbá Ọ̀jájá wà 10 pm ní kọ́fì ṣé ẹ kó rí bẹ́ẹ̀ kí n travel láti Ògbómọ̀ṣọ́ dé Èkó kó má dé padà dé Èkó kó dé padà. channel tv lẹ́ẹ̀kan wọ́n ń ṣe coronation Olúbàdàn ẹlẹ́ẹ̀lẹ́ ta ló lè gbé machine lọ́sẹ̀lẹ̀ ẹlẹ́ lálẹ́ ta ló lè gbé machine ní 7 o'clock lọ́sẹ̀lẹ̀ ẹlẹ́. wàhálà ti wà gan nílẹ̀ Yorùbá. ìdí àpẹ olóko mẹ́wàá nígbà sáté pé ní bàbá dàgbé olóòtú àgbẹ̀bẹ̀rẹ̀ tọ̀bára yẹn náà fẹ́ ṣe president I just don't understand. ọ̀nà akọ àmọ́ ṣe ẹ ṣe gan ẹ̀gbọ́n mi. ọgbọ́n máa kú dànù kankan ni o lágbára Ọlọ́run ẹ ṣe gan. lágbára Ọlọ́run thank you so much. èyí tó dẹ̀ pé ẹ̀dán láyé yẹmí àbí nǹkan yẹn ó ti ṣiṣẹ́ tí ó fẹ́ lọ́kọ̀. ó ti bínú sáwọn àgbàlá lẹ́yìn ẹ ṣe gan. ó dẹ̀ ti forí gbé nǹkan tí ó yẹ kó gbé. torí jẹ́jẹ́ la jókòó ẹ ṣe gan ẹ jẹ́ lọ sí location 9 I think this might be our last call if otherwise. ẹgbọ́n sókè Bishop ẹ ti sùn kábíyèsí Ọlọ́run àdé láti parí ètò ìjọ kó kí o jẹ́ kí egun yẹn lọ́sùn ẹ̀kọ́ àdúrà. àṣeṣòro ni Ọlọ́run àgbàdúrà. yọrí àwọn èèyàn wa selfishness ló ń ṣe ọ̀pọ̀ àwọn èèyàn mi. lédi yẹn tó wà ní Maryland. ọkùnrin tẹ ní kò ń ṣe lédi ọkùnrin ni. kò mọ nǹkan tó ń lọ náà. kò mọ tó ń lọ jágbàjàgbà ló ń sọ. ó ti forí gbé nǹkan lọ lálẹ́ yìí àti wíṣẹ̀ ní good luck ó ti forí gbé nǹkan lọ torí jẹ́jẹ́ wa la jókòó sí bíbá ẹ̀. mo ń gbọ́ kó ń wá sí Nàìjíríà. ibo kò ní wá ibo ló ti fẹ́ wá. láti airport ni wàhálà ti máa bá yẹ. àwọn èèyàn ń wá wọ́n ń sá padà wọ́n ní ilé òṣèlú wọ́n jókòó sí US. Orí àwọn èèyàn tó ní we want our own freedom to have our own land. Ó ń sọ̀rọ̀ against wọn nítorí bàbá ẹ̀ àbí ọkọ ẹ̀ ó ń mílkì Nàìjíríà ẹ̀ ń ṣe yọ̀tọ̀ mi ẹ̀ fíìl ẹ̀ ò mọ̀. ṣe bọ́mọ èèyàn ni wọ́n pa nínú BR náà pa nínú BR bó tiẹ̀ gbọ́ rí. kò tẹ̀ ṣe máa sọ rárá. wà á tiẹ̀ gbọ́ sítórì yẹn pé kárẹ̀ pé is that Nàìjíríà. tí gẹ́yàn ṣe máa sọ rárá. ó jókòó síbẹ̀ ó sọ kiri. ẹ̀rọ àwọn tó pa àwọn sójà tó pa àwọn lọ́wọ́n lẹ́nu ẹ máa sọ̀rọ̀ lọ ẹ̀yẹ máa sọ̀rọ̀ lọ́ntì. God knows how to punish somebody like Ọpẹ́yẹmí àbíkí lórúkọ ẹ̀. Ọlọ́run máa fi àjẹ́ ní Amẹ́ríkà ń bẹ̀. ìyá ẹ̀ máa mú. Ọlọ́run mọ bóyá ń fi àjẹ́ àwọn look at ìlú ó ní guy kan lára tí mo tàtẹ̀jọ́ sọ̀rọ̀. mo mọ̀ wípé àwọn bóyá ó ti gba kọ́ńtrákì Tinubu. bó ṣe di pópóhùn dání ẹ tó ń sọ wípé Tinubu is like Gaddafi of Nàìjíríà. tẹ bá ti bú Tinubu tán tẹ bá ti pa tẹ ti ṣe kinní fún náà ẹni Libya ń sìn wọ́n ń jẹ̀yà ẹ̀ wọ́n pa Gaddafi. mo ṣáàjò farabalẹ̀ ó wá sọ̀rọ̀ tó wọ́n á ní sídà mo ní Gaddafi mo list gbogbo iṣẹ́ tí Gaddafi ṣe ní Libya táwọn èèyàn ń gbádùn. mo ní sọ iṣẹ́ tí Tinubu ṣe ní Èkó táwọn èèyàn fi jẹ gómìnà. mo ní ṣe ìyẹn jẹ́ òkè lára àwọn tó promote Arẹ́gbẹ́ ló ń bu yẹn lóní bàbá ìka ni ó ń fi wọ́n ṣe business ni.
Look at them. Look at you, as old as you are. You went to university, you are a graduate. O tí ì ríṣẹ́ inú ṣọ́ọ̀bù wájú ilé bàbá ẹ̀ ló ṣe jókòó sí. O tí ì márì látọdún. Àwa tá márì gan orí ọ̀fẹ́ Ọlọ́run. O ì márì látọdún. Ó wá wò mí. Look at you. Ọjọ́ ló máa bí àkọ́bí. Tọ́mọ ẹ̀ máa at this age. Ẹni tí mo sọ ó ti. Ló mọ jù lọ bọ̀ ó ti fẹ́ 40. O yìí máa rí o tí tó gbéyàwó sílé. Àwọn wèrè tó ń jẹ owó yín tó ń ṣèlú yín, many of them marry. You to marry late, marry at the age of 24, 25. Yoruba night club la wà lọ́wọ́ àti fẹ́ máa lọ lé báyìí. 24 náà lọ máa ń parí club. All right. Ẹ ṣé gan ni Bishop. And I think Bishop should be our last call. Ẹ má bínú. Tájù. Àmọ́ bí ọ̀ṣẹ́ wà ń bẹ̀ dájú dẹ̀ ti lè bí sórí lè ti wà lẹ́nu iṣẹ́ ń tẹ̀ nísìn ní 90 ló ń ṣe àwọn ará Amẹ́ríkà èèyàn tèmi dáadáa ẹja fi tájú sílẹ̀ ta ni mo tún rí nísìn Mrs. Lara ẹja fún ọmọ mi láàyè tọ́ba wà ń bẹ̀. Àwọn ti ìlàrọ̀ Ògùn lọ́hùn ẹgbọ́n sókè yìí ní last call mi o ẹ ṣe lé. Ẹ kálẹ́ o bàrà Kóìkì. Ẹ káàbọ̀. Ẹ kú iṣẹ́ takuntakun Ọlọ́run máa wà pẹ̀lú yín o. Ó lẹ tìkẹ́ lálẹ́ yìí tálẹ́ yìí lágbára. Ìgbà wo lẹ wá ń sùn báyìí torí Ọlọ́run. Tá a bá ti pa fóònù sí ó tún máa sùn dáadáa láàní first early morning tá a máa ń ṣe yẹn ní weekend so màá ráyè rest dáadáa. Okay. O kò fẹ́ béèrè quick question ni. Mo ti fíìlì àwọn petition yẹn. Ṣé mo lè fíìlì fún àwọn ọmọ mi náà? Tó bá ti pé 18 ni wọ́n láti pé 18. Mo lè fíìlì fún wọn náà. Tó bá ti jẹ́ pé 18 years old bẹ́ẹ̀ ni mà. Àwọn ọmọ mi wọ́n fi. Lè fi fún. Ọlọ́run máa fún wa sí Ọlọ́run àgbà ilẹ̀ wa fún wa. Lágbára Ọlọ́run. Ìlàrọ̀ Ògùn Ìlékè kí la fi la ṣe ń bẹ̀. Èèyàn kan lọ́nà kidnap láti Ògbómọ̀ṣọ́ dé Èkó wọ́n níwọ̀n ìtìrì ẹ̀rí tí bàbá wa sọ́lá nǹkan láti very much àmì ẹ ṣé gan ni ó dàárọ̀ lágbára Ọlọ́run. Àwọn ìyá wa ní Ìlàrọ̀ Ògùn nìyẹn so let's turn the Wi-Fi off so that ojú mi ò tún ní gbà kọ́ọ̀lù mi. So now let's do a summary of everything we've discussed so that we don't lose the plot. The message goes back to all our youth. We are not the problem and we can never be the problem. We want to solve the situation. I can understand you love Nigeria so much for so many reasons. Nigeria is not Davido. Nigeria is not Wizkid. Nigeria is not Naira Marley. All those are just illusion. Nigeria is not DJ Copy. Nigeria is not Linda Ikeji. Nigeria is not Easter Blog. Neither Nigeria is APC or PDP. Nigeria is a creation of the British Empire. It was put together in 1914 for an economic reason. The reason why Nigeria was put together in 1914 was because even the northern part of Nigeria was a loss to the British Empire. And when I say the British Empire, I've calculated every single person you can think of within the British Empire, including the Queen herself. The reason why you're a Nigerian today is because Lugard decided to put it together in 1914. If we refuse to rewrite the history now, those that you're looking at as the same way the English people came during the slave trade, they came as friends. We allowed them to settle down. We showed them the ways, we showed them everything during the colonial era. And eventually, we were all taken as slaves out of our own land. That went for 200 years in partnership with some of our traditional rulers. After that, you would have expected that the British would have just allowed us to continue our ways of life. They were not satisfied. They decided to merge the southern and the northern protectorate that is now known as Nigeria. There was nothing called Nigeria before 1914.
We are not encroaching or asking for the land from the north or the southeast. We're talking about our own geographical area that is known as the Yoruba land. We can stand on our own as a country. There are so many countries around the world that is not even up to the population of Ekiti State. I understand. You are already part of the APC and PDP, and you look at it as, why should I leave? The longer you keep Nigeria, the longer you are asking the empire to continue. Some of us that are asking and demanding that we break up away from Nigeria, it's not because we just want to, it's because we are concerned about our identity. Our identity can get lost if we are not careful. For a very long time, you were told that Mungo Park founded River Niger. It's all lies. River Niger has been there before Mungo Park was born. Just the same way that we have told that we are Nigerians. There's nothing called Nigerian. If we have our own nation, we will have our own independent, different institution. It can be done collectively. A petition is out there now, www.ominirayoruba2022.org. None of the Yoruba politician can see your data. None of the Yoruba politician knows who you are if you sign that petition. Don't be scared. We understand your concern. Or you're probably thinking that somebody will let loose that information and the politician will come after you. That is not going to happen. This journey is not just about the diaspora, it's about every single one of us. We stop it now, it's for the best interest of every single one of us. We let it continue, it doesn't work for anybody. Let's now come into the Nigeria that you're thinking of today. Nigeria, the capital poverty of the world. Nigeria, the third global terrorism index in the world. Nigeria, a country that does not love freedom, a country that has deprived you up to the extent that people were killed during the EndSARS. Have you thought about it? Having a Nigerian flag and eventually you were killed. Until today, nobody has been held responsible. That would never happen in a Western world where I live. Do you know that most of our parents that are in their 70s up to the 65 have access to everything they can think of, even up to the medical line? What about you? Do your mom at age 65 in Nigeria have access to quality hospital? Do you have the education? Because I know that ASU is on strike and doesn't mean that they'll be coming out anytime soon. In 2019 or 2020, you were all at home for more than a year. A 3-year course become a 5-year course. And then you finish out of that university, you don't have access to good job apart from POS. That is purposely done so that you do not move forward. Let us work collectively and stop Nigeria now. Election. The 1999 Constitution is one of the most fraudulent documents that you can ever think of. It was put together by Abdulsalam Abubakar, one of the most fraudulent men that should be serving prison sentence as I speak to you right now. It is a military decree. That was used when Obasanjo came in and is still used as we speak right now. It is important that you know your history before you start attacking those that are demanding a self-determination. It is not a crime. It is not a crime that we are asking what belongs to us. We are not begging for it. Give us the 5 million petition that we're asking for. Sign it now. Tell somebody, tell your loved ones. Go to the church and talk about it. Go to the mosque and talk about it. The Yorubas have never fought together as Christian, Muslim, and the traditionalists. We have lived side by side together. But the reason why we are all suffering is the country called Nigeria.
is holding us backwards. While the world is moving forward, Nigeria is moving backwards. Nigeria can never and never work. It doesn't matter how much you pray. Nigeria is not for us. Let's let Nigeria go. The Northerners, the Caliphate, controls Nigeria, and they are not ready to let go. So let us now leave Nigeria for those that wants to keep Nigeria. It doesn't belong to me and you. My name hasn't changed. It's Olayomi Koiki. If you think we're going to get tired, we have just started. Fáfànà yìí tẹ́ gbọ́ gbogbo kàkàkàkàkàkà tí mo sọ látàárọ̀. Màá kọ́ sọ níwọ̀nba díẹ̀. Ẹ fi Nàìjíríà sílẹ̀. Ẹ jẹ́ ká kúrò nínú Nàìjíríà. Àsíá Nàìjíríà ti fàya. Ẹ ní láti ṣàdúrà kankan fún Nàìjíríà mọ́. Bó bá gbàdúrà fún Nàìjíríà, òun waste time ara ẹni. Darapọ̀ sí kankan tó ń jẹ́ Nàìjíríà. Nàìjíríà kò ń ṣe Davido. Bẹ́ẹ̀ ni Nàìjíríà kò kí ń ṣe DJ Copy. Nàìjíríà àwọn òyìnbó aláwọ̀ funfun àwọn lọ́kọ̀ papọ̀. So let us leave Nigeria alone. And like I said, we can do without Nigeria. But Nigeria is not for us. My name is Olami Koiki. I'll be back again sometime, anytime tomorrow. Have a very good morning from all over the world. It is now exactly 12th of March 2022 for record purpose, because in the near future, people will watch this and they'll be grateful that we fought to get out of Nigeria. Oran Yolama Son. Bye for now.